Welcome to David Hamilton Voice 234, the voice of reason. Telling the story as it is. Analysis that hits home to people that matters globally from London, England. I am your host, the man behind the microphone, Mr. T. For all your social media advertisement and all your events screened live, contact us and you will be glad you did. Follow us on our Facebook and YouTube channels. Let's kickstart the show as you sail away with us. Enjoy the stream. Let's go. Welcome to David Hamilton Voice 234, the voice of reason. Telling the story as it is. Analysis that hits home to people that matters globally from London, England. I am your host, the man behind the microphone, Mr. T. For all your social media advertisement and all your events screened live, contact us and you will be glad you did. Follow us on our Facebook and YouTube channels. Let's kickstart the show as you sail away with us. Enjoy the stream. Let's go. Welcome back. From below, how are you, sir? Welcome Now, back. can you see me now? Yes, I can see you now. Yeah, I can see you now. Good. Technical, I need technical guidance, so yeah, we get used to it. Engineer Mabino, I can't bother. I think get used to the system, Mabino. From below, welcome back. Now, Yes. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń sọ lọ́wọ́ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ anyway yẹ ká máa sọ ọ̀rọ̀ wa nípa ọ̀dà tẹ̀tẹ̀rẹ̀ wà lálẹ́ ni pé ọ̀rọ̀ nípa lẹ́tà tí bàbá Gani Adams tó ń kọ sí United Nations ni à ń sọ̀rọ̀ lórí ìrọ̀lẹ́ yìí kó di pé àsọ̀rọ̀ aṣíwájú lẹ́ẹ̀kan yẹn mi fẹ́ kí àmàṣọ̀rọ̀ aṣíwájú lẹ́tà mi fẹ́ kọ́ máa wá bẹ̀ lórí tọ́pì kan kọ́ máa gbé ìbọn mi wọlé akó parí kọ̀tàn kan tó bọ́ sórí kejì sórí ìgbọ́dọ̀ àsọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn nípa ọ̀rọ̀ lẹ́tà tí ààrẹ Gani Adams wọn kọ sí United Nations nípa what is happening in Yorubaland. Familo, you have the copy of the letter with you, right? Yes, indeed. Yes, I have a copy of that letter. Yeah, what we're going to do now? Is the first paragraph of that letter, please. The letter was written June 14th, and June 14th. That
came up to be this Tuesday gone. This Tuesday, in Oseitawa. So that was the date. And it was addressed to the Secretary General of the United Nations in Manhattan, New York. Now, nínú lẹ́tà yẹn, Ìbà Gani Adams ó fún ní topic pé kí United Nations kan look into the problems of avoiding a replica of the Bosnian War in Nigeria. Pé dear sirs, avoiding a replica of the Bosnian War in Nigeria. So, as olórí ọmọ ogun ilẹ̀ káàárọ̀ oòjíire, welcome on board, Princess Mayor Shadow. I can hear my voice back, so mi mọ̀ bóyá. No, it's okay. Oh, clear. Oh, okay. Oh, okay. Go ahead, oh, okay. Check. Princess Mayor, welcome on board. Yeah. Princess Mayor, can you hear me? I can hear you. Can you hear me, Princess Mayor? Yeah. I will think. Yeah. Yeah, ibi tí ẹ̀kọ́ yẹn ti wá nìyẹn. Earpiece. O máa need earpiece. Yeah. Earpiece yẹn bá okay. Earpiece mo wá okay o. Bí àkókò mi wá. Then can reduce volume handset tí wọ́n ti ń gbọ́ show. Ní kó reduce volume handset yẹn tí o ti ń gbọ́ show yẹn. Àwọn tí ẹ gbọ́ wọn gbọ́ tí wá ní ìhàn gbọ́ ni. Wọn gbọ́ wọn dá ń ṣe. Princess Mayor, can you hear? Ní kan exit kan tún padà wọlé. Okay, jáde kó tún padà wọlé. Bóyá kí n bọ́ta mi ì gbọ́. Kó tún padà wọlé kó tún padà wọlé padà. I'll call you now. Okay. Carry on. Yeah. Now, lẹ́tà yẹn gbogbo everybody mọ nǹkan tó ṣẹlẹ̀ ní Bosnia. So Ìbà Gani Adams wọ́n bẹ̀rẹ̀ lẹ́tà yẹn pé greetings to you from the more than 60 million Yoruba people in southwest Nigeria and across the world. Yeah. Sorry, please. Okay, let me call her. Yes, please do. Apologies for some of these technical. Steve Osagie. Oh, Abe Lincoln, my good friend. Abiodun Omo Adenuga. Welcome. Taiwo Kike Fasomi Michael Odojuku Alaja Lola. Yes, I salute each and every one of you. I streamed overnight to the wee hours of this morning. In fact, it was this morning. And right now, I'm having an audience with Akogun David Hamilton Voice 234. A lot is happening. Just like I predicted exactly what. Forget, guys. You are on TV. Chips Cook. Indeed, you are. You see, I said as from July, you will begin to see varieties of movies. I don't know whether this is Hollywood blockbusters or not. But all I can say to you honestly is that
the Yorubas from the southwest region of that contraption called Nigeria is in a fix. Yes, Akogun is back in the studio, as I can see Akogun. You're welcome on board. Yes. So, Yes. from below, sorry, let me come in Yes. there. What I'm saying is that before paragraph that letter, right? You can analyze it one by one, right? Before paragraph that letter, Yeah. can analyze it one by one, right? We have the letter with you there. Please, Yeah. If you want us to share the letter, we can share it on the stream. yeah, I don't mind. Okay, share it on the Yeah. screen. Yeah. Let me. Wait, Let me see if I can. Yeah. I can, I should be no, able to share the letter on the stream I as will share it. well. Don't worry, I will share it. I will share Yeah. it You on the can share it. Okay. I'm coming. Yes. And that's it. Number one. Yes. That is the letter. That is the letter. I can't go. That is, I am going to do it this way so that people can actually see the letter itself. Okay. Yes. That is the letter avoiding a replica of the Bosnian War in Nigeria. Now, Otiwa obvious way there's war looming or knocking on the door of that geographical expression called Nigeria. And in the first paragraph, Iba started by sending his greetings to the Secretary General of the United Nations, saying, "Greetings to you from the more than 60 million Yoruba people in southwest Nigeria and across the world." So, nǹkan kan tí ó dùn mọ́ mi nínú lẹ́tà yẹn is the made mention of the fact that the Yorubas occupy the southwestern part of that nation called Nigeria, which is very important. So Iba Gani Adams want to distinguish wa completely away from the rest of the other tribes, and then laying emphasis on the population of the Yoruba people across the world. And then he said, as you and hundreds of millions of people globally are aware, things are no longer normal in Nigeria. Yes, it is true. Yes, it is. Things are no longer normal in Nigeria. The next paragraph, Iba said, dangerous and despicable things are happening in the world's most populous black nation. Yes, dangerous things are happening. There is no doubt about that. And then, when he brought in the issue of Yugoslavia, said, what happened in the defunct Yugoslavia that led to the balkanization of that country is becoming a child's play in Nigeria. At this point, based on that paragraph, I think anyone that knows the history of Nigeria very, very well will know that in 1964, Iba Gani Adams is probably referring to Nnamdi Azikiwe's statement, but not particularly mentioning Azikiwe's statement
on the fact that what happened in the Democratic Republic of Congo, if it is our turn in Nigeria to play such a prize, DRC will be a child's play. So I'm pretty sure about Gani Adams, knowing fully well his history, clearly wrapped in a case in Europe that the white folks and the European Union and the United Nations and the rest of the world will be able to see, because not many people knew exactly what happened in Congo. So, and then in the next one, he said, pitiably, terrorists moving from northern Nigeria to the south are being embraced, encouraged, and empowered by powers that be in Nigeria. I love that statement. And nobody can deny the fact. The whole world knew exactly that Nigeria is bedeviled by Boko Haram, bandits, ISWAP, ISIS, but without mentioning those terrorist group. He's cleverly shoved in that paragraph. Now, he then said, Your Excellency, that is, he's addressing the Secretary General of the United Nations. Yeah. Your Excellency, globally, you are known and recognized as a statesman because you were Prime Minister of Portugal. A very good experience. From 1995 to 2002. And as the 9th person to hold this title of UN Secretary General, you are the number 1 diplomat in the world. That is a fact. And he's a symbol of UN ideals. Yes, UN, they've got ideals, and a spokesperson for the interests of the world's peoples, in particular the poor and the vulnerable amongst us. Fantastic. Now, it gets interesting here in the next paragraph when Iba said, I am raising this alarm. That is, he's raising the alarm in the southwest and the entire Nigeria now, because the effect of this dangerous trend may ultimately balkanize Nigeria and affect sub-Sahara Africa. That paragraph, to those who are lettered, is a very, very punchy, potent, lethal paragraph. So, ẹni tó bá mọ ìwé kà, ó máa mọ̀ pé indirectly, mo ní indirectly, Ìbà Gani Adams ó ti pa àwọn political class, the political elite, ó ti pa wọ́n sí ẹgbẹ́ kan, kò tiẹ̀ ta sí wọn. So ó wá ń sọ fún wọn pé position tí southwest wà may ultimately balkanize Nigeria. Pé ó ti bẹ̀rẹ̀, Ìbà Gani Adams indirectly, diplomatically, ó ti ń drum, ó ti ń lùlù ogun sílẹ̀ in a way. And tí wàhálà yìí bá bẹ́ sílẹ̀, ó máa affect many sub-Sahara Africa. And I think ká jẹ́ pé Ìbà Gani Adams fẹ́ ṣe dáadáa ni, kan tó wá sọ fún wọn pé it is not just only sub-Sahara Africa, but America, the UK, and the rest of the European Union, where Yorubas are permanently resident, will pay part of the price. But I like that. Now,
indirectly to bring him balkanize Nigeria and affect sub-Sahara Africa. I like the next line of argument, because in this case you have to build up your story, most especially when writing to such powerful individuals. So I like the way Gani Adams built up the storyline and then begin to go deeper and more deeper, and then becoming more dangerous and lethal. That is those two adjectives I can use to describe him: dangerous and lethal. So he said similar alarm was raised in the defunct Yugoslavia, and sadly nobody put in check the pogromists whose actions led to the massacre in that geographical location. I knew exactly what happened in Yugoslavia because, I mean, I've been resident. I've been living in the UK a long time. And gbogbo wa mọ bí wàhálà yẹn ṣe ṣẹlẹ̀, bó ṣe affect Yugoslavia, bí Yugoslavia bó ṣe split. Now, this lackadaisical attitude, because àwọn European leaders, they paid lackadaisical attitude, is another word. I love that word. That could mean I don't care attitude. The European leaders, as at that time, paid an I don't care attitude, because some people were benefiting from that problem. And tí wàhálà ìbá ṣẹlẹ̀ ní ọjọ́ òní, àwọn kan náà máa benefit. Frank, you finish the reading, we analyze it together. Okay. Right. Now, he said it was an international armed conflict that took place in Bosnia and Herzegovina between 1992 and 1995. That was a fact. The varied reasons for this country's breakup. Right, listen to this. The varied reasons for this country's breakup, that is Yugoslavia, ranged from the cultural and religious divisions. Cultural, those two words, cultural and religious divisions between the ethnic groups making up the nation, to the memories of the Second World War atrocities committed by all sides to centrifugal nationalist forces. I love that. Cultural and religious fracas. The killing of the lady that the Muslims said was blasphemous. Yeah. Now, obviously, and then all the churches in the north that were being burned. Now, obviously, the grave factors that contributed to the dissolution of Yugoslavia, leading to the recognition of Bosnia and Herzegovina, Croatia, Macedonia, Montenegro, Serbia, including the regions of Kosovo and Vojvodina and Slovenia, are still fresh in memories of historians. And it is true. It is still very fresh in my own memory. In 1991, Bosnia and Herzegovina joined several republics of the former Yugoslavia and declared independence. That which triggered a civil war in 1992 that lasted 4 years. Are we going to see a replica? Because Gani Adams brought in that as a case to buttress the Yoruba argument. About 100,000 people were killed during the war and over 2.2 million people displaced, making it, up until that time, the most devastating conflict in Europe since the end of the World War II in 1945.
In May 1993, the UN Security Council took the bull by the horn by seeking justice against those who committed atrocities during the war. Now, the International Criminal Court, I don't think because those were things that actually came in, and anybody that wants to read those can go through all those, how Milosevic and everyone that were involved were court-martialed or tried at The Hague. Now, ito important is that he said Milosevic, which is jump but because me fẹ́ ka gbogbo history Europe, àwọn tó bá fẹ́ ka kọ́ lọ ka, Milosevic tí mo ti dárúkọ earlier was later found dead in his prison cell in 2006. Your Excellency, I have gone down memory lane to alert you that a similar scenario must be avoided in Nigeria at all costs, because the Yoruba in southwest Nigeria are being pushed to the limit. Yes, I love that. The Fulani in northern Nigeria are now engaged in a war of attrition all over the country. Ironically, Nigeria's president is a Fulani. The Fulani have been fingered in abductions, kidnappings, and killings in the north. Now they are gradually moving down south, and the danger is that people in the south are already determined to engage them. Yes. So here, Gani Adams is putting the UN at alert that we are ready to engage the Fulani in a battle. And this might lead to a full-scale war, period. So, now, in the last few weeks, these Fulani terrorists have expanded their evil network. Deborah Samuel, Timothy mentioned earlier on, a 200-level student of Shehu Shagari College of Education, Sokoto, was killed and her body burnt by some bloodthirsty fundamentals, because according to them, she was guilty of blasphemy. The killers are visible in a viral video seen by peace-loving people all over the world, but the government only arraigned them for disturbance to public. Please share. Okay, so now this particular paragraph here, I love it, the way Gani Adams polished and brought Deborah Samuel's case to the attention of the Secretary General of the United Nations. Now, another case that he made mention of is prelate of Methodist Church in Nigeria, Reverend Samuel Kanu Uche, was kidnapped by, according to the highly respected man of God, Fulani boys, and they collected 100 million naira cash arranged in 5 bags, about $166,000, before he was released. Security agents are stationed near the location of the abduction, but they did not move against the terrorists. Anglican Bishop of Jeba Diocese in Kwara State, Reverend Oluwaseun Aderogba, his wife, and their driver were kidnapped, and the abductors demanded for millions of naira before their release. The chairman of Christian Association of Nigeria, CAN, in Jos East, Plateau State, and a Catholic priest, Reverend Father James Kantoma, was also abducted by Fulani terrorists. So, gbogbo àwọn instances wọ̀nyí now is now in the domain of the UN,
UN Secretary and General, in a most wicked manner. not only UN, one of the country, not the powerful country, won't send it to everybody. Not send it to UN. Yeah, yeah, I know you will make emphasis on that. Okay, let's go. Now, in a most wicked manner, Fulani terrorists wielding AK-47 assault rifles and explosives attacked the congregation at St. Francis Catholic Church in Owo, Ondo State, killing over 40 people. The federal government has traced the killing to ISWAP, although it has not told Nigerians and family members of victims how it intends to arrest the perpetrators. Another evil traced to religious fundamentalism was that of a prostitute, Hannah Saliu, who was killed and her corpse set ablaze at Alaba Rago, Lagos, because she had the effrontery to keep the Holy Quran in her room. Those abducted in the Abuja Kaduna train attack in March are still with the terrorists. Just a few of them have been released. It is unfortunate that government is begging non-state actors to keep kidnapping Nigerians. I love that. Crimes are committed every day by these state-protected gun-wielding killers who are now moving to south of Nigeria to continue to unleash mayhem. It is gradually believed that those in authority are helpless, complicit, or both. That is, they are helping them. Now Nigeria is at the point of no return, showing all signs of a failed nation. Instead of tackling these atrocities by Fulani terrorists, government officials are busy planning and strategizing for the 2023 general elections. I love that. Something urgent must be done to avoid a final collapse of the country. Your Excellency, that is the Secretary General once again. It seems the only language the Fulani understand is violence, and people of Southwest are ready for this. The Yoruba are not cowards and will do everything legally possible to resist any attempt by Fulani terrorists to expand their territorial expansionist agenda to the Southwest. It is clear the federal government has lost control of the situation because it can no longer keep its citizens safe, secure, and protected. This inaction on the part of the government and aggressive killing agenda of the Fulani are already affecting Nigeria's economy, which is the largest in Africa. That is a fact. The way butchers of Bosnia were left to commit atrocities for years before the United Nations moved against them. Butchers in Nigeria are already on the rampage, and something urgent must be done to stop them. The repercussion of leaving them to continue to maim Nigerians, especially Yoruba, is better imagined. No part of Nigeria, this is the last paragraph, no part of Nigeria is safe again. The time for the United Nations to escalate this danger to a global concern is now. Please accept the assurances of my highest consideration. Iba Gani Abiodun Ige Adams, Aare Kakanfo Yoruba of Yorubaland, CC, European Union, African Union, Commission, British Parliament, US State Department, Director, Council on Foreign Relations, that's in the United States, Director, the International Association of Religious Freedom, being United Kingdom, U.S. Commission on International Religious Freedom, Director, National Endowment for Democracy. Now, that is it, and it seems from the tone of what we are already, Yoruba Nation is at war, and I think Iba Gani Adams
already declared the war. Thank you, Mr. Frambilo, for the reading. Thank you, Mr. Frambilo. Mr. Moyo Sagi, ẹgbẹ́ kìíní sókè, ẹgbẹ́ kábíyà yìí sókè díẹ̀. Ó yẹ pé gbogbo wa lè díẹ̀, ẹ wá sókè díẹ̀. Ó yẹ pé ẹgbẹ́ kábíyà ẹ sit up dáadáa. Ó dà bọ̀ pọ̀ ẹ sit up, ẹ wá sókè díẹ̀, ẹ sit up dáadáa. Ó dẹ̀ ẹ kò jókòó báyìí. Ẹ káàbọ̀ pé ṣe ẹgbẹ́ mọ́ ìsáàkè. Thank you for the reading, Mr. Frambilo. Ẹyin pẹ̀lú gbèsè tí ẹ ṣe ẹmọ lóyìnbó. Thank you, Mr. Frambilo. Thank you for that reading. Now we have to analyze it now. Mr. Moyo Sagi. Ẹ káàsán sá, ẹ káàsán everybody. Ẹ káàbọ̀. Yes, good afternoon, Princess. Good afternoon, sir. Good afternoon, everybody, both at home and all over the world. Good afternoon. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbikíbi tí gbogbo wa bá wà. Now, ẹ ti rí nǹkan tí Ààrẹ Gani Adams tó kọ fún United Nations, United Nations and the African Union, European Parliament, everything outside Israel. Now we have to analyze it one by one. First of all, we have to thank Iba Gani Adams for that beautiful letter. Because ẹ̀kọ́nà pè ní wọ́n ṣí pé ọmọ olú àtọkọ̀tọkọ̀ ni wọ́n adúgbò ẹ̀dùnkọ́ dúgbò lọ́wọ́ náà. Ìgbà tí mo ní lẹ́tà yẹn tí mo ka one by one báyìí ni mo wà ṣẹ́mọ̀ ó fẹ́ lè máa sunkún pé ṣẹ́mọ̀ ọkọ̀ tí páàpù tí wà nílẹ̀ Yorùbá tí àwọn àgbáyé tọkọ̀ dákẹ́ fún ọmọ pé ó tẹ̀ wá da pé ẹnu ẹdún jáde sí ẹnu ààrẹ ló jáde kọ́ mọ̀ pé a ṣe káwọ̀ akàn jákè àwọn ohun lágbójọ́ yìí àsọ̀rọ̀ gbégbé tẹ ó lè ẹjọ́ là ń kọ́ àyàn mi kọjá nínú mi dùn pé Ààrẹ Gani Adams ṣe lẹ́tà sí gbogbo wọn káàkiri àgbáyé tó dún pé ó ṣò pé ogun ti dé ilẹ̀ wa náà ogun ti dé ilẹ̀ Yorùbá tí o pé kò sí pé kí èèyàn parọ́ nípa gbogbo wa bá wà nílẹ̀ Yorùbá gbogbo wa jà wá àdé àwọn lọ́wọ́ tó bá délẹ̀ tán kọ́ bá tó pé wọn ò gbọ́n pa ẹ̀rọ ìpá àsọ fún wọn àwọn ọmọ wọn dákẹ́ àwọn ajẹ́kọ́ mọ̀ ti pé wẹ́ láti ogun wa bá wa o èyí dákẹ́ ẹ̀sùn pé ẹ̀gbọ́n nǹkan pọ̀ àti wá fún fúnra kìíní pé anything can happen anytime anything dey happen lẹ́yìn Yorùbá anytime kọ́ bá ti pé ẹ̀gbọ́ bó ṣe happen ní ìwọ láfíà gbogbo bẹ́ẹ̀ náà nìyẹn òun ni ààrẹ sọ fún wa ìyá wa Princess Moyo Sagi gbóhùn sókè lágbè. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ gbogbo ọmọ Oòduà níbikíbi tá a bá wà. Àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ìbà Gani Adams pé lógo ọ̀fẹ́ wọ́n ṣe gan-an, a dúpẹ́ lọ́wọ́ wọn fún lẹ́tà tó ń kọ. Ṣé mọ̀, we're very proud of him, we're very happy that he has taken his time to write the letter. Ṣé mọ̀ pé ó wà very important pé kán jẹ́ kí gbogbo ayé kàn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kó tó di pé ogun bẹ́. Ṣé mọ̀ tí wọ́n bá sọ kán sọ pé kán lè sọ pé okay àwa sọ tẹnu wa. Ṣé mọ̀ so tó bá délẹ̀ tán àgbáyé wọn á mọ̀ pé okay pé gbogbo ọmọ Yorùbá wọ́n fi ẹjọ́ sùn. Ó wà very important kò mí pé bóyá a jẹ́ coward látòrí ẹ̀ ń kọ́kọ́ kọ lẹ́tà. Ó ṣò pé ọmọ Yorùbá pé agbọ́n àmọ̀ kan tá à ń ṣe àgbà ni wá bàbá ni wá. It's a good thing pé ààrẹ wa wọ́n ṣe nǹkan tó ń ṣe yìí. Ṣé mọ̀ pé most people máa believe pé bóyá ààrẹ pé wọn ò ṣeṣẹ́. Ṣé mọ̀ in most cases ààrẹ àgbàlagbà àwọn àgbàlagbà wọ́n máa ń ṣe nǹkan lábẹ́ ẹlẹ̀ náà kán tún gbé síta. Ṣé mọ̀ pé àwọn ọmọdé la máa ń pariwo kiri but àwọn àgbàlagbà wọ́n máa ń take time àwọn kan tún ṣe nǹkan. So we're very very proud of him, we're very very grateful that he's taking his time to write the letter. Lẹ́tà tán dẹ̀ kọ ó ṣe pàtàkì gan-an ni. Tẹ́ bá rí gbogbo nǹkan tó ń ṣe wó mu lẹ́sẹẹsẹ ni one by one not tailor gbogbo agreement wọn gbogbo nǹkan tán rí pẹ̀lú evidence kò ṣe pé bí àwọn kàn sọ̀rọ̀ gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí náà lè fact check.
so ó dẹ̀ make more sense bẹ́ẹ̀ because gbogbo àwọn èèyàn tó ń kọ lẹ́tà fún kò sí ni wọ́n máa check gbogbo kinní wọ́n á lọ fact check ẹ̀ pé ṣé irọ́ ni àbóòtọ́ so ó make sense bó ń ṣe kọ lẹ́tà yẹn káàkiri fún gbogbo àwọn èèyàn pé kán rí especially to the United Nations. Yes, United Nations wọ́n á ti gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí but it is good pé they make it official. ṣe mọ̀ pé tẹ bá ń sọ̀rọ̀ òyìnbó tẹ bá ti kọ sílẹ̀ òyìnbó wọ́n believe pé nǹkan tẹ bá kọ sílẹ̀ ní black and white gangan ló matter tẹ bá kàn fẹnu sọ kò tí ì ṣẹlẹ̀ kò tí ì ṣe so àbá máa pariwo títí tá a bá ti make it official bẹ́ẹ̀ yẹn wọn ò lè gbà wá gbọ́ so nísìnyí tán make it official tán kọ́ tí evidence dẹ̀ wà pé okay pé kò ń ṣe just ordinary to the United Nations they wrote to European Parliament, a copy to the American government, a copy to the British government. So it has make it official that nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀ ní Nàìjíríà pé káwọn náà kan wá wò. So it's like calling them into whatever that is going on. If there's anything tó bá lè resolve n sì kàn resolve ẹ̀. Tí wọ́n bá dẹ̀ lè resolve ẹ̀ tó bá délẹ̀ tán, wọ́n á mọ̀ pé okay pé àwa Yorùbá kọ́ la wà at fault o. So therefore, ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa ìyẹn wà very very important. Ká dẹ̀ mọ̀ pé amóore ń pé appreciate wọn ṣe mọ̀ pé ó wà important pé kán mọ̀ kí gbogbo wa náà ká dẹ̀ mọ̀ pé àwọn bàbá yẹn tán bá sọ̀rọ̀ tán pariwo síta pé wọ́n ń ṣe nǹkan tá a bá ń sọ pé wọ́n ń ṣe nǹkan lábẹ́ ilẹ̀ wọ́n ń ṣe nǹkan lábẹ́ ilẹ̀ òótọ́ náà ń ṣe nǹkan ṣe mọ̀ pé ọmọdé àwa máa ń pariwo ní àgbàlagbà wọ́n á take time wọn àwọn ò ní láti máa pariwo báwa ṣe ń pariwo so we should appreciate them for their effort for what they have been doing behind the corner. I'm sure he would have contacted those people before he even make those put it in writing. He would have had meetings with them before putting that into writing. So we need to appreciate him and appreciate all our elders, both fathers and mothers who have been working secretly behind the scene. So again, kọ́kọ́ stop mbẹ́nu. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé ìyàwó Princess Muyosade. Ẹ ṣé gan ojú èlé tí yìí agbọ́dọ̀ fún ọ̀rọ̀ ìdílé fún wa òdodo ọ̀rọ̀ ọ̀gẹ́ bí ìrọ̀lẹ́ sọ tí a bá sọ pé àwọn kan ń ṣiṣẹ́ ní pé òfin pọ̀ wọn lé bí ẹ̀gbọ́n bí bọ̀tẹ̀ irú èmi sì jẹ́rí bí bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe program tèmi ó máa ń yàtọ̀ bí family náà ṣe máa ń ṣe program tẹ̀ ó máa ń yàtọ̀ àwa mọ àwọn kan míì tí ẹlòmíì ò mọ̀ jẹ́ pé àdẹ̀ máa ń sọ fún àwọn èèyàn pé lóko ní gbogbo ẹ má kàn máa bínú sódì àwọn kan iṣẹ́ ìkọ̀ọ̀kan ń lọ táwọn èèyàn mi ò mọ̀ àwa mọ iṣẹ́ mi tó ń ṣe tẹ́ pé wọn ò tẹ gbọdọ̀ sọ síta for example bàbá wa Akérédolú lóńdó ń sìn àwọn kan náà gbogbo nǹkan náà ṣe é sí àwọn kan náà wọ́n ìbú wọn náà ni pé wọ́n ṣe bọ̀ torí pé Olúwa ń jẹ́ kó mọ nǹkan tó ń ṣe tó bá mọ nǹkan tó ń ṣe bóyá ẹ má jẹ́ ká sọ̀rọ̀ tán Olúwa kí wọ́n má gbọ́n sọ̀rọ̀ àtọ́jàmọ̀ ọ̀rọ̀ torí pé ọ̀rọ̀ mi wà tẹ́ pé wàá fẹ́ prove point wàá lè fẹ́ lẹ́yìn sí wàhálà right so a gbọ́dọ̀ sọ irú àwọn dáwà mí sìn àmọ́ díẹ̀ tẹ́ pé a lè gbé sí iwájú kínní ọjọ́ kínní àwa náà ti learn pé gbogbo nǹkan kọ́ lè máa gbé sórí afẹ́fẹ́ gbogbo ọ̀nà wọn sọ síta tó dájú pé àwọn tá à ń bá ní dílé wọ̀nyí wọn láàánú wa èṣù ni wọ́n tó gbogbo nǹkan wọn la máa sọ fún wa àdé àwọn olóyè wà lórí oyè àwọn olóyè wà bẹ́ẹ̀ wọ́n fi bá àwọn lágbára ní gbogbo ẹ̀nà àwọn náà tó fi ń jẹ́ Yorùbá àwọn náà máa ṣe fún wọn tó fi ń jẹ́ Yorùbá àwọn agbọ́n ta Yorùbá ọ̀kan ṣe wọ́n jà agbọ́n ta tó fi jẹ́ Yorùbá nìyẹn Yorùbá wọ́n pè ní Yorùbá dùbúlẹ̀ ìjà Yorùbá lè máa bẹ́ẹ̀ rẹ́rìn sí wọ́n fẹ́ pa wọ́n lè pa kílẹ̀ tó mọ́ wọ́n lè máa bẹ́ẹ̀ rẹ́rìn so Yorùbá wọn ṣe àránṣẹ́ ọ̀dẹ̀ bò torí pé ìlọ́dọ̀ ọ̀run mu wa and then ìgbà míì èèyàn á fẹ́ bínú èèyàn tún bínú pé bó ṣe yé wọn sí ni àdébẹ́ pé káwọn náà rí ìgbọ̀n ìṣubú nǹkan tó ń rí ẹ̀kọ́ máa rí àti bẹ́ẹ̀ kí làwọn bàbá yìí ń ṣe kí làwọn màmá yìí ń ṣe tó lè pa lọ́mọ báyìí kí ló kàn ṣe mọ̀ dákẹ́ síbẹ̀ wọ́n ṣe wọn kọ́nà wọ́n tẹ̀ pa á lọ kí lẹ̀ ń ṣe èèyàn lọ́dọ̀ tó bá wúyẹ́ bí ẹ lọ́wọ́ ara àmì èèyàn lè blé wọn wípé ohun mọ ìfọ̀míyàn táwọn mọ̀ wọn ò mọ̀ ṣe gbọ́dọ̀ mi wọ́n tẹ̀ fi pè mí wọ́n máa fi pè ọkọ̀ jókòó ọkọ̀ dákẹ́ pẹ̀ ni wọ́n tẹ̀ pa ọmọ Yorùbá lọ wọn ò dá sí irú lídà wo ni wọ́n irú àwọn àgbà wo ni wọ́n right so kí mo tó àìsàn mi ni pé ká wà very very careful àmì ìdára máa
gbogbo nǹkan bàbá tí a bá tẹ mọ ọkọ ká tó jump the conclusion ká fi sùúrù sí mi ò kàn lè irú àwa báyìí àwọn táwọn ọmọdé ẹ lè pè wá pé báyìí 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 kọ́ báyìí kọ́ àwa ọkọ̀ ní wá ká kàn mọ́ defend nǹkan tó ṣe defend irú fún abẹ́lẹ̀ mọ́tọ́ bá a ṣe mẹ́rin fún gbàgbọ́ máa ń yàtọ̀ irú nǹkan tó àpò ìkòjì yìí ṣe bàbàrà fún yìí ẹni nìkan ní lẹ́rọ̀ dára ẹ̀kọ́ yìí ní ẹ̀kọ́ tó bọ́ lọ́wọ́ bọ̀ kò yẹ kó mi ò kò surprise mi mo mọ̀ pé nǹkan tó ń ṣe ní kọ́nà tèmi mọ̀ ṣe gbọ́dọ̀ mi tèmi mọ̀ ó pọ̀ gan tẹ́ pé ìnáwó bò mọ̀ tẹ́gbẹ́ wọn lè sọ síta tẹ́gbẹ́ náà lè sọ síta ìjọba máa fún wọn fi àṣírí sí ẹ lọ́wọ́ wọn fi lójú pé kò lè púfù pé kò lọ́wọ́ pé wọ́n fi pé ẹnu ẹ̀ ń bò ṣe gbọ́dọ̀ mi wọ́n fi àṣírí sí ẹ lọ́wọ́ kò ní pé kò lọ jáde wọn fi ṣẹ́ wọn ẹ ṣe gbọ́dọ̀ mi kò fẹ́ púfù àwọn èèyàn nígbà tó èmi mọ̀ ìlọ́ọ̀tì tó ń ṣe tẹ́gbẹ́ mo lọ gbà náà má dẹ̀dẹ̀ ń wòye má ilẹ̀ lẹ́yìn àfúnlẹ̀ Yorùbá o irú èmi ń sìn mi ò sí ní APC mi ò sí ní Yorùbá One Voice mi ò sí ní kíní àwọn ìpínlẹ̀ tí ààrẹ ṣe kò sí nǹkan tó wà nù ẹ̀ but iṣẹ́ tó ń ṣe lèmi tó lè tó gbọ́n máa yí o ẹ̀ẹ́dẹ̀ mọ nǹkan tó ṣe fúnlẹ̀ Yorùbá ní o gbogbo akọ irú èmi tí mo ń sọ̀rọ̀ síta bí ok àti for the first time ẹ ti mọ peter mo ṣàgẹ̀tẹ̀ ń wò yìí mo ti máa sọ̀rọ̀ yín lórí program bíi wọn ọmọ yìí wọn kàn gbọ́ peter mo ṣàgẹ̀ first time wọn akọ́rọ̀ yín tó wọn akọ́rọ̀ yín lórí program lélẹ̀ but táwọn sọ pé ẹni tájọ bẹ̀rẹ̀ kí nílé wọn nímọ̀ pé àwọn eléyìí wà ní ọdọ àwọn tó pé iṣẹ́ takuntakun táwọn eléyìí ṣe kọ́nà wọn ló ti rí náà ẹni wọn gbọ́ mi peter mo ṣàgẹ̀ ṣe bọ́ fẹ́ náà ọmọ yẹn ọmọ owó dẹ̀ ná ọmọ yẹn tẹ̀ ń ṣe wọn táwọn sọ pé ẹ tó wà bíi o tó wà nípò dẹ pé iṣẹ́ tó ṣe múlẹ̀ Yorùbá ló ń lọ yẹn àwọn tó àbúrò bẹ̀rẹ̀ kí ni from day one lélẹ́yìn tó lè wà bẹ́ẹ̀ lábẹ́ta òyìnbó mi ò ló mọ̀ yín òyìnbó stop ṣe ẹ má ṣe àbí ìyẹn stop wọn tẹ́ ẹ fúnlẹ̀ Yorùbá ẹ má ṣe àwa díẹ̀ ta mọ̀ yín làwọn ká gbà mí tọrọ bá délẹ̀ máa ń sọ kí ẹ tó jọ Yorùbá nation làwọn mo yọ sáré sọ̀rọ̀ àwọn tó kọ́ bẹ̀rẹ̀ Yorùbá nation eléyìí pé Yorùbá nation gbàtí gbogbo wà tó ń sọ pé má sọ pé Nàìjíríà ló náà ẹjọ agogo náà bá mi sọ mi ò ṣe Nàìjíríà má sọ pé mo lókè lókè ọgbọ́n lọ́wọ́ fi gba iye ní ọgbọ́n ìgbà bí mo jagun ní bọ́lá jagun ní Yorùbá ní mi ò lè fẹ́ gbọ́n nǹkan ju mi ò ṣe Nàìjíríà Yorùbá ní èmi lè fẹ́ pẹ́ǹtì ọgbọ̀n láti kí adé wọ́n ti máa sọ àwọn ẹni mọ̀ sọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ságìlì yes ìpínlẹ̀ máa ń jà ní pé akíndé madam kí nìkan lọ́wọ́ báyìí fẹ́ ṣe tẹ́lẹ̀ gba ìbánisọ̀ wọ́n jìkọ̀ lọ́wọ́ ìgbà ẹ̀wù gbà ẹ̀ sìn ojú èmi sì làwọn èèyàn rí ta tó pé mo wà lórí social media bọ́ ọmọ pé àwọn ilé tí ń jà fún Yorùbá nation for long tó ní pariwo bá lọ jẹ́ pé èmi gan pé kí ọgbọ́n lẹ́yìn gbà àmọ́ ágíù èmi èlò orí yín èèyàn lórí ọmọ yìí gbà tó ní gbé jáde mo wà ní gbé jáde àkọ́gbó bákan kan wá bẹ̀tà àwọn kan ti jẹ́ pé ó ń jà lójú pé ìtọ́jú ìwà bẹ̀ so tí mo tún àṣọ mi ni pé iṣẹ́ ń lọ ìlọ́ọ̀tì iṣẹ́ ń lọ táwọn èèyàn mọ̀ tó ká máa kọ̀ǹtẹ́mù àwọn èèyàn ká máa bọ́ àwọn èèyàn àdúgbò ọjọ́ náà pé wọ́n rí díẹ̀ níṣẹ́ tó ṣe lóye lójú kò tó ṣe kò surprise mi mọ̀ pé wọ́n ti ṣe ilé ojú báyìí lọ tó ti ṣe ikọ́ náà jẹ́ pé àlè tó síta ṣe bọ́ fẹ́ tó ṣe bẹ́ẹ̀ máa ṣe irú bàbá akéde olóṣè lọ́nà ṣe lóńdó tí wọ́n bá mọ̀ ẹ̀rọ abẹ́ ẹlòmíì tí wọ́n mọ̀ kó tó ṣe lóńdó bẹ́ẹ̀ ẹ̀rọ kò sí nílẹ̀ náà ilẹ̀ Yorùbá ló máa gba ní gómìnà tó tẹ́ pé mo fẹ́ lọ pé olólọ́ọ̀fù because this man Yorùbá man to the call kò tiẹ̀ jí sọ̀rọ̀ kò tiẹ̀ kí àpé gọ́ọ̀mẹ̀ntì kan pé ń wò ó kó àwọn lọ́rọ̀ ẹ̀mẹ́ kò tiẹ̀ jí sọ̀rọ̀ pé àwọn èèyàn ìyàbọ̀ ìjà àwọn èèyàn but people sínú àwọn èèyàn ìmọ̀ àbò pé ṣé ní ọ̀dọ̀ múlọ̀dẹ ọmọ kékeré ni wọ́n ó ṣe yé wọn sí ọ̀tọ̀ ni so kí mo try sọ wípé pé èyí ká máa ní sùúrù fúnra wa èyí ká máa ní sùúrù adélèrè lágbára lọ́hùn adélèrè bàbá wa frampelo for this letter ẹ̀yin bàbá olóyìnbó analyze it very well analyze it ẹ pé ìwé lẹ́wà kọ̀ọ̀fọ́ dẹ́kun pẹ̀lú ẹ̀ tó Yorùbá náà ni bàbá frampelo ó yá analyze it. mo ń bọ̀ my Chrome got crashed and I'm just sharing Frank ẹgbẹ́ ọ̀gbọ̀n mọ̀ pé Frank ok akọgun òyìnbó pọ̀ mo lè lọ́gbọ̀n kó gbọ́ Yorùbá o mo lóyìnbó quiz English ẹ̀yìn mo lè lọ́gbọ̀n kó gbọ́ Yorùbá you and your quiz English mo lè mọ̀ kó gbọ́ Yorùbá
sọ Yorùbá àkúrẹ́ gbogbo ẹ̀sùn wọn ká máa gbọ́. nǹkan tí gbogbo àwọn èèyàn lérò nìyẹn. Now lórí ìwé tí ibà kọ sí Secretary General United Nations yìí, gbogbo ọmọ Yorùbá tí ò bá congratulate ẹ ó yẹ kán lọ check ẹ ó yẹ kán lọ check root ẹnìyẹn bóyá orí ẹnìyẹn pé àbí orí ẹnìyẹn ò pé, bóyá half Fulani, half Yorùbá or half Igbo, half Yorùbá, because tó bá dàbẹ̀ ń pé ẹ̀jẹ̀ ti, I'm sorry to have to say it o, tẹ́jẹ̀ bá ti wà mixed up bẹ́ẹ̀ yẹn èèyàn máa bí half breed ni, èèyàn ní bí full blown, but no matter what àwọn kan tẹ̀ tó wá wà tó jẹ́ pé wọn kì í ṣe Yorùbá tí wọn tiẹ̀ ní lineage or bloodline Yorùbá, ṣùgbọ́n wọ́n gbé àṣà wa, òòṣà wa, ìṣe wa, o bá ṣe ń ṣe nǹkan wa, wọ́n ju ẹgbẹ́ Yorùbá lọ. Now for instance àwọn òyìnbó tèmi ti rí tó ń dífá, àwọn Americans tó ń tẹ̀ tún kúrò lamẹ́ríkà tó ń wá kọ́ Ifá ní Ọ̀ṣun Òṣogbo gbogbo ẹ̀. So nǹkan tèmi fẹ́ sọ nínú lẹ́tà ẹ̀ Akọgun tó jẹ́ kókó ọ̀rọ̀ nǹkan tí Ìbà Gani sọ nínú màá kọ́kọ́ ṣe 7 gbòsàs fún Ìbà Gani Adams, 7 gbòsàs lè gbà fún, because ibi tí èèyàn bá ti rí òtítọ́ èèyàn bá láti sọ. Lóòótọ́ bó ṣe sọ Akọgun, èmi gan mi ò ń ṣe mẹ́mbà OPC o, mi ò ń ṣe mẹ́mbà Yorùbá One Voice o, I'm a member of Yoruba World Congress and Yoruba Nation now under engineer Tajudeen Rahim, and kí gbogbo àwọn èèyàn kan dẹ̀ rí nǹkan tó Nigerian, no, that was in 2018. Gbogbo nǹkan tèmi ti rí, perhaps Ìbà Gani Adams ojú tiẹ̀ tó ti rí nǹkan tí ojú tèmi rí lọ, tí mo fi wò pé ìlú kọ́ ni ìlú yìí. Akọgun, to cut the long story short, Ìbà Gani Adams inú lẹ́tà yẹn ó ń sọ fún wọn pé Yorùbá ti rẹ́dì láti jagun. For your information, mò ń gbọ́ nǹkan tó ti fi lè mú Westminster House of Parliament kàn bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí nínú house, ó ti dé ojú ẹ̀ ni o. Bàdẹ̀ ṣe ń wò yìí based on lẹ́tà tí Ààrẹ Ọ̀nà Kakanfo kọ yìí, èmi ti ń sọ pé mo doubt if there is going to be any election in 2023. mo ní mo doubt ẹ̀. There will be a civil unrest. It is knocking, ó ti ń knock, ó ti ń kanlẹ̀kùn báyìí, ó ń kanlẹ̀kùn kókókókó ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn. Tí civil unrest yẹn tó bá fi lè break out, civil unrest lead full blown war. Ìbà Gani Adams, in other words, ó ti ní kẹ́yìn ọmọ Yorùbá kẹ́ máa gbáradì. Àwọn èèyàn ti ń sọ ogun ti dé, ogun yẹn ti dé. Tí ogun bá wá bẹ́lẹ̀ ní ọjọ́ òní àbí before election, nǹkan tí ó yẹ kí àwọn ọmọ Yorùbá máa bèrè lọ́wọ́ ara wọn ni pé báwo ni àwọn ṣe fẹ́ ja ogun yìí. Ogun yìí tó ń bọ̀ yìí tó bá bẹ́ sílẹ̀, àwọn countries wo ló máa fẹ́ support ogun yìí? Àwọn countries wo ló máa wà against ogun yìí?
àwọn countries wo ló máa fẹ́ benefit nínú ogun tó máa bẹ́ sílẹ̀ yìí. ẹ jẹ́ ká mú the last civil war ní Nàìjíríà, Odúmẹ́gbù Ojúkù civil war. Britain wọ́n bá kí go on because wọ́n fẹ́ jẹ́ kí Nàìjíríà kó túká sí wẹ́wẹ́ torí pé kí ni 100 years contract amalgamation kò tí pé nígbà yẹn. 2014 ní 1914 Lugard amalgamation ló expire. Tí ogun bá bẹ́lẹ̀ ní òní yìí ǹjẹ́ Britain wọ́n máa fẹ́ wà ní side wa àbí wọ́n máa fẹ́ play neutral game. Russia níbẹ̀ yẹn wọ́n ń wò báyìí. Russia dẹ̀kẹ̀rẹ́ from intelligence sources tèmi gbọ́ àwọn gan interest, and there is the likelihood that because Britain will want to support the federal government under Fulani government, there is going to be another long confrontation between Russia and Britain in Nigeria because Russia wọ́n fẹ́ gbé ìsẹ́yìn ilẹ̀ káàárọ̀ òjìrè. Èmi ti gbọ́ it is on the horizon. Àwọn èèyàn kan tó pè mí from Moscow, mo sorry mi ò lè reveal àwọn details nǹkan tí wọ́n bá mi sọ but ogun tiẹ̀ a lè sọ ẹ̀yìn. So in other words Aare Ọ̀nà Kakanfo ó ti ń summon drum war and ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀. Thank you, Mr. From Bello. Thank you. Papa D, welcome on board. My brother from America. Mr. Debo Adekoya, America. I can't believe it. Now, thank you, Mr. Frank, once again. Ààrẹ tí wọ́n ṣe ọkùnrin, wọ́n ṣe ọmọlúwàbí, wọ́n ṣe ọmọlúwà pé wọ́n dúró pé kí wọ́n máa pa àwọn èèyàn kan dákẹ́. Nípa ti Russia tá à ń sọ Russia wọn kò sígbà tí Russia ń tọpọ Yorùbá náà má tọpọ from day one àwa wọn wà lẹ́yìn wa bí ké from day one but ìgbà tó mọ̀ pé wọ́n ń rò ní pé àgbàdúrà ogun kò bẹ́ẹ̀ but ìdìbò ìtàn bí ṣe ń sìn bàbá wà kí á fò ogun máa dé wọ́n ti gbógun wá bá àwọn alákọ̀ọ́ sọ pé Gani sùúrù wọ́n ti gbó ogun tí wà ń lẹ Yorùbá rẹ̀dì àwọn ó tẹ̀ pé àwọn náà ti rẹ́dì wọ́n fẹ́ jagun yẹn wọ́n fi kàn lè lẹ́rù wa pé wọ́n kọ́ mọ́ sáka wa àwọn àtúntò àìpé wèé káfẹ́ gbọ́n ìkàwé ìmọ̀ tó bá dé àsìkò tó ń bá a stop wọ́n tẹ̀ tó bá lé ewúrẹ́ títí tó bá lè kàn kiri tó bá lè sáré akọjú padà sí ẹ lọ́wọ́ ó tó yẹ kí ló dé tó jẹ pé wọ́n ti lé wa wọ́n ti sún wa kàn kiri níbi ìdẹ̀dùn pé fún lẹ́tà tí bàbá wa ibà Gani àgbà ọkọ̀ sí gbogbo àwọn countries wọn include United Nations. Let me talk at least if you can end that for now. Àmàrí get àwọn ọmọ máa bí jáde. Ayé àtijọ́ ló tún fi bóyá àwọn pé àtẹ̀wọ̀n. Gbẹ́fẹ́lá kò fún ẹ lọ. Lókè ìdúrà. Ok. Ṣé wọ́n fi tó tẹ́lẹ̀ tó pé adákẹ́? Wọ́n fi bóyá à ń ṣe ọmọ jẹ́jẹ́ pé àfẹ́. Ṣé ní from day one ọkọ̀ dùn mí ni nǹkan tó ṣẹlẹ̀ yìí Àzíkwe ẹ wá kàkọ́ move on nǹkan tó pẹ̀lú nǹkan tó kọ̀ sí wàhálà tó fún wọn wàhálà yìí gbà tí Awólọ́wọ̀ wọ́n lọ pé ká fi close respect time ẹ̀ gbàdọ̀ pé gba independent time ẹ̀ Àzíkwe ló kí nílẹ̀ pé inú pé ká má fi sínú ẹ̀ pé ẹgbẹ́ ilé ìjọba àtẹwà náà wọ́n lè lọ anytime kò sí wọn ló délẹ̀ ń sìn àwọn Fúlàní papọ̀ wọn mọ̀ pé àkíyè kan náà tẹ́lẹ̀ àwọn náà rẹ́ẹ̀dì dá mi but Àzíkwe ló kí nílẹ̀ pé ní ọ̀rẹ́ má jẹ́ ká fi síbẹ̀ but to move on ká gbàgbé pass ká move on
náà ó ti àpò náà ni àwọn náà ti wá mùdùmùdù ti wá dùn mọ́ wọn sì wọ́n fẹ́ lọ mọ́ àwa ti wá rẹ́jì sí àti lọ but no going back kò sí nǹkan tó lè tó nàìjíríà pọ̀ mọ́ because nǹkan tàbí dé wọ̀nyí kò sí nǹkan tó lè tó nàìjíríà pọ̀ mọ́ nítorí pé wọn ò nífẹ̀ẹ́ wa à ń ṣe kan náà wọ́n fẹ́ gba nǹkan lọ́wọ́ wá láti wọ́n fẹ́ pa á by force wọ́n ti kọ́ wa land by force ni land yẹn náà wà áfà pé kí wọ́n bá sára kó tó kọ́ wa nǹkan tó wá bọ̀tẹ̀ olúwa ò ní gbà fún wọn ẹ̀yin ọmọ yorùbá kí n máa sọ ni pé gbogbo wa ó tásìkò dẹ́ pé a gbọ́dọ̀ gbọ́n ká gbọ́n ta a gbọ́dọ̀ fi mọ̀ọ́sẹ̀ kún ẹbí vigilant ó ti délẹ̀ náà ni pé ká fi mọ̀ọ́sẹ̀ kún torí pé àwọn tí ó jẹ́ political leader wa ta ní south west àwọn wọ́n mọ̀ pé nǹkan báyìí wà bọ̀ tó pé nǹkan náà ń jẹ lọ́dọ̀ wọn lọ́wọ́ yẹn kò jẹ́ kí wọ́n ti rí tiwa rò àwa máàsì bọ̀dá wọn tẹ́ pé our concern wọn làwọn fight most of our political leader wọn rí nǹkan tá à ń rí yìí wọn gbé báwa ṣe gbé kí wọn rí wọn gbé báwa ṣe gbé tó pé nǹkan náà ìfẹ́ jẹ ni wọn rẹ̀ jáde wà lóko ẹrú yẹn pé káwọn jáde jẹ kọ́ ti yó aṣọ ọba gbé àwọn fúlàní ọba máa sáka wọn yẹn lọ ti sòrò wọn ti sòrò wọn ti wọn ṣe pàdí wọn lè kó wá mi fún wọn ọkọ ọlọ́pàá àkọ́kọ́ máa gáàdì wọn pé kí wọn lẹ́nu àwọn kọ́ máa pa àwọn yẹn lọ káwọn jáde jẹ bàbá mọ yóò ní àwa ni ò ní gbà fún wọn pé ìwẹ́ àwa ni ò ní gbà fún wọn à ń gbàdúrà fún pé ogunmáde wọn lọ́mọdé ogunmáde náà lè fi náà ṣe sí ojú ẹ̀ sí ẹ̀tẹ́ bá gbọ́n akérèdọ́lù sọ ó sọ pé wọ́n fẹ́ wọn nílẹ̀ yorùbá wọn ti fẹ́ wọn lóńdó ó ti dìklẹ́ pé wọ́n fẹ́ ẹ̀ẹ́dẹ̀ wá pé kẹwàá fọ̀ nowhere kẹwàá mọ̀ kẹwàá sí pa wá kẹwàá fìyà jẹ wá ọmọ akọ lakérèdọ́lù ó jẹ́ kí wọ́n gbàdúrà fún everyday máa gbàdúrà fún akérèdọ́lù bàbá rí àwọn leader bẹ́ẹ̀ nílẹ̀ yorùbá tó lè dúró bẹ́ẹ̀ nípa èrò àwọn governors wa but majority of them àmì láti ṣe o mo lè máa gbọ́n lọ́mọ àlè wọ́n wà bí ọmọ àlè wá ìtọ́ ìdúró akérèdọ́lù wà bẹ́ẹ̀ tó dé bó ṣe ṣe kí ló ń mẹ́jọ fún ọ̀bá ṣe náà ṣe dábí akérèdọ́lù ẹ̀dẹ̀ wà ń bá wà ẹni kìíní immunity nípa ẹni ẹlágbá owó ṣètò wọn yín ló wà wọn kò sí kí tètè ló wà bẹ́ẹ̀ kò dákẹ́ jísòro wọ́n pa àwọn yín lọ ẹ̀sìn sásán ìtọ́ pé ẹ fẹ́ kàn pé ààrẹ lọ second time or ẹ fẹ́ di president or ẹ fẹ́ di senator or ẹ fẹ́ di head of rep àwọn dákẹ́ wọ́n pa àwọn yín lọ makọ ní torí pọ̀tẹ́ fẹ́ jẹ́ ọ̀dẹ̀ fi pé kí ni yorùbá dùn sí yín alẹ́ yorùbá dá fún yín ló pé ẹ̀yin lẹ́wọ̀ àgbẹ̀dẹ authority ẹ̀dẹ̀ ní pé ìyà ń jẹ wá ẹjọ́ ọ̀nà ìgbà Akérédolú kájọ 5 fún right wa ìyá ìdìbò irú wa bàbá rẹ bó sọ máa sọ̀rọ̀ kan lórí ìṣẹ́ bàbá mi all the time Ààrẹ Ọ̀nà Kakanfò yorùbá òun làmọ̀ pé kí ló tó fún wọn tó sì tó nídìí láti defend yorùbá fún wa àwọn gómìnà wọ̀nyí kí ló kẹ́ ẹ̀ gbogbo kò débi dábìlì ló lè ní láti defend yorùbá ẹ̀ fún náà ẹ̀ kí ẹ̀ náà ṣé wọ́n lè máa fi ṣe ni ẹ̀ lè wà ní ìgbéyàwó fún ọdún ẹ̀yìn gómìnà fún ọ̀yìn owó sí ti wà lọ́wọ́ yín owó tí ẹ kẹ́ fi ṣe kọ́fílẹ̀ yorùbá ẹ̀ kó jẹ́ kí ló gbé security vote kí ni ṣe a ní security náà ni a mọ̀ pé a níyàn kan tẹ́ pé a pè ní ààrẹ ilẹ̀ yorùbá kí ló dé tó ní millions of ọmọ lẹ́yìn tẹ́ pé tí nǹkan bá dé ilẹ̀ yorùbá kí ló kéèké every month ó kéré pé abótí ẹ pé bẹ́ẹ̀ pé 20 million ní èyí state kankan bẹ́ẹ̀ fún pé kò èlò ní 20 million or 50 million wọ́n tó wọ́n ti nà fún everyone tó pọ̀ jù ní pé ok ẹ lọ àkọ́ ẹ fẹ́ ilẹ̀ yorùbá mú wa pàpọ̀ àwọn ọmọ yẹn bàbá ilẹ̀ yorùbá àfẹ́ kí ẹ̀ ti àbúlé yọ gbogbo nugbó yẹn rìkútù àwọn èèyàn ẹ kó wọn nugbó yẹn ẹ kílẹ̀ nugbó fún wa ẹ máa gáàsì nugbó wa fún wa ẹ máa yẹ kẹ́lẹ́ máa pa wọ́n lọ́mọ jẹ́ kẹ́lẹ́ ìyàwó wa lè sùn dóko àwọn ọmọ wa ọkọ̀ kẹ́lẹ́ ìdọ́rọ́kọ àwọn gómìnà ṣe ọkọ̀ náà ẹ dẹ̀ wọ́n pé a lè lá àwọn èèyàn tó lè jà fún wa ilẹ̀ yorùbá bọ̀dọ̀ àwọn gómìnà yóò kíá ọ̀ kíá máa yìí ti máa ààrẹ ti pariwo kí ni pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ó ti pariwo pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ní gómìnà mẹ́rin ló rán ààrẹ ló dá sí wọ́n á má tó báyìí káwé pàtàkì ti pariwo dání ẹ ó nà 3 or 4 years ago ti pariwo kí ni wàá bò ó gbọ́ gómìnà ọ̀dà lóhùn ó gbọ́ ọlọ́mọ ọ̀dà lóhùn lọ́wọ́ kò ṣe ẹ̀yin lè ní apá ẹ̀dẹ́ pé ọ̀n lè ààrẹ sí ẹ̀yin ní múnisẹ̀ ní gbogbo eléyìí dá sí pé ẹ fẹ́ di president ẹ fẹ́ di gómìnà ẹ fẹ́ di senator ẹ lè fi kọ́ alálẹ̀ òṣùpá níta fún yín ẹ fi pé inú wa wá dùn sí yín but inú mi dùn pé
ọmọ ọkọ kan wà láàrin tó pè lákérédolú kò jí sọ̀rọ̀ pé ẹgbẹ́ ìgbìmọ̀ àdó máa kó mẹ́rin lọ practice pé òun fẹ́ di kò jí sọ̀rọ̀ president kan bẹ́ẹ̀ lẹ́jí sọ̀rọ̀ president bẹ́ẹ̀ lẹ́jí sọ̀rọ̀ senator kò jí sọ̀rọ̀ pé òun wá jà fún ilẹ̀ Yorùbá òun lè gbà pé ẹ̀rọ máa pa àwọn èèyàn tó wá dákẹ́ ló tẹ̀lé kọ́ọ̀tù nǹkan tó yẹn kẹ́ náà ṣe kẹjà fún ilẹ̀ Yorùbá ìyá jẹ́ wà lè Yorùbá ilẹ̀ dákẹ́ mo ti dúpẹ́ lẹ́ẹ̀kan lọ́wọ́ bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò rédíò inú mi dùn ẹ̀yin èèyàn mi tẹ́ bá ń gbọ́ wa lálẹ́ yìí nǹkan tó ń bàyàn lọ́kàn jẹ́ tó ń bà wá nú jẹ́ àwọn ọmọ Yorùbá tó ń bà wá nú jẹ́ ni ẹ̀kọ́ ṣe ń pa wọ́n bó ṣe máa ṣàkà wa tí wọ́n máa wò nílé wípé àwọn ló wà pàwà àwọn ló ní àmì tó ló lọ́pàá ní gbogbo ẹ̀ ó dá sí pé we have to defend ourselves òun dàrí ti sọ yẹn ẹ lọ get ready ẹ̀yin ọmọ Yorùbá ẹ get ready ẹ lọ get ready gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá àwọn akíkanjú ilẹ̀ Yorùbá ẹ get ready torí pé àgbàdúrà but àníra ìpínlẹ̀ wọn sọ wípé ètò ìgbàlẹ̀ àdé defend ara wa torí pé àlùfọ́ lẹ́rọ káwá ìyàwó kọ́pá lọ́mọ àwọn ọ̀gá ló máa wò bákan ní ẹ jẹ́ ká get ready lẹ̀ ọba tí ìyá wa mọ̀lẹ́ sábẹ̀. Kí princess tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ṣé mo lè tọrọ gáfárà mo fẹ́ sáré dé ibì kan gently so màá fi ìwà àti princess sílẹ̀ kí a máa carry on and then tí n bá padà wọlé èmi àti ẹ a máa sọ̀rọ̀ later on. Okay. Princess, thank you so much. Thank you, sir. Now, thank you so much. God bless you. Thank Bye. you very amen, sir. Bye bye, sir. Yeah, princess. Hello, sir. Ṣé mo fẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ olórí gọ́vnà wa Akérédolú ní Ondo State ní pé ọmọ akin ni wọ́n ní pé wọ́n ṣe fún iṣẹ́ takuntakun tó ń ṣe ní Ondo State. Wọ́n kó àdúrótì. Mo dẹ̀ fẹ́ bẹ̀ gbogbo wa pé ká jọ̀ọ́ ká dúró tì wọ́n because kò sẹ́yìn body tó perfect. Àwọn náà ní fault wọn but overall he has done very well. Ṣé mọ̀ pé tó bá kó bóyá rí gọ́vnà bíi méjì mẹ́ta sí tó hùwà bọ́n ṣe ń hùwà tó ń dúró ti Yorùbá báwọn ṣe dúró nǹkan ò bá bẹ́tà jù báyìí lọ. Ó yẹ ká mọ̀ pé attack tó ń attack ní Ọ̀wọ̀ yẹn torí pé bọ́n ṣe dúró ti ilẹ̀ Yorùbá nítorí ẹ̀ attack wọn bẹ́ẹ̀. Tẹ́ bá wò tá bá rántí ń pa Àmọ̀tẹ́kùn Akérédolú Àkẹ́tì àwọn gangan ló ń ṣáájú kinní yẹn fún pé òkè pé a gbọ́dọ̀ ní Àmọ̀tẹ́kùn àwọn gangan ni mouthpiece wọn àwọn ló ń sọ̀rọ̀ àwọn ló ń pariwo gbogbo àwọn law against open grazing Akérédolú ló ń champion ẹ̀ gbogbo àwọn nǹkan nípa southern Nigeria Akérédolú ló champion ẹ̀ so màá bẹ̀ wá màá rọ̀ wá ní pé kẹ́ jẹ́ ká support wọn at this time. He need our support and I think tá bá lè wo photo nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ ní àná you can see how emotional he was, he and his wife, and that is somebody that really care for his people. Kò wò ń pa àwọn èèyàn tó kú yẹn pé wọ́n ń ṣe ẹbí òun but ó wò ó when you see the way he was crying there you will know pé this man ní pé ó wò pé àwọn èèyàn tó ń pa ní Ọ̀wọ̀ ńkọ́ àwọn ẹbí òun ni. So ẹ jẹ́ ká jọ̀ọ́ ká support wọn. This is not time for us to be antagonists. This is not time for us to start to condemn him. Kò séèyàn tó perfect. Téèyàn bá wò nǹkan tó ṣẹlẹ̀ téèyàn bá fẹ́ èèyàn fẹ́ point accusing finger to other state ní ilẹ̀ Yorùbá. Àwọn state míì náà wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé irú àwọn nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn tó ṣẹlẹ̀ kí ni àwọn governors wọ́n ṣe. So and ẹ jẹ́ ká wò pé attack on one is attack on all. So bọ́n ṣe attack Ọ̀wọ̀ yẹn gbogbo àwa Yorùbá náà attack kò ń ṣe Ọ̀wọ̀ nìkan gbogbo wa ni wọ́n mọ̀ọ́mọ̀ ṣe. So kí gbogbo wa àwa ọmọ Yorùbá ká jọ ká stand by him ká support wọn ká dẹ̀ jẹ́ ká kán dẹ̀ mọ̀ pé I appreciate wọn fún àwọn nǹkan tó ń ṣe. Ṣe ìyẹn lọ fún ti bàbá wa Akérédolú. Nípa nǹkan tí wọ́n lẹ́tà tí bàbá wa ibà kọ
is a warning to us as well, for us to be prepared, for us to think about nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí nílẹ̀ Yorùbá. Kò séèyàn tó ń gbàdúrà pé kógun wá, but ńgbà tán bá attack wa lénìí tán attack wa lọ́la, kí ló ń béèrè fún yẹn? Kí ló wà ní ọ̀dọ̀ wa? Nígbà tí anybody ò bá feel free láti travel mọ́. In fact, ọjọ́ wo ni iṣẹ́ àná àbí ìjẹta náà lọ sí church kan ní Sẹ̀lẹ̀ ní Ogun State. Tán lọ adopt bóyá èèyàn méjì náà kó kúrò yẹn, àwọn yẹn kò tẹ́ ń ṣe during service. It was night vigil. Ṣé mọ̀? So èèyàn ò mọ̀, ṣé mọ̀? People are not safe in their home. People are not safe going to church. People are not safe traveling. You are not safe in your farm. So kí ni káwọn èèyàn ṣe? So even if you are saying, okay, o àfẹ́jà o, but èèyàn kejì tó bá fẹ́ jà ńkọ́ kí la máa ṣe ń sìn yìí? Ṣàmà wá rò ńlẹ̀ pé kán wá gé wa lọ́rùn lẹ̀ ni. So that is one of the reasons tí mo fi appreciate letter tí Ìbá kọ. To know pé okay o, a lè kàn sùn sílẹ̀ pé ká gbórí wa sílẹ̀ fún wọn pé kán wá gé. We need to stand. Ṣé mo pé Yorùbá, if we look into our history, we're not cowards. If you look at all our gods, you look at the gods of iron, Ògún, you look at Ṣàngó, those are warriors. Our forefathers are not cowards. So tá bá dákẹ́ kò mean pé ọ̀lẹ ni wá. Tá bá tẹ̀ ní pé a fẹ́ war, it is because we are more civilized now. We've built a good home for ourselves and we don't want it to be destroyed. Those are part of the reason that we may appear to be cowards to our enemies. We're not. Téèyàn bá dákẹ́ tí ò bá sọ̀rọ̀ kò mean pé ọ̀dẹ̀ lonítọ̀hún. Kò mean pé ọ̀lẹ lonítọ̀hún. So tí Yorùbá ò bá fẹ́ ìjà, tá bá fariwo, tá bá ń rọra ń ṣe jẹ́jẹ́, kò mean pé ọ̀lẹ ni wá. Kò dẹ̀ mean pé òpònú ni wá. So kọ̀ọ̀kan lẹ́tà tí Ìbá kọ ni pé káwa ọmọ Yorùbá pé ká jí nísìn káyé sùn, because a ti sùn gan ni. So we should wake up now. It's time for us to wake up and be more vigilant and be more alert at what is going on in our surroundings. Ìyẹn náà pè ní jí má sùn. Bẹ́ẹ̀ ni sà o, pé ká jí káyé sùn, ká má sùn, ká dìde, ká jí, ká mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín wa, ká wà very very alert about gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní around wa. Ṣé mọ̀ pé ká má feel pé nǹkan rí bó ṣe rí mọ́, a dẹ̀ lè gbà, and it's not going to happen. Ní pé okay pé kéèyàn kankan wà pé kó máa gbàlù wà, kò lè ṣe é ṣe náà, kò lè ṣẹlẹ̀. Wọ́n kàn try ni, and it's a sad thing pé in this modern day and age, àwọn èèyàn kan máa jí wọ́n á dìde wọ́n láwọn fẹ́ gbàlù onílù. I don't know where that is done. Ó yẹ kó mọ̀ pé kò lè ṣẹlẹ̀. Exactly. So Iye mọ yọ̀sán tí kò dẹ̀ yé mọ ibẹ̀ ṣe, ọmọ mi jẹ kò dẹ̀ yé mi ni. Ẹ jẹ́ kí n jẹ kò dẹ̀ yé mi ni. Kò yé mọ ibẹ̀ ṣe ni kò yé mi. Èmi náà ti rò pé kí náà fi gbà ní ẹ̀fẹ̀ ṣe. Ẹ wá pa wá lọ́mọ, ẹ wá pa wá, I don't know. Kí ni yẹ́rí èmi ti sọ pé lè máa tún sọ lórí ètò yọ̀ọ́ dìtà pé àwa Yorùbá, like you said, à ń ṣe coward. Àdèmọ́ ó ní àdùbúlẹ̀ ìjà ni wá. Wọ́n dà ń ṣe wọ̀nyí. Àmọ̀ wọ́n dà ń ṣe. Mo ní Yorùbá ó fi ìjà pẹ̀lú ọgbọ́n orí, ó bá Abacha jà. We make Abacha government popular. Abacha cannot travel from Aso Rock to Lagos. We make the government popular. Sanction all over the world. Wọ́n gbé lórí Abacha government lórí. Pẹ̀lú nǹkan tá à ń ṣe náà ni pẹ̀lú nǹkan tó wà lọ́wọ́ mi pẹ̀lú ẹnu yìí. Yorùbá dẹ̀ make sure pé Abacha kó sí Aso Rock kò lè lọ anywhere tó kó sick kò lọ treat rẹ̀. Ọgbọ́n tí Yorùbá lò ń dà mẹ́rin ìwà. Ọgbọ́n tá a lò tàbí ṣẹ́gun Abacha. Ọgbọ́n yẹn náà ìwà lórí. Fún àwọn ọmọ wa tí ó fi pé káwọ̀ ní wa ò wọ́n àwọn bàbá kan ló ká pé kí náà ń dúró dé mọ́ gbọ́ ìlú ọ̀rọ̀ wàá gbọ́ nǹkan míì à ń sọ̀rọ̀ pé àwọn bàbá wọn ẹ má gbọ́ sí wọn lẹ́nu mọ́ gbàgbọ́ wọn kan wọn ní kẹ́ má jà kẹ́ má ti gbà wọn kan. It's not easy to go to war. It's not easy to go to war. It's easy to always have to jump into it, but ẹ wọ́n ní ìbẹ̀rẹ̀ ogun lámọ̀ kò lẹ́ni tó mọ ìparí ẹ̀. ẹ mọ̀ pé
àwọn ọmọ wọn yẹn sà ẹ lè blame wọn ṣé yẹ yín sà bó ṣe yé wọn ni ẹ mọ̀ pé àwọn tó wà ń ṣe ọmọ microwave ni wọ́n fast làwọn so they want things done quickly so èèyàn lè blame wọn then ibi tó ń gbọ́n dé náà nìyẹn so it's good for us to be able to explain things to them kéèyàn calm wọn kéèyàn dẹ̀ bá wọn sọ̀rọ̀ pé èèyàn ogun téèyàn bá fẹ́ jagun you need money you need so many things láti ja ogun so you cannot just jump into ogun like that you have to be prepared kéèyàn tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn so nǹkan tó yẹ káwọn ọmọ yẹn béèrè lọ́wọ́ ara wọn ni pé kí lè tó tán nílẹ̀ owó mélòó náà nílẹ̀ àwọn ìlú mélòó náà ti bá sọ̀rọ̀ bórúkọ tí bàbá wa Frank-Bello tó ń sọ lẹ́ẹ̀kan yẹn àwọn ìlú wo náà wà lẹ́yìn Yorùbá ìlú mélòó làwọn Yorùbá ti bá sọ̀rọ̀ pé báyìí o ìlú mélòó ló ti sọ fún Yorùbá òkè pé máa jó lọ mo wà lẹ́yìn yẹn these are very very important questions a ní ìdí pé òkè pé ká láwọn ìlú tó máa support wa bí láyé ṣe rí nìyẹn kò séèyàn kankan tó ò lè dájà ogun ó ní ìdí pé káwọn èèyàn kan kó wà lẹ́yìn yẹn so àwọn ìlú wo ló ti wà lẹ́yìn wa so èèyàn kan lè máa pariwo fẹ́ ja ogun owó tó fẹ́ fi jà dà ẹnu kan náà fi ń ja ogun náà so mi sọ pé a máa sùn sílẹ̀ pé kán wá pa wá o ká má rí kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ but there are things that we need to prepare down we need to sort out our home first we need to sort out ourselves first so that tá bá tiẹ̀ wá jà a máa jà ní àjàyè tí mo dẹ̀ believe pé ní agbára Ọlọ́run ní àṣẹ ti Elédùmarè àjàyè wọn la máa jà but I need láti sort out ilé wa náà I need láti sort out nǹkan tá máa fi jà iná kó tó di pa àdá ọwọ́ le tá a bá sort out ilé wa náà tá a sort out àwọn nǹkan àwọn èèyàn tó máa wà pẹ̀lú wa tá a sort out gbogbo diplomacy aspect of it tá a bá iron gbogbo wọ̀nyẹn out a kàn ń ṣe lásán ni so a kàn lè máa fẹnu jà ẹnu kan náà fi ń jà ṣẹmọ kò ń ṣorí ìjà tá a máa ń jà lẹ́kọ̀ọ́ tá a kàn máa pariwo mára wa tá a dẹ̀ máa kúrò no ṣẹmọ pé lẹ́kọ̀ọ́ àwọn kan máa ṣe gàgàgà mọ́ra wa ló bá tán la bá fira wálẹ̀ ṣẹmọ but when it comes to this like this things like this àwọn èèyàn tí tó fẹ́ wá bá wa jà they are armed to their teeth so nǹkan mélòó láwọn làwa náà ní kó tó di pé a fẹ́ sọ pé a fẹ́ bá wọn jà ṣẹmọ àwọn èèyàn yìí ti ń prepare ara wọn for so many years Yorùbá mélòó làwa ti ṣe sílẹ̀ so those are questions that we need to ask ourselves. ẹ kú làákàyè ìyá mi ẹ má sọ yín lọ mo gbádùn yín náà ni. so tá a bá ní gbogbo àwọn kinní wọ̀nyẹn lẹ̀ ó máa dàbí pé a kàn fẹ́ lọ para wa dà ní pípa fẹ́ lọ commit suicide ni so and the world will blame us ní pé ńgbà tẹ̀ ṣe lè kí lẹ wá lọ jà fún ṣẹmọ ó dàbí èèyàn fẹ́ lọ jà ń sìn ṣẹmọ òkè o ṣàti báwọn ìlú kan sọ̀rọ̀ nípa pókè o tí nǹkan bàbá bá ṣẹlẹ̀ o oúnjẹ tá a máa jẹ for the next few years ẹ̀yin lẹ máa fún wa o bóyá tẹ bá ràn wá lọ́wọ́ o nǹkan bàbá la máa fún yín o tẹ bá ràn wá lọ́wọ́ o a ní nǹkan báyìí a ní nǹkan báyìí a ní nǹkan báyìí o àwa náà máa fún yín ní nǹkan báyìí a máa fún yín ní nǹkan báyìí o ẹ máa lo nǹkan báyìí fún ọdún báyìí o láti fún wa láwọn nǹkan báyìí o ṣe mọ̀ àwọn ẹbí wa tó wà ní surrounding ìlú ṣáti bá wọn sọ̀rọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀ kí lẹ máa bá wa ṣe kí làwa náà máa ṣe fún yín ṣe understand kò sẹ́nibọ̀dì tó máa help yín lásán ṣe mọ̀ so tá bá fẹ́ pé kí even tẹ olùtàn sọ pé bóyá Britain ò ní support wa kí ni Britain wá ó yẹ ká láwọn èèyàn tó máa jókòó pẹ̀lú wọn náà gbogbo kíní yìí business ní owó ni ok kí ni Britain fẹ́ ok exactly sir so tó bá jẹ́ pé bóyá kí ni nǹkan tó ń fẹ́ ok a máa fún yín ok nǹkan bàbá ẹ̀ la ní tẹ bá support wa máa fún yín nìkan báyìí a máa fún yín pé ok pé kẹ ló kíní ọkẹ manage kíní fún gbà báyìí ok kẹ ràn wá lọ́wọ́ ó tán nǹkan tí gbogbo wọn wà nínú tẹ bá sọ pé ó ń support Fúlàní ó ń support Fúlàní kí ni ìdí tó fi ń support Fúlàní ṣe get sa nǹkan tó kálukú máa jẹ náà náà wá everybody ń wá gbogbo nǹkan tó máa jẹ ńlá ayé yìí kò sẹ́nibọ̀dì tó máa support wa for free ìyẹn la ní gbogbo agbúdọ̀ mọ̀
So any ìlú tá bá bá pé kán support wa àwọn náà pé kí la ní table láti offer. That is part of what is very, very important. Pé kí la fẹ́ offer àwọn ìlú yẹn. So we must be ready to offer something in exchange for our own security. And that is what is happening all over the world. Tẹ́ bá ń gbọ́ European Union gbogbo wọn yẹn náà ó ní nǹkan tó ń fi lẹ̀ kí NATO kó tún support wọn kó tún protect wọn. You understand? Gbogbo wọn náà lóye tó ń contribute. Ṣẹ̀mọ́ lóye tó ń contribute fún America. Ó lóye tó ń contribute fún NATO kó tún lè support fún security. So we also need to do something like that. Nípa òkè o tá bá nídìí àwọn ìlú tó máa ràn wá lọ́wọ́ o kí la ní kí ni bargain chip wa kí la fẹ́ fi bargain ṣẹ̀mọ̀ kí la máa mú bọ́tà pé nǹkan báyìí la ní nílẹ̀ Yorùbá dẹ̀ ní nǹkan tó pọ̀ láti fi bargain. But we just need the right people to lobby, to go around. You are not going to go there and ask for them to come and help you for free. No, nowhere is that is done. But when you go to them, nǹkan báyìí ni mo gbé wá, nǹkan báyìí ni mo fẹ́ in exchange. Ẹ máa rí pé gbogbo kinní yìí ó máa lọ just slowly ni. Now, ìyá mi kí ni ìyá mi fẹ́ mi kọ́ ẹ̀kọ́ lọ kí ni ìyàmọ̀ràn yín fún because mo ti máa ń wo social media gbà mí máa rí àwọn ìmí tó tí ó máa ń sọ pé ó yẹ ká declare this now ká declare republic wa àti ní print owó wa àti print passport ó yẹ ká declare ǹsìn kí ni ìmọ̀ràn fún àwọn tó ń sọ nǹkan mẹ́rin torí pé mo rí pé ilé tí òye tó pọ̀ jù ìgbà ìjọba ti rí pé kakọ̀ ṣáà declare the public pé bẹ́ẹ̀ kakọ̀ declare pé kí ni I have the answer for them but I don't know kí lẹ́yìn rí sí ìrànmọ́ ọ̀lẹ́ fún wọn. Ṣé mọ̀ pé orúkọ tí mo sọ lẹ́ẹ̀kan ni pé kéèyàn má bú wọn bó ṣe yé wọn nìyẹn. Bọ̀ nǹkan tẹ́mi kan máa sọ fún wọn ni pé ó easy lóòótọ́ ká declare a kàn lè jáde lẹ́nìí ká declare but tá a bá declare kí ni báwo la ṣe fẹ́ support ara wa kí la mọ̀ báwo yẹn ṣe máa respond tá a bá declare kí la ní láti protect ara wa tá a bá declare táwọn èèyàn yẹn bá sọ pé nǹkan míì ṣe mọ̀ those are things I need láti ṣe ground work wa ẹ rí i pé òkè láti gbogbo ọjọ́ tó ń pariwo pé declare bóró àwọn bàbá Akíntóyè wọn ò jẹ́ ṣe mistake yẹn náà so kò ń ṣe pé bí wọ́n stupid tán declare gbogbo báwọn yẹn ṣe pariwo àwọn náà ń jókòó wọ́n ń rò pé òkè o kí ló máa ṣẹlẹ̀ tá a bá lọ declare those are things that we need to put in place need láti kàn sọ declare kò mí pé wọ́n máa fún yín náà but kí la ti ṣe kí ni ground work wa orú ground work wa ń sìn orú preparation wa orú 5 million votes signature yẹn yes that is part of it orú lẹ́tà tí ààrẹ wa kọ ń sìn is also part of it those are step by step àwọn nǹkan tá a need àwọn ìgbésẹ̀ tá a kọ́kọ́ need láti gbé ká tún declare nìyẹn àwọn wo láti lobby ká tún declare àwọn wo láti bá sọ̀rọ̀ ká tún declare ṣe get gbogbo àwọn lẹ́tà tí ó dà pé mọ́mì yìí ìyàwó onítìrí wọ́n kọ lẹ́tà kan tán kọ fún queen tán kọ sí gbogbo àwọn lẹ́tà bẹ́ẹ̀ yẹn tán bá máa gba reply àwọn yẹn lẹ́tà tí ààrẹ tún kọ ń sì tán bá máa gba reply tá àwọn yẹn náà kọ òun ló máa gbogbo àwọn lẹ́tà yẹn lẹ́sẹsẹ òun ló máa jẹ́ ká mọ̀ pókè o àsìkò tó láti declare kẹmọ wọ́n ní pé ẹ má bínú òbí mo òwe pé dáadáa pé bó ṣe ń pa òwe dáadáa o wọ́n ní pé ṣé èèyàn náà rí ní ẹ̀yìn. sorry Adé Richard mi ní appreciate ká máa polówó Bọ́lá Ahmed Tinubu mi o you can Adé Richard it's not I would not appreciate it I'm telling you mi ní appreciate pé ká máa campaign fún aṣáájú mi wọ́n lọ bẹ̀yìn Adé Richard ẹ ká take it easy it's not the platform ẹ ṣe pé you have campaign fún yes you are free to support aṣáájú. You have the right to support that, but my own platform is not to come and campaign for Aṣíwájú for presidency. Mo bẹ̀ yín ọ̀rẹ́ mi Adédèjì I beg you, love God. Mo bẹ̀ yín. Me appreciate pé ká máa campaign fún Báwo mi no, I'm not after that now. After you banish it, no after you banish on me ò sọ pé ká má support candidate you are free to support your candidate.
but to use my platform to campaign for him, ìyẹn ni mi ò appreciate. Ẹ má bínú, Mr. Adelichard. Ìyá mi jẹ́ hold on, your call line. Hello, caller. Hello, sir. Hello, Kakanfo. Yes, sir. Money fẹ́ contribute sí ètò ni and nǹkan tó prompt mi láti jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ wọ́n lára nǹkan tí madam yẹn ti sọ. Mo ti pè. À ń pè láti Amẹ́ríkà. Okay. Ẹ má sọ yín sir. So, yeah. Àkọ́kọ́ náà, nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé a bá wo history gbogbo world dáadáa. Kò síbi tí succession ti máa ń wáyé ṣẹ́kù máa ń wáyé easily tí ó lè mú wa ládàáni. Even though succession lè wálé kan tó yẹ pé at the end of the day nǹkan tá à ń wò kó máa gain níbẹ̀ a lè má gain ẹ̀ níbẹ̀. Now tá a bá ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ogun wàhálà gbogbo nǹkan yẹn àwọn ajẹ́ Yorùbá ààrẹ dì fún akọ̀ǹfẹ̀nusọ ni. And nǹkan tí mo fẹ́ sọ mo sọ pé madam yẹn ti sọ most of it torí pé kí ni tá bá ní pé àtẹ̀yìnjà ní nǹkan ogun gan starvation gan ló máa kọ́kọ́ pa wá nílẹ̀ Yorùbá torí pé kí ni a ní oúnjẹ àwa Yorùbá ló mọ̀ sí food basket of the nation tẹ́lẹ̀ but n sìn most Yorùbá wọn tẹ̀ dáko mọ́ ṣẹ́gẹ́ gbogbo nǹkan tá à ń jẹ nílẹ̀ Yorùbá almost 80% àwọn wo ló ń supply wa. Afúlàní náà. Abanikawo. Afúlàní náà. Àwọn ló ń supply wa ìgbà tó jẹ́ pàwọ́ iṣẹ́ ọ́fíìsì lásán làwa káàkiri. So a ní foresight àti plan fún lùwà gan pé ok ilẹ̀ Yorùbá nǹkan máa produce jáde ní even bó ṣe agricultural products lásán kò sí kankan tá à ń ṣe ń bẹ̀. The only thing táwa Yorùbá mọ̀ òun ni pé ká ṣàṣiṣẹ́ ní ọ́fíìsì kàdétà ẹ̀. And that goes back to our military now. The man sọ pé àwọn Hausa ló head military, àwọn ló head gbogbo military parastatal. Because nǹkan táwọn ti láti bẹ̀rẹ̀ nìyẹn, àwa ò ṣe rárá. Àwa ní ká ṣáà kàwé, ká gba PhD, ká lọ ṣe bóyá bíi manager tàbí secretary office. So gbogbo àtàwọn ń kọ́ àwọn èèyàn tí wọ́n lọ síbẹ̀. Àwa Yorùbá àárò gbogbo nǹkan yẹn. Kò dẹ̀ síbi tá ti ní training kankan fúnra wa. So even Yorùbá ta jẹ́ Yorùbá gan tàbá rí bóyá bí wọ́n kú abẹ́nìkan tó fẹ́ pé military officer wà fortunate láti military general àbí kankan tàbá ní òkè àwọn tó jẹ́ family tó jẹ́ relatives to help àwọn náà káwọn náà tẹ̀ ní wọ́bẹ̀ wọn ní help wọn ní kó lọ sí school gidi ní kó lọ sí conventional school. Of which àwọn Haúsá yìí àwọn bàbá máa kọ́ ọmọ sí ó máa kàbúrò sí ó máa kó ogun wọn sí. Definitely àwọn náà máa ń ẹ́ẹ̀dì gbogbo nǹkan yẹn at the end of the day. You understand? So our Yorùbá ní nǹkan kan tá lè fi jà apart from pa àti ammunition and anything ní oúnjẹ tí ogun mẹ́tẹ̀ ṣẹlẹ̀ starvation ó pààyàn gbé ìbọn nǹkan tó ní bàbá owó lọ́wọ́ àtàwọn fi win àwọn Biafra ńgbà yẹn ni ẹ fi oúnjẹ ẹ má supply wọn lóúnjẹ wọn and bí ò bá dẹ̀ sóúnjẹ kéèyàn gbébọn lọ́wọ́ èèyàn nílé dá yẹn. So gbogbo nǹkan yìí problem ló máa jẹ́ fún wa nǹkan tèmi kàn mọ̀ ni pé ọ̀rọ̀ Fúlàní nǹkan tó ń ṣe is not kódà tabalika 100% kò sẹ́ni tó máa support wọ́n ṣe ń hùwà wọ́n ṣe ń pa àwọn èèyàn wọ́n ṣe ń kidnap especially ní ilẹ̀ Yorùbá but àwa Yorùbá náà a lè ṣe solution yẹn fúnra wa òun ni pé kí ni àwọn tó láwọn jó lórí wa ìka ọkọ̀ bá wọn ṣèbàdí náà pé bí nǹkan ṣe ń lọ bó ṣe ń lọ lélẹ̀ now tó bá mú ẹni Fúlàní tó bá pààyàn tàbí tó ń rí báwọn tó lọ pààyàn ní wọn nígbà tí máa gbé ẹni tiẹ̀ síta ìkọ́ táwọn ọmọ Ìgbò ò ní nìyẹn àìmọye Fúlàní ni wọ́n ti bá tẹ̀tẹ̀ nímọ̀. You understand? So irú yẹn tó bá ṣe nǹkan tí ò dá tó dẹ̀ rí pé àwọn ẹni yìí ni nítòótọ́ tàbí tó ń rí Fúlàní kankan tó ń gbé bọ̀ AK-47 rẹ̀ nínú igbó wọn ò nígbà tí máa wait for anything. Kí la láwọn Àmọ̀tẹ́kùn wà fún? You understand? But ẹ̀yin lẹ́mú Fúlàní kan tẹ́rì pé àwọn tó lọ pààyàn bì kan ni ẹ máa pariwo lé wọn lórí èrò àpọ̀ láti bẹ̀ kí ló máa ṣe wọn máa ní kọ́lọ́pàá gbé wọn wá. And tọ́lọ́pàá wá dẹ̀ ti lè take over case wọn ẹ máa expect pé máa rí bẹ́ẹ̀ ní better results. So the best thing tẹ́mi rò ní pé kí ni security apparatus ta nílẹ̀ Yorùbá wọ́n lè ṣiṣẹ́ yẹn. Tábàdẹ̀ ní kàwọ́ náà kò ń ṣe Fúlàní nìkan ló ń pa wá nílẹ̀ Yorùbá náà à ń para wa.
àwọn the frank ìdọ́ ẹ̀ka bára wa sọ nìyẹn Yorùbá wa fúnra wa náà à ń para wa tán bá ti eradicate gbogbo àwọn nonsense táwọn èèyàn ń ṣe pé wọ́n ń ṣe rituals wọ́n ń jíyàn gbé wọ́n ń ṣe báyẹn náà gbogbo kí yìí náà tábà gba Yorùbá nìkan náà ó sì máa ṣẹlẹ̀ ó sì máa ṣẹlẹ̀ so ibi àwọn tó ń ṣe ritual àwọn ritualist ibẹ̀ náà ní ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀ náà láàrin ara wa pé ok ẹ̀yin tẹ̀ ń ṣe ẹ̀yin ritualist ẹ̀ tẹ̀ ń ṣe anybody kan bá mú pé ó tiẹ̀ jíyàn gbé àbójọ́mọ gbé àbóṣẹ́ anything on pass stage wọn ní láti máa dúró fún anything so -1 nìyẹn but tá a bá ti take a drastic measure lórí ara wa but àwọn Fúlàní náà ń pariwo yìí wọ́n máa ní collaboration pẹ̀lú Yorùbá Fúlàní ò mọ̀lẹ́ wa tó wà náà. bàbá mi wọ́n ti mọ̀ sí o gbogbo máàpù ilẹ̀ Yorùbá wà lórí wọn ó wà lágbárí wọn ó mọ̀ ọ́n sí o. ẹni sọ̀rọ̀ ẹ wo nǹkan inú igbó ṣé inú igbó wa náà kọ́ ló wà ní nígbà wọn security wa tán lè fọ́n sínú igbó kọ́dẹ̀ máa announce it for anybody. But bàbá mi security wò la nílẹ̀ Yorùbá ṣé àwọn gómìnà yìí corporate ọkọ̀ náà sọ náà ni àwọn gómìnà agbẹ́jọ́ nìkan lárí àwọn nìkan lárí àwọn gómìnà mẹ́rin ló corporate. ìkọ́sí mi wá ń sọ ni ṣé wàá rí problem táwa ní problem yẹn sì máa continue as long as a bá ti ń wò pé Yorùbá àfẹ́ Yorùbá wa yìí. nítorí ọkọ̀ bẹ́ẹ̀ ni pé number 1 in the next year election ló máa ṣe kò sí nǹkan tó máa stop ẹ̀ kó máa hold. bàbá mi ṣe ibi ilé máa láti mi fẹ́ gbàgbé ṣé ní títí àti àwọn fi reject Yorùbá wa yìí títí àwọn fi reject ẹ̀ ó ọ̀dọ̀ àwọn reject ẹ̀ pọ̀ rẹpẹtẹ tá a fẹ́ ó bẹ́tà kó lọ sọ́dọ̀ Peter Obi ó bẹ́tà láti jẹ́ ìjọba mi jẹ́ tẹ̀lé pé ọ̀dọ̀ tó mẹ́nu dé sí gbàtọ́ dé Àmọ̀tẹ́kùn lẹ̀ ṣé Lagos State kí ló dé support wọn. àwọn kọ́tà sọ náà nìyẹn ara àkọ́tà sọ ní pé ó ní ojú máa bá ní kálẹ̀ kò ń dáhùn ìpè yẹ pé ṣé bí lẹ́nu dé yẹn. ẹni tí ò bá sí ní gọ́ọ̀mẹ̀ntì tí ò ń ṣe president gọ́ọ̀nà àbí presidency àbí kankan ó difficult àti dá sí ẹni tí. bàbá ọ̀dà Lagos State tani Lagos State wà lọ́wọ́ ẹ̀ tani Lagos State wà lọ́wọ́ ẹ̀. Tani director Lagos State. Sígbà tán ṣe Àmọ̀tẹ́kùn ṣé Lagos State governor kò wá ń gbà yẹn. Wọ́n wá ẹ̀ pọ̀ kí ṣé bá wọn tí ó dáhùn dá sí ni. Wọ́n wá yẹ̀ ẹ́ sọ́kàn wá ṣé bá wọn dá sí ni. Kí ló dé àlè ní gbogbo South West kí ló dé àlè jọ ní. Ẹni sọ ẹ̀jẹ̀ kí n explain kí ni ẹni tá à ń sọ yìí. Even èmi gan I put myself in his shoe pé tó bá yẹ pé mi náà mo wò pé mo fẹ́ for example mo fẹ́ deliver àwọn èèyàn mi from this so and the mean tí mo lè fi deliver àwọn èèyàn mi ni pé I have to get up láti the president mo ń fẹ́ abẹ́fíṣù yẹn ni o ṣe understand now mo fẹ́ débẹ̀ kí n tó lè make àwọn drastic move kankan mo dẹ̀ mọ̀ pé kí n tó lè débẹ̀ I need the support of every àwọn èèyàn yìí now tí kankan bá ń ṣẹlẹ̀ nígbà míì wọ́n lè condemn ẹ̀ láàrin ara mi àtàwọn tájọ́. bóyá ó yẹ pé gẹ̀ẹ́tì àárín yẹn sà gẹ̀ẹ́tì àárín yẹn sà ẹ̀sà ìyẹn ní sùn ẹ̀sà ẹgbọ́ tèmi á lè yẹ yín. mo sọ kí nìkan fún yín sà mo sọ kí nìkan fún yín báà ní Oǹdó ṣe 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 báà lọ Ọ̀yọ́ ṣe díẹ̀ ó lè ṣe kí ló fà Lagos lè dáhùn sí bàbá wọn ní láti wà ń kó ta ló nílò tani mo sọ̀rọ̀ fún mo bèrè lọ́kọ̀ fún tani director iná gómìnà tani director ìdí chief secretary àbí tó ń gbé ẹ má jẹ́ kí sọ́kùsọ̀ dèrè òyìn director ìdí CEO of Lagos State tí o ní CEO Lagos State ọkọ̀ fi àwọn ọkọ̀ àpọ̀jù àwọn director síbẹ̀ ní ẹ máa lọ gọ́ọ̀mà bẹ̀rẹ̀ ni. Hello, ẹ má bínú ẹ jẹ́ ń sọ̀rọ̀ kan kí. ẹ má bínú ṣé rí wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yìí wọ́n sọ pé bóyá nípa bí ẹbí máa pa pé bóyá ká má jagun ẹ wò ebi ń pa àwọn ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ ń sìn anyway nǹkan tí mo sọ ni pé a need láti prepare oúnjẹ kò wá necessarily mean pé oúnjẹ táwa bá ṣe fúnra wa a lè ro oúnjẹ níta àwọn èèyàn neighboring country wọ́n lè organize láti fún wa ní oúnjẹ for bóyá 2 years 3 years UK oúnjẹ mélòó ni UK ń produce so ìyẹn lọ bẹ́ẹ̀ nípa ti
bàbá wa tó wà ńbẹ̀ tó fẹ́ wọlé pro 2025 tó bá sọ pé gbogbo ọmọ Yorùbá pé kẹ́ fò sínú òkun, gbogbo ọmọ Yorùbá máa fò sókun, kò sọmọ Yorùbá kọ̀ọ̀kan tó máa bí pé bàbá báwo lẹ ṣe fẹ́, a máa fò síbẹ̀ ni, include èmi tí mò ń sọ̀rọ̀ yìí. Ibi tó bá sọ pé kí n rìn sí mi ní béèrè, nítorí pé nǹkan mo fi pé nǹkan tí aṣíwájú bá sọ òun ni ultimate. That is how much I love and I admire him. But by pro 20, no, ẹ jẹ́ n sọ̀rọ̀ mi tó ẹ má bínú. Ẹ jẹ́ n sọ̀rọ̀ mi tó ẹ má bínú. From pro 2015 to now, what went wrong? O ò lè máa wà àwọn ọmọ ẹ̀ náà kán máa pa wọ́n kó má ṣe nǹkan kan. Kí iná jó lẹ́kọ̀ọ́ kán má dáhùn sí. Kí omi gbé àwọn èèyàn lọ lẹ́kọ̀ọ́ kán má dáhùn sí. How many ọjà ló jó lẹ́kọ̀ọ́ tán dáhùn sí? Apart from pé bóyá Fúlàní ń pa àwọn èèyàn o, there are so many things tó ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹ wò ẹ má jà ṣẹ́rí. Mo fẹ́ kí gbogbo wa ta jẹ́ Yorùbá kí gbogbo wa ká wà lójú kan. Ní pé kí bàbá má ṣe nǹkan tí bàbá fẹ́ ṣe. The fact remains that is our father, as far as I'm concerned. Nobody is perfect, but Baba has done a lot of things tí kò jẹ́ kí èèyàn lè sọ pé yes ní pé kéèyàn tẹ̀lé wọn mọ́. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan o, I won't lie to you. Mi rí sí ẹ jẹ́ kí n dáǹdẹ́ má bínú. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mi rí sí anything tó jẹ́ Nàìjíríà mọ̀. Bí èèyàn kan o, mi wá sọ pé kẹ́yìn kẹ́ má ní titi yín o, olúkàlùkù ló wà entitled to their own opinion. But as far as I'm concerned, mi ní anything ṣe pẹ̀lú Nàìjíríà. Mi sọ pé ká má dìbò, but èmi ò níbò kankan tẹ́mi fẹ́ dì fún Nàìjíríà. Bí mo ṣe wà yìí inú ọkàn ti tèmi, Yorubaland ni. Yoruba nation, no going back. That is my own. Ní Nàìjíríà tá à ń sọ yìí, báwo náà wọ́n bá tiẹ̀ débẹ̀, báwo náà ṣe fẹ́ make any difference? Báwo náà ṣe fẹ́ make any change? How many kìíní ni àwa nínú parliament wọn? Tán bá gbé, in fact, ìgbà tí èèyàn tó jẹ́ ìyàwó wọn tó gbé nǹkan dé parliament fún Lagos State, ṣé wọ́n vote up or wọ́n vote down? This is a woman and a man that have worked so much for this government. But ìyàwó wọn gbé nǹkan dé parliament fún Èkó. They've used Lagos money to campaign. They've done so many things. But this woman brought something. I've forgotten the kíní tó ń gbé wá sí parliament Èkó. But they voted that thing down. Wọn ò tiẹ̀ lè fi họ́nà wọn kán ṣe fún wọn. So even if he becomes president, tán bá gbé débẹ̀, wọ́n á ìjókòó, as long as táwọn tó wà lọ́hùn bá ti pọ̀ jù àwa tó wà nísàlẹ̀ bíbà, nothing can be done. Ṣẹ́rí kò sí point tí bàbá bá wálé ní tó bá sọ pé àwọn fẹ́ di president Yorùbá nation, just truly máa wà pẹ̀lú bàbá mi gangan ni màá champion tí màá campaign fún wọn. Mo dẹ̀ ń sọ eléyìí ní gbogbo káyé gbọ́. But pé Nàìjíríà yẹn ẹ yọ èmi kúrò ń bẹ̀. Thank you. Èmi. Ẹ ṣé. Thank you. Errand of caller. So, what do you contribute to me or Tabanika? Èmi fẹ́ béèrè question lórí nǹkan tó sọ yìí pé inú bó àgbẹ̀ wọ́n kí ni àwọn offensive ẹ̀kan fún mi níbi mẹ́ta kan tẹ́ rò pé a lè kà fún wọn lẹ́fẹ̀ẹ́. Anybody kí ni? Bí kí ni àwọn offensive ìtàrò fún ọkàn mi ta lè kà fún wọn lẹ́fẹ̀ẹ́. Ṣé kọ́là ti bí kí ni àṣọ látẹ̀kọ́ látẹ̀kọ́ ni kọ́là? Ẹgbọ́n kan náà látẹ̀kọ́ náà. It's not yẹni kọ́là kò send but to hate anybody. Bàbá wa ni, òun lè bọ́ sí, bàbá wa ni, lórí kótó bàbá wa ni, lórí kótó ọmọ Yorùbá rẹ̀ ni. Dr. Bali ló jẹ́ ní àbọ̀dọ̀ of sentiment àwọn àgbà fún iṣẹ́ àwọn ìṣàmà sọ́ọ̀lù blandly. Because I will not follow them blandly. Ó yẹ ká jẹ́ síta kàṣọ tó rọ̀ kan. Láti make sure pé ẹlòmíì ò ní ṣe ń bọ̀ ẹ̀yẹ mi. Ẹlòmíì ò jáde lọ́la kó àmọ́ kó fẹ́ lo tó máa lo Yorùbá kó máa fi kó sọ wá dọ̀tẹ̀. Tábà fẹsẹ̀ wa múlẹ̀ ẹ̀sìn ẹlòmíì náà jáde lọ́la àti ṣe the same thing. After you, mo sọ ọkọ mi lẹ́kọ̀ọ́ pé mo gbàdé wọlé bí. Mo ní before this time around. Mo sọ fún àwọn tó wà nínú afẹ́fẹ́ àwọn bàbá wọn nínú afẹ́fẹ́ pé ẹni tẹ́ ń pé máa ń tẹ́ ń gbé lágbó jẹ́ tó dáyé lóhùn yìí ẹtú lọ bá ẹtú fi parẹ́ pé kò dáyé lóhùn ẹtú dìde ẹ̀rú pé ọmọ yín ni bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ níbẹ̀ ẹtú lọ bá pé
realize pé yes máa ìlú ọ̀sán ó lágbára ẹgbẹ́ pride ẹgbẹ́ ilẹ̀ ó lágbára àti ṣe is the political leader ní south west ṣe lọ́dún tó lẹ́kọ̀ọ́ when to go for politics when to lágbára tó ní south west ṣe kò tó dán yẹn káwọn tàn án jẹ I don't doubt about that all they realize pé kì í máa ìlú ọ̀dọ́ ọlọ́run gbé fún òye kò ní kàrà ìṣe sí ọdún ọmọ wa ní kò ní kàrà ìṣe sí so wọ́n lè lọ bá pé ókè o ìyà tó ń jẹ south west yìí o wá jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí wọ́n dé àwọn bàbá wọn lọ́fẹ́ rédíò lọ́ba wọ́n lè sọ ọkọ̀ báyìí ìyẹn jẹ Yorùbá ó lè promise wọn kókè àwọn rí sí to it ìjọba mẹ́ta mú àyè kò padà wọ yẹn wàá sọ pé bóyá gọdún náà sọ́bọ̀ lélẹ̀ now mo bọ̀ sá mo bọ̀ yẹn contest mi mo kà àgbọ̀dọ̀ yẹn contest mi mo bọ̀ ẹyẹ ní láti mo lá yẹn kọ́kọ́ mo kà àgbọ̀dọ̀ yẹn contest mi now ìgbà tí ọlọ́ba tí ò ṣe wọ́n tẹ̀ dákẹ́ wọ́n dẹ̀ ń wò èmi ni mo dè sọ́wọ́n àbá yẹn náà fẹ́ẹ́ mo nílẹ̀ wá o bàbá tó bá di ọ̀la sì tí tó bá di tá mi lò mo ní máa yí come back home a sọ pé ẹ wá sọ pé ọmọ wa ni wọ́n bẹ̀ sí rẹ̀ ìgbà fún wọn wọ́n bẹ̀ sí rẹ̀ ìgbà fún wọn wọ́n rẹ̀ yìí mẹ́rin ọ̀sọ̀rọ̀ nǹkan wọ́n ní ẹ wọ́n pé ọmọ wa ni ẹ jẹ́ ká support ọmọ nílò sí ibi mo ní èmi gan múnú àjáde ìlú máa ṣe mo ní kó máa sọ mo ní kó máa ṣe wọ́n inú kan bí mi pé ilẹ̀ Yorùbá ń bàjẹ́ lọ àwa tí àjẹ́ nìkan ṣé mo tó kún bàtà bàbá yẹn bọ́ ni bí tí bàbá aṣáájú bá bọ́ bàtà lẹ́nu ṣé mo tó kún ṣé mo lè lóṣù ẹ̀ ni kágbéyà mo gbé ìgbéraga bọ̀ ń gbé sí no but nǹkan tó ṣe fúnra Yorùbá ló ń dùn mí pé ìyá ń jẹ Yorùbá àbá Yorùbá sí oní agbára ẹsẹ wọn ní ẹlẹbìrì pé kí ni wọn ní o náà ò ní agbára ìwọ ló gbé adébùtò wáyé ìwọ ló gbogbo wọn gómìnà south west ìwọ ló kó wọn síbẹ̀ kò sí gómìnà kan ló wá lásán àpapọ̀ ti ṣe mákindé nìkan and before then kò sí gómìnà kan náà tó wà south west pé aṣáájú olówó mẹ kò sí ìwọ ni àwọn ọmọ ẹni gbogbo wọn pátá ibi tí wọn lọ lọ wọn máa lọ dára ẹgbẹ bẹ́ẹ̀ wọn máa débẹ̀ tó wọn débẹ̀ wọn ní débẹ̀ now you have the power láti pè wọn jọba sọlẹ kan yẹn kẹdù wọlé mọṣọ lọ́wọ́ ìpè wọn lè pè wọn sí gbọ́dọ̀ náà wá ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ bàjẹ́ a mọ̀ pé àwọn bíbí fi àjẹ́ wa bọ̀ Yorùbá gbọ́dọ̀ bàjẹ́ tiwantiwa ẹ̀ka túnlẹ̀ Yorùbá ṣe Àmọ̀tẹ́kùn yẹn tàbí ẹ̀ kọ́kọ́ ẹ̀yin gómìnà mi ó yá ẹ̀ sọ̀pọ̀tì àwọn kọ́dápà ní Oǹdó ní Ògùn ní Ọ̀ṣun ẹ̀ sọ̀pọ̀tì wọn wọ́n láyà lẹ́kọ̀ọ́ pé wọ́n dá sí yàtì táì dáhùn lẹ́kọ̀ọ́ tó pé lọ́dẹ̀ sọ pé dáhùn sọ̀rọ̀ kan bí ìdágan wọn ní pé àwọn ẹ̀kọ́ lọ pé láyé o pé àwọn owó Èkó wọn lè fi bá yàn dá ní àwọn Èkìtì pé owó Èkó pé láyé wọ́n ti separate àwọn wọ́n ti yọra wọn sọ́tọ̀ pé wọ́n ṣe Yorùbá wọ́n ti bí pé bí àwọn nìkan ló ní ilẹ̀ Yorùbá pé owó Èkó láyé wọn lọ fi bọ́ wọn ní Èkìtì state Lagos state aṣáájú kọ́ ló sọ láwọn ọmọ Èkó ló sọ bẹ́ẹ̀ o pé àlè fún ọmọ bọ́ wọn lẹ́kìtì gbọ́dọ̀ wí body language ọ̀gá wọn. now gbadé kí ni àápùn kí ló tí wọ́n sọ pé kọ́ pé gómìnà tó wà pé gómìnà bẹ́ẹ̀ ń bọ̀ dàbí ìṣòwò olú wà pé ó yá kíákíá ó yá Àmọ̀tẹ́kùn ẹ̀sọ̀pọ̀ yẹ ẹ̀yin ọ̀sọ̀ tó Àmọ̀tẹ́kùn ó ṣé akéwòn tó bọ́ àtọ́ pé àbí akéwòn bẹ̀rẹ̀ ìṣòwò Èkó àbí náà pé wọ́n tó pé òun kọ ọ̀rọ̀ sí ọ̀gá wọn lẹ́nu ni bọ́tò gáà ò tiẹ̀ jí sọ̀rọ̀ wọn ti ẹ̀jí sọ̀rọ̀ wọn sọ pé afẹ́wàsẹ̀kọ̀ afẹ́ ṣe campaign lẹ́kọ̀ọ́ pé ìyá jẹ́ wá wọ́n lé wa dànù ẹ̀ wá sọ pé káwá dákẹ́ sí ẹni ká dákẹ́ ká máa wọ́n rọ̀ pé ọmọ wa ni ṣé àwọn ẹjẹ́ wèrè àbájọ́ tẹ̀ tí ó tọ́ba síbẹ̀ gbà mí pé kọ́lọ́ yẹ bẹ́ẹ̀ ni wa wò pé ẹni tí ò ná wa òun wa ìgbà tó wà ní kùtùkùtù ẹ̀ ń sìn àwọn sọ pé ẹ jẹ́ ká filẹ̀ ọmọ wa ni ẹ jẹ́ ká filẹ̀ ọmọ wa ni ìyá ń jẹ Yorùbá tí ò dá sí òun á fẹ́ lò wá ń sìn pé ọmọ wa ni ká ìbò náà tẹ̀ inú mi dùn pé àwọn yóò wá inú mi dùn pé àwọn yóò wá wọn ti wá gbòòrò we are not stupid ló wá lè kẹ́lù mí lọ́gbọ́n tí ìyá bá ń jẹ Yorùbá lọ́jọ́ mi kò mọ̀ pé wọ́n yẹ máa dájú pé wọn lè kò lè dájú ẹ̀ pé ìyá máa jẹ Yorùbá kọ́ dákẹ́ but they have selfish interest ló gbàdá bá débẹ̀ tó máa dé ṣe wọn kan ó ní ìdàtí parọ́ síta but irú Àmọ̀tẹ́kùn lásán kan can't you tell your governor ó yá wọ́n sọ mọ́tẹ̀ this man refuse. Yes. Ìkọ́tẹ́tọ̀ yẹn àwọn pọ́ìntì wà ń bẹ̀ you understand but tabanika wo Àmọ̀tẹ́kùn tá à ń sọ yìí ó lè máa wọ́ọ̀kì láwọn state Ọ̀yọ́ state Ọ̀ṣun state Ọ̀yọ́ Àmọ̀tẹ́kùn with the experience of OPC tán ti nílé kó Àmọ̀tẹ́kùn lè wọ́ọ̀kì. wọ́n ti sọ kí lè fẹ́ OPC. nǹkan tí OPC tó dá lẹ́kọ̀ọ́ ńgbà yẹn kí lè máa wọ pé àná ọ̀pọ̀lọpọ̀ OPC ó jẹ́ kékeré wà pé wà lé ní ọ̀pọ̀lọpọ̀ OPC ni without OPC ìwúrà OPC because wọ́n kọ́ the
so many hours in the because if you are the Congo, you know, I am more in Cotton OPC ló help pẹ̀lú recent kíní tó ṣẹlẹ̀ tí ṣé ti toll gate àbí kí náà pé tó ṣẹlẹ̀ tí OPC ò bá dáhùn sí ọ̀rọ̀ ńgbà yẹn the situation would have been worse so please sir. tí ò bá dáhùn sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ti toll gate recent toll gate ṣé yẹn ńgbà ó ṣe 2 years ago yìí ẹ lọ bèrè lọ́wọ́ àwọn gómìnà nǹkan effort táwọn OPC ṣe so ẹ jọ. So along the line, our mistake can only happen. There's no doubt about that. Even though the jump back, mistake might happen. You don't have mistake they can only happen. We don't be 100% human error. Human error only happen. But could be better out of beginning. Okay, for example, I'm from Coffee Bado. But no pààyàn ní no pààyàn kiri kò dún lọ́jọ́ yẹn tó ń fọ́ iná ló bá wọn kiri ta ló yẹ kó yẹn OPC ní wọn láti pè wọn pàtó ní pé wọn ní kan tí wọn ní kan fẹ́ ṣe ní àmì ọlọ́pàá lè mú wọn lè mú wọn they have to call upon OPC ní wọ́n pè ká ààrẹ lè dáre kí ní gbá ẹgbọ́n kan tẹ́ gbàdúrà mọ́ láti gbà yẹn so kí náà sọ tí gbájúgbájú sọ wọ́pọ̀. It's not about me alone. It's what I want. I don't care about you. I don't care about you. Trying to tell me money. Any Hausa to buy the timber ever follow trend. The Hausa Fulani. I mean, go wala don't man father that. In Yoruba. Anytime come to the elders as tribe, you wala man shele. Wala man shele. The other tribe number one bell, but okay, they be by fear on plateau at the church and man shele. But as long as somebody did not want to hear the buy, woman look at the so to me, advice they become the little advice they say, I need to work because about what you born in one party one people are fratele. But I to pay almost the president, you know, say what's in the voice, most majority of them. So he contact one thing. Ó jẹ́ pé ẹ̀gbọ́n tèmi o kí láǹfààní ọmọ wa fẹ́ di president tí ò wúlò fún wa fẹ́ president kí láǹfààní ọmọ wa ẹ̀gbọ́n mi lórí kí láǹfààní fẹ́ jẹ́ fún wa kí láǹfààní fẹ́ jẹ́ fún wa ẹni tí ò nífẹ̀ẹ́ wa tí ìyà ń jẹ wa tí ò dáhùn sọ̀rọ̀ wa tí ò gbàdọ̀ president náà ẹni tí ó pé ó wà ìjáde dájú 21 for 21 years pé òun ló wà ìjáde gbogbo system ilẹ̀ Yorùbá tí ò sí improvement kankan ṣé ìyẹn bá dìbò president mọ́ you tell me ṣé ó yẹ kí ọ̀nà kan ìwà ńlẹ̀ Yorùbá pé I will blame him. Okay, now, sir. Let me come in there. Let me come in there, sir. Ambode, tell you Ambode down. What are you telling me? This man have the power. Tell you Ambode. Nǹkan tó dé káwọn GAC kò ṣe ṣe Tinubu ní CAC Tinubu gbọ́ ọjà fún gbà yẹn and ìgbà tó lọ bá Tinubu ní wẹ àwọn nǹkan tó ń jẹ́ kóun máa jẹ́ leader náà nìyẹn tóun bá tún gbọ́rọ̀ sí wọn lẹ́nu. fọ́tò tíìkì ọgọ̀ president. Nǹkan tábọ̀dé ṣe ń gbà yẹn náà ó máa bá lẹ́bàá lọ wo ọ̀rọ̀ waste management nǹkan tó ṣe kò sí bí ó ṣe ní affect àwọn because àwọn èèyàn ti mo láwọn This man ẹ má bínú ẹ jọ̀ọ́ ṣé every 8 years la máa fìyà jẹra wa báyìí ni. God bless you. Kí ló dé tí bàbá ò wá kí bàbá sọ pé òun tiẹ̀ fẹ́ wá di president Yorùbá nation. Gbogbo wa la máa gbá tẹ̀lé wọn náà. Kí ló dé tí Obi ò lọ ṣe president àwọn Igbo ẹ̀? Kí Àtíkù náà lọ ṣe president Fúlàní. Kọ́lùkálùkù ń ṣe ilé ẹ̀ bó bá ṣe wù because no matter nǹkan tí bàbá bá tiẹ̀ débẹ̀ 8 years máa tó pé náà gbogbo nǹkan tí bàbá bá ṣọjọ́ ṣe dà gbogbo ẹ̀ ló ti bàjẹ́ náà so it's just a cycle of problems. It is a cycle of problems. Wò bá jẹ́ pé Yorùbá ló wọlé ìbá jẹ́ Hausa ìbá jẹ́ Igbo it's a cycle of problems. Ṣẹ́rí jókòó kẹwò ṣẹ́rí tó bá fẹ́ kí Yorùbá kí wọ́n kọ́kọ́ lọ change constitution yẹn ń sìn náà wọ́n ní 1 year now let them change the constitution.
tó bá change constitution tí Yorùbá bá ní tó bá lè gàba lé nǹkan títẹ̀ tí Ìgbò lè gàba lé nǹkan tẹ̀ tí Fúlàní lè gàba lé nǹkan tiwọn àbí Hausa lè gàba lé nǹkan tiwọn ló bá tán ni ò bá sí jà mọ́. But as long as tí pé òkè o ní pé gbogbo wa ṣì ń ṣe wíṣíwọ̀ṣì yìí every 80 years òun la máa ní gbogbo problem yìí every 80 years. Igbo, Yorùbá, Hausa amamaja every 80 years. Kò dẹ̀ wọ́ọ̀tẹ̀. Kò sí wa ta need gbogbo wàhálà yìí. Let everybody go and mind their own home. Jẹ́ kí every tribe kán tọ́jú ìlú titi wọn, kán tọ́jú ilẹ̀ titi wọn. Kólúkálùkù kó ná owó titi ẹ̀ bó bá ṣe wù ú. Tó bá wù wá ká fowó wa ká fi lọ sí school. Tó bá wù àwọn míì kán fowó wọn kọ́ hospital. Tó bá wù àwọn míì kán fowó wọn kọ́ road. Nǹkan tó bá wù olúkálùkù ni kán ṣe. Ẹ jẹ́ kólúkálùkù wá iṣẹ́ mọ̀. I'll be very, very happy. Tí bàbá bá dìde lẹ́ni tó sọ pé okay, àwọn fẹ́ di president ilẹ̀ Yorùbá. I'll be one of the happiest person. I will follow Baba all the way. So jẹ́ kó àwọn náà kán wá lo agbára yẹn, kán wá lò kán fi túlẹ̀ Yorùbá ṣe. Look at the one person that I miss so much, and I know all of us that we miss out on his brilliancy is Fashola. Imagine if Fashola is a president of Yoruba nation. Imagine what that man would have done to us. But he went to the federal government. They made him useless as if this man doesn't know what he's doing. But while he was in Lagos State, he performed wonders. And I know that he can do more. He's a very, very brilliant man. But kí ló ṣẹlẹ̀ sí ńgbà tó dé Nàìjíríà tó bẹ̀rẹ̀ sí work pẹ̀lú Nigeria system. Wọ́n fún láyè láti ṣe nǹkan tó fẹ́ ṣe náà. So the same thing tí bàbá gan bá lọ síbẹ̀ wọ́n ní jẹ́ kí bàbá ṣe nǹkan tó fẹ́ ṣe náà. So why ta fi ń fúnra wa ní headache? Why ta fi kúkú pín kólúkálùkù wà lọ́nà títẹ̀ kólúkálùkù ṣe ìlú ẹ̀ bó bá ṣe wù. Káwa Yorùbá náà ká manage life títí wa bó ṣe wù wá. Àwọn tó dẹ̀ wà nínú tó bá fẹ́ ṣe ṣàríà kan ṣe ṣàríà àwọn kan ṣe bó ṣe wù wọ́n. Àwa ta wà nígbà tó jẹ́ pé sákúlà kìíní wa ká ṣe sákúlà wa ká ṣe bó ṣe wù wá. Àwọn tó wà ń lo Igbo náà kan ṣe títí wọn bó ṣe wù wọ́n. Why ta fi ń fúnra wa ní problem? Because this problem is not going to end. The truth is, it is never going to end if we continue like this. Every 80 years, la mama at each other's neck. Why do we want that? I do not get it, to be honest. Election wo ló ti lọ tó lọ smoothly no. Apart from election ti Baba wa Abiola, that is only election tí mo rántí pé ó lọ smoothly. And at the end of the day, kí ló ṣe fún Baba wa Abiola? What did they do? So even tí Baba Aṣíwájú bá tiẹ̀ sọ pé, and when you look at the way they plan all this thing, well, I don't want to even say it, but you go and look at the mathematics, go and sit down and do the maths. Do the maths. So one more tí gbogbo nǹkan lọ. And I'm sure those who are working with Baba's team, they can sit down and do the maths as well. And know, okay, the odds is against him. So we need to see what killer fẹ́. The best thing is for us to fight for Yoruba nation. That's the best thing. As far as I'm concerned, Yoruba nation lèmi wà fún. So gbogbo ilé ìta kan sọ nípa election match election yìí. Ẹ wo èmi ò ní interest fún yẹn. Ẹ ṣeun. Princess, èèyàn kan sí mi ò dárúkọ ẹ̀ bọ̀dì mọ́ ṣú ẹ̀ mo fẹ́ kẹ́ rí nǹkan náà kọ síbẹ̀ yẹn. Ẹ má bínú mo need láti wọ glasses mi ríran dáadáa. Mo fẹ́ kẹ́ ká fúnra yín ẹ rí o. Ẹ má bínú ẹ jẹ́ wọ glasses. Iṣẹ́ pé iṣẹ́ ọwọ́ èèyàn ìwà èèyàn ló máa tàyàn jáde nǹkan tá à ń sọ lọ́wọ́ gangan ni ẹ. Nǹkan tá à ń sọ lọ́wọ́ èèyàn kan tẹ̀sẹ̀ sí mi ní privately máa mú wọn fẹ́ gbé wá sí kéèké fáyín kẹrin bẹ́ẹ̀. Thank you very much, sir. Ẹ ṣé gan whoever that wrote that, thank you very much. Mo dúpẹ́ ẹ ṣé gan. Amẹ́ríkà náà ti kọ́ kí ni Amẹ́ríkà náà ti kọ́ fún mi. Mo wá ní pé mo gbọ́dọ̀ ṣó kẹrin. Kẹrin wà kí mo fà sọ ní pé ilé ayé yìí ṣe ilé ayé táwa yìí ẹ̀ ń bọ̀ ẹ̀ mọ̀ bínú. Ẹ gbé kíní kúrò lórí kíní. Ṣé ní o ní ìwà àyàn ló máa tàyàn jáde iṣẹ́ gbọ́dọ̀ mi. Ìwà àyàn pẹ̀lú òṣìṣẹ́ ló máa tàyàn jáde. A sọ̀rọ̀ pa bàbá aṣáájú sí. Ìwà tó ń wù náà lẹ́ka máa sọ̀rọ̀ dáhùn sí pé ó ń wà tó pé wọ́n dó tó ọmọ Yorùbá ní máa sọ̀rọ̀ dáhùn sí ìbílẹ̀ kan lórí iṣẹ́ òsì náà wọ́n dẹ̀ mẹ́tìrì publicly lọ́dún gbogbo tẹ̀ ń sọ wọ́n pẹ́ ń sọ ọmọ olúwa bí ọmọ yẹ́mọ̀ sẹ́mọ̀ kẹ́ sọ kí ni mo tọ́ àbí pé it's not kí ẹ pé mo pè yàn kan ní tí mo pè yàn ẹ̀jẹ̀ ọmọ bínú mo pè yàn. Ìwà tí èèyàn bá hù lẹ́ máa fi sọ
so kí ni mo try sọ bí ni pé àwọn èèyàn rí pé bóyá àkàn pé bóyá à ń go against we are no go against aṣáájú à go against but ìwà tó ń wúlẹ̀ ni pé wọ́n ní agbára yìí wọ́n lo agbára tó ní ó wá di táìmù tí wọ́n bẹ̀ wá pé jẹ́ ká ẹgbẹ́ àwọn ọkọ túnú àti tẹ̀mí bọ́dà mi ó ní pé èmi ò mọ nǹkan pa nípa Lagos State politics ó àti tẹ̀mí kò tí kan ní mọ̀ mọ́ Lagos State politics mo ti kó Èkó òmùgbà tí mo wá sí Èkó ní 14 plus mo ti ń gbélé kó ní bí mo ti ń gbélé kó 14 plus no somebody call me okay 14 plus mo wà mo ti ń gbélé kó mo gbogbo sínéjì àmì ìbọn ti lò tó tí mo dàgbà ní wọ́n sì gbọ́ òyìnbó ibẹ̀ mo gbé gbèsè ayé mi mélòó ní mo gbé nǹkan gbèsè ayé mi kó mo ti lò so àná kò sí mo ní mò ń pa Èkó ẹ gbàgbé accent ìgbà ara kan wà rẹ pé accent òkú ò lẹ́nu wa bí pé àwọn ọmọdé bí irú àwọn àṣẹ píntì kì í sọmọ máa sọ ní bẹ̀rẹ̀ sọ hello. ẹ káàsán mo ní ẹ má bínú ìjọ ò lè máa gbé bàbá wa gbòǹkà wa náà àmì ìsún àárín wọn kẹgbẹ́ wọn sórí ètò a ní ìdáwọn péjọ àtọ̀tọ̀ wọn ọkàn ìgbẹ́ kọ́mílì tó jẹ́ kí kó jẹ́ta rẹ̀ nìkan mo dẹ̀ tó kí mọ́mí wa tó wà lórí ètò náà mo kí wọn. Gbòǹkà ayé gbòǹkà yìí náà ẹ máa ń lóde ayé gbòǹkà yìí náà ayé gbòǹkà yìí náà. ẹ ti gbàgbé gbòǹkà ni bàbá akínlókè. Bàbá APC bàbá ààrẹ ṣé ààrẹ yẹ gbòǹkà ni. Bàbá Afẹ́nifẹ́re. Bàbá tẹ wá ń gbé wá sórí ètò látọ̀yọ́. Àmọ́ ó yẹ kó wà mí last week ẹ mọ́ wà mí last week mi kí ni mi ṣe dáadáa ń tà mí ẹ nì. Bàbá ok ààrẹ gbòǹkà bàbá kíni ààrẹ ìfúra ìgbẹ́jọ́ ni ààrẹ gbòǹkà bàbá mọ́gàjì wọ́n wà mí láti kíkí máìkì mo ṣiṣẹ́ last week ni ẹ wo àwọn wà mí last week náà ẹ wo. àmọ́ gbọ́dọ̀ padà tó pé bàbá gbọ́ wọ́n last week tó pé microphone ló ṣe dáadáa ń tà mí ẹ mo ti ṣe dáadáa ń tà mí padà wá ọdún pọ́bí pọ́bí padà wá from bẹ́ẹ̀ ló bá àwọn ló bá mi tàbí wọn àti wọn ló jẹ́. mo rí bẹ́ẹ̀ ẹni tí wọ́n pè kọ́lá tó pè láti tí wọ́n sọ̀rọ̀ pé ebi máa pa wá yẹn sọ pé haúsá ló ń fún wa ní gbogbo nǹkan ebi máa pa wá irọ́ náà pa gbọ́ opinion wọn yẹn mo dispute ẹ̀ mo accept kò work. kádùn sọ amẹ́ni oúnjẹ ni haúsá fún wa amẹ́ni oúnjẹ ló fún wa àwa lánà gẹ̀dẹ̀ àwa lánà àgbàdo kí ni wọ́n fún wa a ní tòmátò tiwa a ní rodo tiwa a ní iṣu tiwa ẹ̀kan ìjọ kan lásán oṣù kan láàrin oṣù mẹ́ta péré lásán àbí oṣù mẹ́rin lẹ́kọ̀ọ́ lásán 364 days ni àgbàdo fi ń wù lẹ́kọ̀ọ́ gbogbo àwọn etí àkùrọ̀ pátá tó wà lẹ́kọ̀ọ́ pátá ni wọ́n ń gbẹ sùn wọ́n ń gbẹ àgbàdo fẹ́ ká má tẹ̀sọ́ pé bóyá àwọn àti ẹ̀fẹ́ ní ìdè Ògùn state ká máa kọ̀ ní ẹ̀sẹ̀ fún kùsè Yorùbá ò nídìí sísìn kó tó gbẹ nǹkan nídìí sísìn kankan lórí yẹn tí wọ́n máa tó wá sọ pé a lè ra oúnjẹ yóò náà sọ̀rọ̀ ni a lè ra oúnjẹ. kọ́lá ẹ ó dùn wọ́n mi ẹ má bìnrin àmì Túndé àti tẹ̀bí ó fẹ́ pọ̀ mọ́ fẹ́ lọ́la dání I will lecture you about that what you said nínú mi dẹ̀ pé ó dákọ̀ ẹni tó dárúkọ ẹ̀ Akeem Dixon lọ bèrè lọ́wọ́ wọn èmi tó rọ pé politics ìgbà tí Akeem Dixon ló máa kọ́ jáde fún election tó máa kọ́ jáde Akeem Dixon tó dárúkọ ẹ̀ nínú mi dẹ̀ pé ó dárúkọ ẹ̀ wọ́n ti wá mú wá bá mi báyìí pé àwọn tó di ìsúlẹ̀ ìmúlẹ̀ eléyìí wọ́n ti wá mú wá bá mi ní ọ́fíìsì mi ẹ tó dẹ̀ mú wá mú máa dárúkọ ẹ̀ sí èsì òmẹ́mẹ́ mò ń dárúkọ lórí show yìí Phillips ló mú wá bá mi tó pé bàbá àwọn tá a rí yìí o hotlook àwọn tó di ìsúlẹ̀ ìmúlẹ̀ eléyìí o ẹ̀sùn náà wọ́n ti wá mú wá bá mi báyìí ní tó dúró ní ọ́fíìsì wọn wá mú wá bá mi èsì òmẹ́mẹ́ ló mú wá bá mi so when you talk about politics gbàgbé ẹ̀ tó ká àti pariwo Akeem just mention his name now ọdún máa kọ́ jáde Tọ́pẹ́ Yusuf òun lẹ́ẹ̀kọ́ wà ní position yẹn Tọ́pẹ́ Yusuf òun lẹ́ẹ̀kọ́ wà ní position yẹn táìmù yẹn òun ní kó lọ jáde under 18 táìmù yẹn ó wà sọ pé àwọn Haúsá àwọn barakẹ́yẹ ni lòun tẹ̀lé
time yẹn wọ́n wuli èmi pé jáde èmi tó mo pé tọ́pẹ́ tó fi jáde pé kó jáde léyìí time yẹn ìṣe àwọn if I tell you about Lagos politics ìyẹn kọ́ la wáṣọ lọ́sàn-án ìgbẹ́ Àtúndé mo kò fẹ́ àfẹ́ dẹ́ lóhùn díẹ̀ mẹ́rin ni so forget about pé politics or no politics I know kí lábí gbé mo in na politics inú politics náà bí mi sí when I talk about politics kí mo tẹ́ nǹkan tó gbé wá sórí Facebook ní when I talk ẹ ká gbàgbé yẹn náà ẹ̀kọ́ la wáṣọ lálẹ́ yìí òmùsọ̀ lórí láì nísìnyí bó kí yàn kó wá jáde lọ́la pé akọ̀mọ̀pọ̀ Philip èsì òmẹ́mẹ́ ló dìde mú abámi mú dákọ̀ ẹ̀ tó mú abámi Philip èsì òmẹ́mẹ́ àwọn tó wà lágùdá náà sọ pé èmi ni wọ́n bá bọ́ èmi wọ́n jẹ́ outlook èmi náà dìde wọ́n gbọ́ pé àwọn tó ní kíní eléyìí o ẹbí dọ́kọ̀ èsù dọ́ létà tó bá di chairman local government kíní àgùdà ìkàtí ẹbí lọ́wọ́ tọ́pẹ́ náà ẹdú bàbá mi máa sọ̀rọ̀ nílẹ̀ má bínú dèrè. yes ìkọ̀kọ̀ tí mo fẹ́ sọ nìyẹn ní tipa tó ń jẹ kí ẹnìyẹn kan tún dànù kálọ̀ dispute opinion yẹn kálọ̀ èrè ìrẹ̀ èyí àwọn orí jẹ́ Yorùbá ọmọ àgbẹ̀lẹ̀ ní tí mo bá yín sọ̀rọ̀ ẹ̀ láti kàbí 37 years láti dá kòkòkò sí Ọ̀yọ́ state nìbàdàn kò sí irú ìṣútẹ́gẹ́gbẹ̀ ńbẹ̀ kò sí ìkàtà nìkan nínú kò sí bisikíta nìkan àwọn là ń fún nọ́ọ̀tì ní ọ̀sán là ń fún nọ́ọ̀tì ní ọ̀gẹ̀dẹ̀ là ń fún nọ́ọ̀tì ní ẹ̀yẹ́nìtì kí náà fún wa ẹ̀wà àti kíni ẹ̀wà lásán náà fún wa màdúkù ìdè náà ti ń pẹ́ wà yẹn wa màdúkù ìdè náà ti ń pẹ́ wà yẹn wa tán kó wa sí nọ́ọ̀tì mẹ́rin náà fún wọn bẹ́ẹ̀ mélòó ni kẹ́ni ẹ kọ́kọ́ tẹ̀ kọ́kọ́ tú dànù kí ni ìgbà mẹ́rin náà fi gbẹ tomatoes èmi náà fi gbẹ tomatoes péjú mẹ́ta òkútù mẹ́ta sí tomato máa fi wò Ìbàdàn mẹ́yẹ ó lè fi gbogbo ilẹ̀ Yorùbá pátá lámàtí wá sọ pé ọ̀rẹ́ ní Ondo state lámàtí wá sọ pé àwọn Ọ̀ṣun everything lámàtí wá sọ pé àwọn tó wà ní Kwara state àti Èkìtì so kẹ́ni ẹ kọ́kọ́ gbàgbé ẹ̀dà rò àrùn òórìn wa ni kò tí ì já wa jẹ òórìn wa ni kò tí ì já wa kọ́kọ́ tún dànù ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n tún sọ̀rọ̀ pé ẹnìkan kọ́mẹ̀ntì lórí kí ní pé ẹ̀mọ́ politics nǹkan tí bàbá kò tẹ́lẹ̀ bọ́ọ̀lù tó bínú sí bàbá Tinubu nígbà tí wọ́n ní tí ẹgbẹ́ nìkan ni pé tọmọdé bá ṣubú ẹ má bínú pé mo pè wọ́n ní tọmọdé bá ṣubú àwọn wájú bàbá bá ṣubú àwọn ẹ̀yìn wò kí ló dé tí bàbá Tinubu ọ̀wọ̀ ẹ̀yìn wò ó pé àwọn ẹgbẹ́ yìí àwọn èèyàn mi ni mo ní ò lè dá níta tí má dá nínú ilé kí wọ́n lọ dá níta báwo làwọn ará ló lè máa sọ fojú wò mí nǹkan tí èèyàn máa wò lóye ṣe bó wo ṣe bí Yorùbá ló sọ bẹ́ẹ̀ báwo ló ṣe máa jẹ́ bẹ́ẹ̀ wọ́n sọ ẹgbẹ́ òun kì í ṣe àníyàn ó kì í ṣe politics láti mọ̀ sọ láti gbà bàbá Tinubu ti bẹ̀rẹ̀ ni àníyàn sọ láti pààyàn ní kọ̀ọ̀tù láti pààyàn ní ìṣirò ọ̀sán lẹ́ni tó fẹ́ ṣe chairmanship ọ̀sẹ̀ lẹ́ni tó fẹ́ ṣe kíní ọ̀sán lẹ́ni tó lọ mú wájà rẹ̀ láti gbowó lọ́wọ́ àwọn bọ́ ìṣẹ́ para wọn láti kọ̀ọ̀tù kí ni politics bàbá wa fẹ́ ṣe tó fẹ́ ṣe pẹ̀lú wa lórí wa tó fẹ́ ṣe Nàìjíríà ti gẹ́gẹ́ mọ́ni wa sọ òfin kankan tó lè tẹ̀lé bí kò sí kankan tó lè ṣe láàrin ara wọn tó wọ́n para wọn láàrin ara wọn kí ni politics kí ni gbogbo ìgbésẹ̀ tó lè fa ni pé ẹ má bínú pé mo fẹ́ sọ ìṣẹ́ńtẹ̀ yìí o àwọn bàbá Adébánjọ àwọn náà fún bàbá ní àwọn náà fún wọn ní láfún bàbá Tinubu ní chance yẹn bàbá Tinubu ò ní jẹ́ nìkan kan tó wáyé pé wọ́n fọ́lò rúùtù táwọn bàbá ara àwọn náà wọ́n fọ́lò ní bàbá Jákàndé ilé ìlú bàbá Jákàndé kọ ọkọ̀ mélòó bàbá Jákàndé rà ọkọ̀ mélòó náà wà fẹ́ kí wọ́n tàbí ìgbà àwọn èèyàn tó tàbí àwọn èèyàn wọn ò ní dírẹ̀sì wa nínú àkọ́ wọn ò ní dírẹ̀sì wa nígbà tẹ́yìn wà lẹ́kọ̀ọ́ nígbà tí mo lọ sí primary school ìjọra nọ́ọ̀sì and primary school ní 1980 something tá a bá ń bọ̀ láti ìjọra olóyè bá ta bá lọ sí Bádíà á sì táàpù lẹ́gbẹ̀ẹ́ ògbìn báyìí àmọ́ ọmọ mi ìjọba nígbà gbogbo 90s gbogbo 80s àmọ́ ọmọ mi ìjọba nígbà tá a lọ sí primary school ní Èkó níbo náà wà nísìn lọ́sọ̀ pé kò dà Èkó ní mẹ́ta fèsì Èkó ní mẹ́ta ọtí bí láti lè ṣe táyà kọ̀ọ̀kan gbogbo kẹsàn-án máa ṣe báyìí ẹ̀fọ́ ara yín ṣe tí wọ́n lè kó fi jẹ́ mẹ́ta tìbí tí wọ́n ní change ìsọ̀kan bẹ̀ gbogbo kẹsàn-án bàbá yà kan lè ṣe gbogbo ẹ̀ bá sábà ń bàjẹ́ nípa àná change bẹ́ẹ̀ bá fóònù àmọ́ nǹkan tó ń ṣe wọn ò ní tẹ̀sí wa nínú Yorùbá nation olùkọ́ ló lè ṣe kò sí ìgbẹ́sọ̀ tẹ́bá dẹ̀ gbọ́n ṣe ẹlẹ́kẹta bàbá gẹ́gẹ́ bí wọ́n ní wọ́n ti sọ lóòótọ́ ni a ní ìjà wọn lọ́bì wọ́n tẹ́ bá lọ bọ́ọ̀sì nǹkan speech tí Putin sọ lónìí ó ti sọ yìí pé any nation any tribe kò ní ìdí láti kọ́ńtàtì federal government láti kúrò láti ìlú. wọ́n wọlé ẹ̀dẹ̀ kọ́kọ́ dálẹ̀ European ló kọ́kọ́ dálẹ̀ nípa tí Kosovo pẹ̀lú Serbia pẹ̀lú Yugoslavia European yọ Kosovo lára Serbia ẹgẹ́ sí ni wọ́n dẹ̀ initiate law ní United Nations pé kò ní ìdí kí ẹni ẹ̀sìn kan ó fẹ́ jáde kúrò lára kọ́ńtì kó ṣe wà lọ bá
ṣe tó free gambas náà lè ṣe báwo làwọn ẹ́pìtì tó náà ṣe wá nílé ṣe fún wọn free báwo láti máa lọ bá kf láti lọ bá kf pé àwọn fẹ́ kúrò lára kiri ó ní ó wà ní United Nations law mo lè sẹ́ẹ̀dì kiri speech ẹ̀ sí only we don't need any approve of any government to dádúró o tó sọ yẹn tí kò ti sọ yẹn wọ́n sọ nǹkan tó sọ lónìí tó sọ nínú speech ẹ̀ nìyẹn so táwọn èèyàn máa ń ká máa ń rò pé bóyá Yorùbá gọ̀ àbí pé bóyá tó ń tán ti ń tẹ̀wá mọ́lẹ̀ tán tẹ̀wá mọ́lẹ̀ tán tẹ̀wá mọ́lẹ̀ bóyá àgbọ̀n àbí pé I understand onímọ̀ sí sọ pé kí ẹ bá gbé bàbá Ààrẹ Bùkà wá kán tó fún wa lọ́wọ́ ọdẹ. ẹ ṣé ọ̀hán ẹ ṣé ọ̀hán God bless you. God bless you. Mr. Achitebi, let me answer you a little bit. The caller for ọ̀rọ̀ ọmọlúwàbí, you may not agree with him, but ọ̀rọ̀ tí caller sọ, òótọ́ ni caller sọ. Let me tell you something. Now, ṣẹ́rí ọ̀rọ̀ ló máa mọ̀rọ̀ wá, right? Ìgbè pé bí wọn kò ní follow àti bàbá yẹn ní gbàgbọ́kọ̀. Tí Tinubu ní. I will tell you one thing today. Ṣẹ́rí ẹ̀kùn fẹ́ kí ọ̀rọ̀ tí bá ti ń fà báyìí, ó máa jẹ́ kí a máa tún nǹkan méjì àti pé ó dẹ̀ máa damage kìíní. Gbọ́dọ̀ pé ọ̀tẹ̀ ìtọ́ wọ̀nyí, ó gbé àwọn ní ẹ̀dọ́ sọ̀rọ̀ ọmọ ẹ̀dí kó rántí ẹ̀dọ́ mọ̀ ọ̀rọ̀ gbọ́. Because torí pé now what you just said now, èyí mo fẹ́ sọ lẹ́kọ̀ọ́ mo ní Tinubu moving truck. Mo fẹ́ sọ̀rọ̀ débẹ̀ mọ́ tẹ́lẹ̀, ó jẹ́ kí n sọ̀rọ̀ débẹ̀ ń sìn. If you know pé this man yóò ní ibi tí ò ní follow àbí tí ṣé ìlú òyìnbó ti ń dìbò ni ṣé ìlú òyìnbó ṣé ó make sense sí gbogbo ẹ̀yin tẹ́ believe ní pé máa yí nìkan rẹ̀ kan ló fẹ́ fún wa Nàìjíríà èèyàn gbé truck ní ìlú òyìnbó tó kọ orúkọ ẹ̀ sí pé olówó ìlú òyìnbó ṣé àǹfò tí ń lu yìí ni sense wo nìyẹn make fún wa ṣé kálí pé wọ́n ti mú inú lọ́ọ̀ Nàìjíríà tó pé ókè o ẹ lè máa vote láti lóyìnbó ẹ mọ̀ pé Yorùbá kàpé lóyìnbó ń bí ni ẹ lè kọ́ mọ́ ṣèyàn kiri ẹ lè mọ́ bọ́ọ̀sì kiri ẹ lè mọ́ gbogbo ṣèyàn kiri mo ń bọ̀ o kọ́là wọlé o ó nà o kọ́là àjọ wà mílẹ̀ ni everybody is free to like defend the kọ́là ó nà ẹ̀jọ̀ ń bọ̀ now mọ̀ye ẹ bá rẹ̀ fi wọ́n ní ọ̀dọ́ yín ẹ̀jọ̀ 1 minute mọ̀ye employment tí ẹ máa kéré Nàìjíríà irú movie truck tẹ náwó dáa lọ tún lo ìbọn sí owó tẹ ná fún láti ṣe movie truck yẹn do you know how many employment tí ẹ máa kéré Nàìjíríà tẹ bá kéré fún Nàìjíríà pé ok o ẹ fẹ́ polówó ọjà wa o a lè ní di movie truck máa lọ kiri ká lọ Tinubu mọ́ bẹ̀ òkiri o ẹ mọ iye àwọn tẹ bá gbé kíni ẹ fún design tó máa design kíni ẹ lásán ẹ mọ ètò bá ní ayé kí o ṣe employment yìí ẹ mọ iye employment máa kéré fún wa Nàìjíríà ẹ mọ iye owó tó máa rí dáhùn yẹn máa rí bẹ̀ ẹ wá pò ń lo ẹkọ Nàìjíríà ẹ ń pò ń lo òyìnbó ẹ wá bẹ̀ sí ẹ lọ pé owó tí ẹ kọ́ ná fún wọn ẹ wá bẹ̀ sí ẹ lọ́nu dànù bíi ẹ mọ iye pounds or dollars tẹ̀fi ṣe àwọn truck wọn. ṣé ẹ nífẹ̀ẹ́ Nàìjíríà nú ṣé èèyàn jẹ́ èèyàn gidi tó pé ó lè pé kí ẹ̀ ń pa èèyàn Nàìjíríà owó tí ẹ kẹ́ ná fún Nàìjíríà nǹkan tí ò wúlò fún yín ẹ wá ní lo òyìnbó àwọn Yorùbá mọ̀ wí pé àwọn òwe tí wọ́n fi ṣe wèrè làwọn fi ni ọjọ́ mẹ́rin pé Gani Brown àbí Tony Blair àbí ẹ tó wà mẹ́rin gbàtọ́ fẹ́ polówó ọjọ́ di prime minister tó gbé kíní tẹ̀ polówó sí Nàìjíríà àbí ọ̀sán Amẹ́ríkà lọ polówó mẹ́. kí ni benefit tí yẹn fẹ́ jẹ́ fún wa nílùú òyìnbó tí wọ́n gbé kíní àti ẹni tó gbé fún ẹ tó gbé contract ẹ fún ọ àti ẹni tó gbé fún ọ ṣé ó make sense pé ó ní common sense ẹ mọ̀ yẹ tẹ waste lọ́wọ́ pé gbàtọ́ pé owó ẹjí owó yẹn ni you are no work fún you can spend anyhow ẹni gbàtọ́ pé owó tẹ́ pé ẹ làágùn fún tẹ́ pé ẹni bẹ̀rù Ọlọ́run nú nínú owó ẹmọye àwọn tó máa jẹ owó yẹn pé ó jẹ pé truck yẹn fún láti lẹsẹ ṣe lásán kẹpẹ fún design fún lásán ẹmọjú ìyá bóyàwó abọmọ ẹ ń bẹ ẹkọ owó tẹkẹ náà ẹgbẹ tó lóyìnbó ẹgbẹ truck kiri ó yẹ kẹ fọwọ́ bojú gbogbo yín I'm telling you ó wà nọ́ọ̀yìn pé bàbá kí ni ẹ mílí truck yẹn mo ní ẹsọ mi ẹkọ tó ń benefit tó fẹ́ benefit fún ilẹ̀ Nàìjíríà. Ẹgbọ́n sókè kọ́lá. Ẹ̀kọ́ ètò sáà. Ẹ ṣe. Èmi ìkànnì kan fẹ́ dá sí ni pé ṣe rí àwọn kọ́là tó ń pè wọlé tó ń sọ̀rọ̀ Tinubu yẹn. Àwọn à ń tètè wá àsọmọ Yorùbá.
kò sí kan tó kọ̀ wá pẹ̀lú Tinubu because Tinubu kò dúró fún ọmọ Yorùbá because gbogbo alata wà lẹ́yìn nísìnyí Tinubu always one of the people òun gbogbo ló tà á sóko ẹrú àwọn Fúlàní yẹn because of ambition ti tiẹ̀ because of selfish interest tó ń ní ṣe to understand it that. ẹ̀yin náà wo Lagos state kan pariwo pé ní gas state this and that rí Lagos state ṣe rí ni tó jẹ́ sẹ́ni pé àwọn graduate gan máa graduate ní school èrò graduate ọ̀ ní ríṣẹ́ wọ́n tọ́jú ẹ̀wọ̀n lọ́ máa tó sẹ́yìn àwọn ẹni tó lọ́ máa gbèrò ẹni tó lọ sí school wọ́n ṣe wọ́n máa ṣe bọ́ẹ̀bọ́ẹ̀ fún àwọn ẹni tó lọ́ máa gbèrò ta ló sọ ẹni tó lọ́ ọmọdé bó ṣe wà nílé Tinubu náà ni ṣé àwọn ọ̀dọ́ ṣé àwọn tàbí máa tẹ̀lé nìyẹn ni. wọ́n dẹ̀ rí kí ni àwọn èèyàn dẹ̀ rí wọ́n dẹ̀ rí èyí tí wọ́n tó fi pé wọ́n gbàgbé mọ́ ní etí pé exactly àwọn èèyàn wọ́n dẹ̀ kíá. níṣẹ́ ó wà ní náà tó ń bá sick ń sìn àmì ìmọ̀ bá yàn ṣe máa ronú kí Tinubu bá sick ọ̀nà sí London ọ̀nà sí Amẹ́ríkà fẹ́ lọ gba treatment. God bless you. ọ̀ndẹ̀ ní Lagos state fẹ́ mega city kí ló kọ̀ Tinubu kan ní hospital ṣe kó mẹ́ tó yẹ kó fún àìkú lè máa treat ara ẹ̀ bẹ́ẹ̀. lẹ́bàá lọ sí oní family nǹkan tí ìyá ẹsẹ̀ kún ìṣù tó ṣẹ̀ sáláì sílẹ̀ ọjọ́ mẹ́ta yẹn sìn ìgbà tó ń gbé hospital kí ló pa ó mà yẹn kò sí oxygen tó lè lò fún mà yẹn nǹkan tó pa nìyẹn wọ́n lè pariwo Tinubu tó fà á lọ́n ká máa ṣe é pé yẹn dà. ìkànnì mọ̀kàn fẹ́ dá sí nìyẹn kò no going back ní Yorùbá nation kò sílẹ̀ tó fà kọ̀lẹ́ àwọn èèyàn fi gbé bẹ́ẹ̀ ìgbà lọ jẹ president kọ̀mà lọ sí ilé ẹ̀kọ́ lọ tẹ̀lé àwọn Fúlàní kọ́ lọ máa jẹ president ní north lọ́rùn. ẹ ṣe kọ́lá God bless you. ẹ̀kọ́ ìtọ́sà ẹ ṣe bẹ́ẹ̀. ṣe rí wọ́n ti pé àwọn èèyàn fi bóyá òyì pé akọ̀já hate pé akọ̀já mi máa destroy no we are not after that kí la fẹ́ gé nínú ẹ̀ ẹjọ́ bá bàtẹ̀ ẹ̀jẹ̀ Ọlọ́run àbàtẹ̀ ẹ̀jẹ̀ dé pé ọ̀rọ̀ tí dé pé o kàn bínú ẹ̀ láìṣẹ́ dé pé o kàn jẹ́ lọ́dẹ pé but òótọ́ là ń sọ bí mo tọ́ ọkọ̀ ṣe mo ní kí ni benefit economic benefit ló fẹ́ jẹ́ fún wa kẹgbẹ́ nǹkan dẹ́ kẹgbẹ́ fún ọmọ Yorùbá president yẹn bọ́rọ̀ mi president wọ́n ní truck yẹn sìn bóyá New York bóyá mi nǹkan bí mo ti rí kí ni ẹ wọ́n gbé jẹ́mọ̀ wọ́n kọ orúkọ Tinubu síbẹ̀ gbogbo everywhere ọkọ̀ síbẹ̀ àwọn bọ́ọ̀sì àwọn ìjẹ́mọ̀ kan náà nílùú òyìnbó ṣé ìlú òyìnbó láti fẹ́ dìbò ni owó tẹ́bí ṣe kíní wọ̀nyí ẹ̀ ṣe gbé fún àwọn printer Nàìjíríà àwọn china Nàìjíríà kó kó bọ́ọ̀sì jọ rẹpẹrẹ kó gbé ọdún Oǹdó Àkúrẹ́ gbogbo north wọn kẹrìnà mọ́tò yẹn kẹgbẹ́ kọ́ńbẹ̀ tí ń wà kiri moving truck ló máa lọ kiri ọmọye àwọn tó máa jẹ́ ń bẹ̀ ni ẹ wá gbé wá sí ìlú òyìnbó fún àwọn àtàwọn àlejò ká máa rí ṣé a fẹ́ dìbò ni ṣe mọ̀ pé ìyẹn sà àwọn tó bí campaign manager wọn ṣe mọ̀ bí àwọn campaign team wọn àwọn ló máa advice wọn fórú nǹkan bẹ́ẹ̀ wọ̀nyí so ìyẹn èèyàn lè blame bàbá entirely fún yẹn but àwọn campaign manager wọn ṣe mọ̀ pé àwọn náà wọ́n wá nǹkan tó máa jẹ so náà máa sọ pé bàbá màá bá yín campaign lóyìnbó à ṣe báyìí fún yín ṣe mọ̀ so àwọn á dẹ̀ sọ pé òkè so those are the campaign manager ibi àwọn yẹn náà nǹkan tó máa jẹ làwọn náà wọ́n wá so wọ́n rògbòkè o let's help our people tó wà nílé because bọ́rọ̀ yín tó bá pẹ́ àwọn èèyàn wa tó wà nílé ló gbéṣẹ́ yẹn fún our people at back home will benefit more because gbogbo ìyẹn tó ń campaign sí bíbá Yorùbá mélòó lórí then Yorùbá mélòó gan ló máa make any difference sí life wọn àbí bọ́n ṣe feel nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí I understand pé wọ́n lè wo pé bóyá àwa táwa níbí báyìí pé bóyá a ní influence lórí àwọn tó wà nílé pé maybe we can try to persuade them to vote for him. Having said that, àwa táwa níbí àlá mọ́rú wàhálà tó ń ṣẹlẹ̀ because when you are here eléyìí máa pè é fowó yẹn máa pè é fowó yẹn tó mọ̀ máa pè é fowó yẹn tó mọ̀ máa pè é fowó everybody will call you to ask for one thing or the other because kò ń ṣe pé ó wù wọn náà dùn mọ́ wọn láti máa pè èèyàn fowó but when situation is very very difficult for them they will call us. So when they call us here, I feel it. So we're not happy with whatever that is going on at home as well. So it's going to be difficult for us now to go and tell people, okay, let's vote for Baba. It's going to be difficult because we are at receiving end of whatever that is happening in Nigeria. So èèyàn tó make a decision yẹn pé kán wá máa ṣe campaign bosses in Bibai, wrong decision. Wọ́n náà ṣe.
that kind of decision would have been campaign would have been better in Nigeria or in Yorubaland. Don't need the pé káwọn èèyàn kan vote fún wọn. So nǹkan tẹ́mi rí sí yẹn nìyẹn. It's not like it's entirely his fault, but àwọn adviser àwọn èèyàn tó jẹ́ pé àwọn náà dẹ̀ fẹ́ lo opportunity láti fi jẹun. Those are the people that make that the decision. Ẹ ṣeun. Thank you. Kọ́lá, ẹgbẹ́ òǹtọ́kì Kọ́lá. Nǹkan tí mi sọ ni pé point wà nínú nǹkan tẹ́ sọ pé kí ni campaign kan lọ gbé sí kan lọ ń ṣe ní abroad would have benefited like people in Nigeria. That's true. But the fact still remains. Somebody go free on Nigeria now. That still doesn't change the opinion. Táwọn èèyàn kan ti ní Tinubu. That's number one. Secondly, ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé oúnjẹ alóúnjẹ anígbà níyàwó ní ilẹ̀ Yorùbá. Kò sẹ́ni tó dispute pa nílẹ̀. But irọ́ ni kẹ́niyẹn lọ wo statistics dáadáa pé kí ni Yorùbá ń supply wọn ní north kò sí. Iṣu tá à ń jẹ jò nílẹ̀ Yorùbá ń sìn iṣu Àbújá ni iṣu àwọn Benue ni north ni. Ẹ̀wà tá à ń jẹ ata tá à ń jẹ ń gbọ́ná tí ń kó wá. Yorùbá lè ṣe kí ni Yorùbá ló máa ń ṣe gbogbo nǹkan yẹn tẹ́lẹ̀ but everybody feel relax wọn àṣẹ mọ́. That's what we are telling them. Kẹ́niyẹn máa sọ pé a ní ọ̀sẹ̀ mẹ́ta ló fi ń ṣe ọ̀sẹ̀ mẹ́rin ló fi ń ṣe. The person is just bí gbà kéèyàn bá ní nǹkan téèyàn kàn sọ pé a lè ṣe nǹkan báyìí téèyàn ò ṣe ni. If we don't put it into practice, nǹkan táwọn ń sọ nìyẹn. Then secondly, tẹ́ bá understand dada, Yorùbá a ní problem. Ẹ̀yin náà dẹ̀ máa ń sọ̀rọ̀ kan ẹni Tinubu balẹ̀ kan ṣe gbà kan. Well, tó bá jẹ́ pé ó rà pẹ̀lú owó ẹ̀ mo sọ̀rọ̀ yẹn fún yín nígbà kan náà pé tó bá ra lẹ̀ pẹ̀lú ẹ̀ tó dẹ̀ fi bẹ̀lẹ̀ tó fẹ́ fi dá company táwọn èèyàn benefit. Me I even prefer that than ká nílẹ̀ lásán ká kó mọ́ kílẹ̀ wà anybody máa kó má wà beneficial to anybody. Ẹ wo Lagos Ìbàdàn expressway ẹ wò bí lè ṣe pọ̀ mẹ́rẹ̀ tó. Tẹ́ bá lọ lé nìkan tó dá iléeṣẹ́ kan lẹ̀ ní àárín yẹn ìgbà yẹn máa ráwọn kan tó máa wá pé ilẹ̀ grandfather wọn ni. Ilẹ̀ yẹn kò yíbi anything fún wọn igbó lásán ló wà bẹ́ẹ̀. But as long as wọ́n fẹ́ establish síbẹ̀ tó máa benefit àwọn èèyàn, people will always go against you pé no, this is our father's property, you can't do it. Ẹ má bínú o. Ẹ má bínú o. Mo mọ àwọn ìlú ní Ogun State yẹn tó ń ṣe farm o. Tó ń ṣe farm ní Ogun State yẹn. Tẹ́ bá mú ẹ má bínú. But why always move every time? Ẹ má bínú o. Ẹjọ́ jẹ́ mọ́ tó bá ń sọ̀rọ̀ ẹjẹ́ kí olùkéde náà bá fẹ́ sọ̀rọ̀ ẹ máa ní ìsìn sọ́dà àwọn ìnáwó ẹjẹ́ kúrò jẹ́mu ká máa kẹ́kọ́ rẹ̀ ẹ̀kọ́ máa. Ok bẹ́ẹ̀ no bí mo yẹ fẹ́ sọ̀rọ̀ ni wọ́n fẹ́ dá yín lóhùn kọ́tẹ́ sọ ni. Ẹ má bínú sà. Ṣé rí pàtẹ́nì pé bóyá àwọn èèyàn ṣe àgbẹ̀ àwọn èèyàn ń ṣe àgbẹ̀ o. Àwọn èèyàn ń ṣe àgbẹ̀. Even ṣe mọ̀ pé there are still some areas in Ogun State whereby wọ́n ń ṣe àgbẹ̀, wọ́n ń ṣe ata in large quantity, wọ́n ń ṣe ata, wọ́n ń ṣe tomato in large quantity ní Ogun State ń bẹ̀ yẹn ni o. Ṣé ń gbọ́ mi sà? Ẹ má bínú sà. Àwọn ẹ̀fọ́ tá ń jẹ ẹ má bínú. Àwọn ẹ̀fọ́ tá ń jẹ ilẹ̀ Yorùbá ń bẹ̀ yẹn náà ti ń ṣe. Meanwhile tẹ́ bá wò ó for some time ń sìn sà, tẹ́ bá rí pé ẹ̀ ń follow news sà, some time ń sìn àwọn àjòjì yìí náà lọ ń lọ sóko tó ń lọ ń disturb àwọn èèyàn. And this is what they want, is for us to be reliable on them, to rely on them for our feeding. Our fathers never rely on anybody to feed. Ilẹ̀ Yorùbá à ń gbin iṣu wa, a ní iṣu tiwa, a ní tòmátò tiwa. Aláwọn oúnjẹ wa, àwa là ń ṣe àmàlà wa. Àwa là ń ṣe gbogbo àwọn nǹkan báyìí fúnra wa tẹ́lẹ̀. But nígbà táwọn èèyàn yìí tó máa lọ sóko, àwọn èèyàn tó máa disturb wọn lóko, òun ló fà táwọn èèyàn tó pọ̀ sá kúrò lóko. And this is part of a war game or a war strategy. When you render people useless and they are not able to feed themselves and you make them to rely on you, is part of war game. So one more, even pé wọ́n kidnap èèyàn, wọ́n gbowó lọ́wọ́ wọn yìí, it is mopping our money from our, it's part of war game. Nígbà tó bá wá, màmá ọláta, màmá oníyọ̀ tí gbogbo wa bá dá 500 wa, tá bá kó gbogbo ẹ̀jọ,
wọ́n gba gbogbo owó yẹn kúrò community wa nìyẹn. It is render us useless. Poverty, war game náà nìyẹn. Tá a bá ṣe mọ̀ pé okay ṣá máa sọ pé torí pé àfẹ́ ebi ń pa wá sí then a máa jókòó èèyàn kan máa gbalẹ̀ wa, wọ́n máa sọ gbogbo àdọ̀dẹ̀ ni. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, I'm not the type to be angry, but I want you to think about what you are saying. What I'm telling you that nobody hate Aṣáájú. And I'm telling you categorically, this is public forum. Pro 2015, tí bàbá bá sọ pé jump sínú auction, lagoon, I will jump. And I will never look back. I will just say, Baba, báwo lẹ ṣe fẹ́ kí n jump, sir? And I've talked, and that goes for almost 90% of Ọmọ Yorùbá. Pro 2015. Tí bàbá bá sọ pé ó yẹ ẹ wọnú òkun yẹn gbogbo yín lọ, gbogbo á máa wọnú òkun lọ. Ní bèrè lọ́wọ́ bàbá pé ṣé danger wà àbí kò sí danger. So tí Ọmọ Yorùbá bá wá ń sọ̀rọ̀, ó yẹ kẹ́yìn náà kẹ́ jókòó kẹ́ ronú pé what went wrong. Ṣé tí tẹ́lẹ̀ tí bàbá bá sọ pé ẹ fò, báwo lẹ ṣe fẹ́ ká fò sí gbogbo á máa bí wọ́n nà. So tá a bá wá fò mọ́, ọ̀tá bá ń sọ pé náà ní fò mọ́, ó yẹ kí bàbá gan jókòó àtàwọn tó ń bá bàbá sọ̀rọ̀ kó ń bèrè lọ́wọ́ bàbá kí ló ṣẹlẹ̀, kí ló wrong. Ẹ̀yin gbọ́ tẹ pè lẹ́nìí, I want you to go and sit down and think about it. Don't just say, oh, Yorùbá àdá ṣe kí ni, don't go and say that. Kí ni wá ní gbogbo usefulness of education ta ní? Kí ni wá ní point àwọn parents wa send wa lọ sí school ká lè ronú, ká lè make informed decision. Part of reason tó fi send wa lọ sí school nìyẹn. Princess, ọ̀nà fẹ́ sọ̀rọ̀. Okay, yeah. The fact that man sọ pé Tinubu ló kó wa sí wàhálà yìí, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa, irọ́ ni. Èyí ló ń sọ bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn tó dìbò fún Buhari nígbà yẹn, they voted for him based on their personal conviction ni pé Buhari máa ṣe nǹkan tó dáa. Àwọn èèyàn ní Tinubu campaign fún tó dìbò fún Buhari náà. But ẹni tó bá dìbò fún Buhari nígbà yẹn, bẹ́ẹ̀ Tinubu wọ́n campaign fún un, torí pé àwọn náà believe in the same thing tí Tinubu believe nínú ẹ̀ kó máa ṣe dáadáa. Làwọn yẹn náà believe tán fi dìbò fún. Àwọn tí ó dẹ̀ ní wà convinced nígbà yẹn, wọ́n dìbò fún someone else. So Tinubu ló kó wa sí yẹn is a wrong statement. Òun kọ́. Thank you, Kola. Ẹ ṣé Kola. Because àwọn náà wà convinced tó máa ṣe dáadáa lọ́ọ́ ṣe dìbò fún. Ẹ ṣé Kola, thank you. Ẹ ṣé gan. Ẹ má bínú ṣé mo lè sọ̀rọ̀, ẹ má bínú. Ṣẹ́rí, lóòótọ́, ẹ lè sọ pé bóyá one, mo fẹ́ correct yín. Mi sọ pé bóyá mi ever sọ pé bóyá bàbá ló kó wa sí wàhálà ní statement tèmi make o. So ẹ má sọ pé mo sọ yẹn. But nǹkan tí mo sọ mo ní pé we follow him. Me personally, I love him and I respect him. And pro 2015, I would have done whatever demand asked us to do. But ìgbà táwọn náà wá rí handwriting on the wall, tó dẹ̀ rí pé nǹkan ò dáa, tí nǹkan dẹ̀ ti ń bàjẹ́. Tó dẹ̀ mọ̀ pé no matter what he says, unless you are going to say pé bóyá gbogbo àwa bóyá ta vote fún bàbá pro 2015 pé kò ń ṣe torí wọn, torí ẹ̀ vote fún Buhari. So ìgbà tó dẹ̀ rí handwriting on the wall, why can't he now say, the way tí man yìí fi ń ṣe ò dáa o, or kó yan wa lẹ́ẹ̀kanná, even there are certain things that he can do. Ṣàbọ̀ pọ́jà pé kọ́ ọmọ sunkún wa bẹ́ẹ̀ ń sìn yìí, ó ní bó ṣe máa fọwọ́ pa ọmọ yẹn lára nà tọ́mọ yẹn máa mọ̀ pé ó kí àfóhùn. But wọ́n yàn kan lọ́mọ lọ àbí wọ́n rán ọmọ ní kò lórí. Ó kọ̀yìn sọ́mọ ò tiẹ̀ fẹ́ wo ọmọ tó ń rán ní kò lórí. Ọmọ fọwọ́ parí ó ń sunkún, ó dẹ̀ pretend pé ò rí ọmọ yẹn. And then you are coming back years later and say, oh, ọmọ mi wá, ọmọ yẹn ò ní sá fún ẹni. Ọmọ yẹn máa sá fún ẹ nà. Because ọmọ yẹn máa rántí pé ìgbà téèyàn kọ́kọ́ kó rà kó mọ́ mi lórí. Man yóò máa tiẹ̀ fẹ́ rí mi now. Look, those are things that went wrong. When there was a problem in Yorubaland, what was Baba doing? Ṣé mọ̀, gbogbo ìgbà táwọn Fúlàní tó ń pa àwọn èèyàn káàkiri, kí ni ọ̀rọ̀ tútù tí bàbá tiẹ̀ sọ pé ó kẹ̀yìn ọmọ mi ẹ má worry, ẹ fọkàn balẹ̀, or kí ni body language wọn? Ìgbà tí gbogbo omi gbé wọn lọ lẹ́kọ̀ọ́ tí gbogbo ẹ lọ, kí ni body language bàbá? Ìgbà tí iná ń jó gbogbo àwọn shops káàkiri, kí ni body language bàbá? Èmi kàn sọ tèmi ni o, but millions of people are feeling this way. If the Hausas and the Igbos are looking after their own people, why can't he look after his own people? At the end of the day, Nigeria, olúkálùkù ló mọ tribe ẹ̀ now. Don't let us pretend. Nigeria is not one country. Olúkálùkù ló ní ìlú ẹ̀, olúkálùkù ló lẹ́bí títí ẹ̀ Nigeria. Yorùbá lẹ́bí títí èmi Nigeria náà.
àwọn Fúlàní mọ ibi titi wọn, àwọn Ìgbò mọ ibi titi wọn. When the wàhálà come, olúkálùkù mọ ibi tí òun belongs to. But tí ìyà bá ń jẹ àwọn ẹbí ẹ, àbí táwọn ẹbí ẹ ń sunkún, tó ò dẹ̀ fọwọ́ pa wọ́n lórí, tó ò tiẹ̀ dẹ̀ try láti mend the problem àwọn ẹbí ẹ, tó kọ̀yìn sáwọn ẹbí ẹ, wàhálà wá dé wá ń pè àwọn ẹbí ẹ. Now you are now turning back to blackmail your ẹbí and say your ẹbí are bad people. It is wrong. I want you to look at it. Nobody saying that Baba is bad, but Princess, there are some, sir. Princess, you got that Princess or there. You got to on track. You know, blackmail wa pé ọyọ ti no. You got that some bit of there. Go. Don't do me no. I want to think about I can blackmail. I want to be back. Ìgbà tí mo sọ ko le kan mo ní àwọn bàbá Afẹ́nifẹ́re, right? Mo ní ìgbà tí nǹkan le. Tó di pé ilẹ̀ Yorùbá ń dàrú lọ. Tí gbogbo nǹkan gbà pé gọ́ọ̀mẹ̀ntì òṣìṣẹ́ ọkọ̀ pé ìyà jẹ Yorùbá. Wọ́n pe máa yìí sẹ́. Wọ́n pè kò dá wọn lóhùn. Wọ́n tí wọ́n lọ bá fún ara wọn. Wọ́n dídí lọ bá. Àwọn báyà Adébáyọ̀ àwọn tí fọ́lá ìbú wọn bẹ́ẹ̀ wọ́n ti lọ bá. Dọ́là ó lè gbà náà sọ̀rọ̀ tí Yorùbá fẹ́ ó lè gbọ́. Dọ́là mẹ́ta máa yóò padà bá wọn pé bóyá ìjọba wọn sọ̀rọ̀ padà bá wọn mọ́. Bóyá ti bẹ́ẹ̀ ni ẹ wọ́n ti tẹ́ election Yorùbá padà wá. Náà sì àwọn kan blackmail wa pé bóyá àwọn nǹkan fẹ́ kó débẹ̀ wọn kan gbé nìgẹ́tẹ̀ ọmọ wa ní Yorùbá ìkànnì ọ̀tẹ̀ ní Yorùbá ṣe pákàwọ́ kan. Ẹ̀yin ẹ̀ rí wọ́n ní èèyàn kan ti ń pè máa dùn mí o. Ẹ̀yin ẹ̀ bá rí pé ìwà tí mi máa yí fún ẹ̀ hùn ó kù díẹ̀ káàtó. Ẹ̀ bá rí bẹ́ẹ̀. Ẹ̀ rí bẹ́ẹ̀. Ìgbà tí tó wọ́n blackmail làwọn sí ẹ tí ìyà ń jẹ wá nílẹ̀ Yorùbá tí ò dáhùn sí tí wọ́n pa mọ́ Yorùbá okay blackmail hold on kọ́là. Okay, for example, but he gone down lórí Yorùbá. Ó lè jọ pé ẹ̀yin ọmọ mi má bínú. Màá bá gọ́ọ̀mẹ̀ntì sọ̀rọ̀. Lè fẹ́ kí dáre máa kọ́ gọ́ọ̀mẹ̀ntì níta gbangba. I will go and meet ẹjọ́ ẹ fọkàn balẹ̀. Báyìí yìí kò wá ṣe é ṣe. Kó dé àdírẹ́sì wa pé ọ ṣe é ṣe o pé ẹ má ẹ̀yin Yorùbá ẹ má bínú. Ẹ̀mí lè fẹ́ mi kí máa criticize gọ́ọ̀mẹ̀ntì níta gbangba báyìí. But I will go to the president. I have access to the president. I will go to the president. I will speak to him. Kó dé ẹgbẹ́ yẹn lásán kó dé sọ lásán ọkàn wa balẹ̀. O kò dákẹ́. Wọ́n ti tàbí ẹ̀yàn sọ pé ọmọ wa ni wọ́n fẹ́ blackmail wa pé I support I go against it ọmọ wo ni ẹ ọmọ tí ìyá ń jẹ wá tí ò dáhùn tí ìnájọ́ lẹ́kọ̀ọ́ tí ò dáhùn ìnájọ́ ní kíní wọ́n pa á lọ́mọ wọ́n pa lóye Sunday po oṣù ha ẹ̀ sọ pé ọmọ wa ni tá lọ dẹ̀ wọ́n fẹ́ gain nísìnyí wọ́n fẹ́ blackmail wa wọ́n fẹ́ gain kò sí ìyẹn onímìdùn pé àwọn yóò ti gba àwọn ìgbà PVC wọn onímìdùn no. Eléyìí akẹ́lẹ̀ mi lọ́gbọ́n tí lọ́jọ́ mi pé ìyá bá jẹ Yorùbá ẹ gbọ́dọ̀ máa dá sí ẹ kò lè wá lò wá kẹ wá lò wá pé kínní tó bá dẹ́nu ọmọ débẹ̀ àdébẹ̀ wá tẹ̀ débẹ̀ àmọ̀ pé yes àwọn Yorùbá náà tẹ̀ try pé Ọlọ́run ló gbọ́n débẹ̀ pé Yorùbá ọjọ́ mi akẹ́lẹ̀ mi lọ́gbọ́n pé ọmọ nídìí àwọn èèyàn lọ́jọ́ wájú o ẹgbẹ́ òun sókè kọ́là ẹgbẹ́ òun sókè àríwá ló ń dára rẹ̀ o. Nǹkan tí ẹni máa kàn comment láti kiri wọn. Àwọn ọmọ kankan àtẹni tó ń pè náà àwọn ọmọ kankan. No, kọ́là ẹ má dúdú wọn ẹdú no mo dàgí gbẹ̀dú kọ́là ẹ má sọ bẹ́ẹ̀ no wọ́n ní láti yẹrí kọ́là ní sùúrù ẹ má dúdú wọn mọ̀ ọkọ ṣẹ́rí ẹ lè dìsàkí gbẹ̀dú wọn mọ̀. Nǹkan tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé wọ́n ń béèrè lọ́wọ́ wọn yìí pé bẹ́ẹ̀ ṣe wà ní ìjọ nísìnyí mo lè sẹ́ndì ọkọ tí bàbá tèmi ní 37 years tó wà ní Ìbàdàn mo lè sẹ́ndì yìí. Ẹ má dọ̀kí wọn mọ ẹgbọ́n mi ìgbẹ́ ní mo sọ fún pé. Àwọn wà ń lo èyìnbó ẹgbẹ́ tèmi wọ́n wá ń fojú pé nǹkan táwọn èèyàn ń sọ òun wọn fi ń ṣe tó bá jẹ́ ọmọ àgbẹ̀ tí wọ́n jáde síta tí wọ́n mẹ́sàn gbé lẹ́yìn ẹ̀wà ẹni tó ń sọ̀rọ̀ yẹn ká mẹ́sàn lẹ́yìn ẹ̀wà atarodo ṣé Yorùbá ò látarodo tiẹ̀ ni àbí wọn ò ní ẹ̀wà tiwọn ṣé Haúsá ló ń gbẹ pákí àbáwúsá ló ń gbẹ àgbàdo ló ń gbẹ dé ó báwa ń jà ń gbẹ ló ń gbẹ kí ló ń gbẹ táwọn ò gbẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé látòrí bàbá Ọbásanjọ́ òun ni kíní burúkú yìí ti bẹ̀rẹ̀ wípé kí àwọn Yorùbá pé bí àwọn onífẹ́ dáko kì í ṣe gbogbo Yorùbá ló tán lóko a kì í gbẹ nǹkan lóko dòní lónìí wọ́n tó bá sọ pé last quality èyí tá à ní tà láàní èyí tá à jẹ́ wà tó tún kúrò èyí tó wà ń bẹ̀ ní èyí tá à lè tà fún ní síta láàní èyí tá à lè jẹ́ wà tó bá sọ bẹ́ẹ̀ ṣé lẹ́nu ká jẹ́ wá Haúsá ni àbí lẹ́nu ká jẹ́ sọ Haúsá October la máa gbé tu sínú ebè wọ́n kọ́ ní June ló máa jáde ẹgbẹ́ apáwákù irọ́ ni ìkan máa sọ bẹ́ẹ̀ pé bóyá agro ìta ní tà títà lówó ní àwòlá ní àyíká máa jẹ́ wà Yorùbá ní tó máa jẹ
gbàgbé èyí tó àwọn ọmọ bàbá tó yẹ tó ń sọ̀rọ̀ nípa bàbá Tinubu pé kìnnì kan gbogbo ẹ̀ orí bàbá Tinubu náà máa darí lórí olórí ìjọ ọmọlẹ́yìn ìjọ ní í ṣe ẹni tó bá ti jẹ́ olórí ìlú kan tó bá ti jẹ́ lórí àwọn ẹni gbogbo olórí gbogbo àwọn gọ́fúnà wọ́n fẹ́ di èèyàn tó ń sọ̀rọ̀ yìí gbogbo àwọn tó ń pariwo lẹ́kọ̀ọ́ bíríìjì wo róòdù wo ni wọ́n ti ṣe láti 2000 nígbà tí bàbá Tinubu ti wọlé títí dòde olónìí tó yàtọ̀ sí ìkọ́pì ìgàdò road tó jẹ́ pé jùlọ bẹ́gà ló ṣe tí wọ́n ṣe ní gbogbo àlímọ̀sọ̀ pátákó wá sọ kásọ síta kan sọ lórí program róòdù wọn náà ṣe ní gbogbo àlímọ̀sọ̀ tó jáde láyé program government ní gbogbo àlímọ̀sọ̀ tó jẹ́ pé àtìgbà tí wọ́n ti ṣe more than 15 years bàbá ti ṣe kó róòdù wọn náà tó ṣe tó jẹ́ pé jùlọ bẹ́gà ló ṣe tó tún dá bẹ́ẹ̀ mọ́ ní gbogbo àlímọ̀sọ̀ tí wọ́n sọ pé bàbá Tinubu ṣe kankan olórí ìjọ ọmọlẹ́yìn ìjọ ní ṣe tí wọn bá gbà pé àwọn náà máa bú tí kò bá da olórí náà máa bú mistake táwọn bàbá Adébánjọ dẹ̀ ṣe tó yẹ kí wọ́n fọ́lò bàbá Awólọ́wọ̀ ni tó yẹ pé wọ́n kó àwọn bàbá yìí lọ sí ibi tí Yorùbá ti tí mo nǹkan tí bàbá Awólọ́wọ̀ ṣe fún wọn bàbá Tinubu àmì ìmọ̀ lónìí because kò ní ní ju mọ́tò kan lọ kò ní jẹ́ nǹkan kan ètò ọ̀pọ̀ àmì ẹ̀yìn yẹn ó yẹ fún bàbá Awólọ́wọ̀ ó gba àwọn gbé bàbá Awólọ́wọ̀ èwo lórí ṣe nu wọn èwo ló kówó ìlú mẹ́ because wọ́n lo tìbílẹ̀ bàbá Tinubu wà kọ́wọ́ ṣé pé wọ́n ti kọ́ báyìí ní òkú máa pa wọ́n àbí sọ̀pọ̀ ni máa pa wọ́n ṣé pé wọ́n ṣe kàtà bàbá Awólọ́wọ̀ sí gbogbo àwọn ẹgbẹ́ ṣé bá wà gbọ́ kàtà bàbá Awólọ́wọ̀ sí gbogbo àwọn ẹgbẹ́ èwo ní àwọn ẹgbẹ́ bàbá Awólọ́wọ̀ ló kọ́ ní méjì ló kọ́ ní mẹ́ta ṣé wọ́n ṣe àwọn ará stupid I understand ó dẹ̀ ṣe pé bóyá àmì iṣẹ́ kankan but ó ṣe pé kìíní wọn ò ní jẹ́yẹ̀ kankan àmọ́ Ọlọ́run ní òpá bàbá Adébánjọ ó sọ fún wọn ìka tí bàbá ọ̀sán ṣèṣì yìí ó sọ bàbá Adébánjọ tí gbogbo àṣírí wọn tí bàbá Adébánjọ kò mọ̀ ju Tinubu lọ tí kò mọ̀ wọn ni bàbá Adébánjọ ló ṣe fi ṣe tó bá ti kó wọn sí yóò gún pé gbogbo ẹ̀yin gọ́ọ̀nà yìí o bẹ́ẹ̀ bá ti ṣe tọmọ Yorùbá gbogbo yìí lè máa yọkúrẹ́ ẹ̀kọ́ kan kò sẹ́yìn kankan tó máa wà láyé nísìn kò sẹ́yìn kankan tó máa sọ pé òun lórí Yorùbá kankan kò sí kankan tó ní ìjẹ́sì Yorùbá nù wọn látọ̀rí bàbá Tinubu ó dẹ̀ àìdí àtàwọn bàbá mi sójú wa fọ́ ni àmọ̀ kankan ṣe interest ara wọn ni gbogbo ẹni bá dẹ̀ ti ní interest ara ẹ̀ nìkan tí ò ní interest rẹ̀ yóò mọ̀ já kulẹ̀ yìí kọ́kọ́ sí ni ọ̀rọ̀ mi ní bàbá tó fẹ́ dá sí mi. Thank you. Ṣẹ́rí ọ̀rọ̀ tí last call sọ ọ̀rọ̀ wà ń bẹ̀ ọgbọ́n dẹ̀ wà ń bẹ̀ ọgbọ́n wà ń bẹ̀ bọ̀tí nǹkan tí mo kàn dàgídì pé ẹ bá dùn pé wọ́n mọ̀ ẹ rò pé ẹ dọ́gbẹ́ disagree pẹ̀lú wọn that language is better than pé wọn mọ̀ ẹ ṣe mọ̀ torí pé wọ́n bá ti pé bóyá iṣẹ́ ọ̀tọ̀ wà lórí kí ní everybody pẹ̀lú opinion tiẹ̀ but ẹ sọ pé ẹ disagree ẹ sọ pé wọn mọ̀ pé ibi tí èèyàn bá mọ̀ dé bọ̀tẹ́ ní pé wọn mọ̀ àwọn mọ̀ pé bọ̀tẹ́ ẹ disagree pẹ̀lú wọn bọ̀tẹ́ sọ make sense dúndé àti tẹ̀bí nsìn ọ̀rẹ́ mi ni bọ̀tẹ́ wọn àwọn tiẹ̀ I don't know bí ẹlòmíì bó ti ronú yàtọ̀ bí èèyàn ronú àwọn sẹ wọn rí mọ̀ òótọ́ bọ̀ wọ́n rí fi ìdàrí pé bóyá I'm sure pé yóò ti yẹ bí oúnjẹ ń bẹ̀ ní òjẹ́ kó rí mọ̀tá wà rí wọ̀nyí bìkọ́ torí pé ó mọ̀ òótọ́ tó wà ń bẹ̀ torí pé àwa ò wá pé kakàn wá pé àwọn ọmọ bí ìyàn dáhùn lórí bíi bọ̀ torí pé à ń sọ̀rọ̀ kan sí ṣé ká yìí wọ́n yìí ká máa dẹ́kẹ́ pé ibi báyìí yóò yẹ ká máa ní ká máa point example fún wa pé báyìí kẹ́díkà bíi more than 100 kẹ́díkà lẹ̀ ní pé ṣé ìjàmbá bàbá ibà mo sọ lẹ́ẹ̀kan mo ní nílẹ̀ Yorùbá irú gbàtà máa tẹ́kù jáde dáìmẹ̀ lọ́rọ̀ pókè ẹ̀jẹ̀ kájọ ṣètò gẹ́dà wọ́n máa hílò pé yes àwọn Akérédolú tèmi ń bú ní 3 years ago mo ti yìn lé nìyí báyìí nǹkan tó dáa tó ṣe àbí mo parí píṣẹ́ mọ́yọ̀ ẹwà mi pàdé mo máa ń tún àtàkì Akérédolú mi wà lọ gbọ́ pàdúwà mo jáde fún tó àtàkì Akérédolú mi everyday for almost 1 month or 2 months mo fi pẹ̀lú ìyàwó ẹ̀ mo fi àtàkì lórí bíi òun lèmi tún gbàdúrà fún lẹ́ni pé ọmọ Yorùbá tọkàntọkàn tí mo tún gbàdúrà fún everyday bíi pé ọmọ Yorùbá tọkàntọkàn ni tí o bá ṣe rere àtúkò ṣe rere báyìí dára àtúkò ṣe dáadáa but èmi tèmi mi ò rí nǹkan tí aṣáájú tó ṣe fúnlẹ̀ Yorùbá mo máa tọ́ ni ọ̀ntí bóyá tó bá jáde lọ́la wọ́n lọ pé òun sorry òun ṣe mistake Ọlọ́run ló lè dájú lọ́wọ́ ìyá samson pé mo nǹkan lé Yorùbá mo di fail ní mo ṣe mistake mo wà mẹ́ mo ní chance for 21 years mo ṣe ọkọ mo yín ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi mo dẹ̀ kọ́ mo no going back Yorùbá nation la fẹ́ but àtẹ̀lé sọ̀rọ̀ nǹkan pa ẹ̀ mọ́
at the Badua, we never felt the Bokoma de Bofon, or about the book. I had the campaign for anybody. I can go at the so gone. I can not that and so on by money. Most sorry, mo let him down. Èmi ò jẹ́ kí ẹ vote fún lágbájá tó wà lórí yẹn sí o. Mo dẹ̀ mi lọ pé ó ní ìwà burúkú mi rò pé ìwà burúkú báyìí ló ní débi tó èmi ìgbéyàn gidi ni tí mo trust ni. But they don't to be bad person. But ó yẹ kí èmi náà fi jáde earlier. Kìtì sọ pé no kìtì pé àgbà. Mo sọ kí n kọ fún yín àwọn tó sọ pé àwọn ṣe kí nìkan ok Yorùbá ní ẹni mi Yorùbá ẹ̀kọ́kọ́ mi kò Yorùbá ní Yorùbá. Ìgbà tí Jonathan fún wa ní slot ẹ̀yọ kan you see ẹ̀kan kan type ṣá tí ó fún wa ní mulikat lady ọmọ lẹ́gbùmá ọmọ kí ló kọ ìlú yìí o ìṣe Ọ̀yọ́ state yẹn mádàkọ ìlú yẹn tó máa Ògbómọ̀ṣọ́ yẹn wọ́n jẹ́ kó di speaker Jonathan fún wa ní kí ni pé ẹ̀yin Yorùbá wókè àbò di speaker fún yín àwọn speaker wọ́n ti kó gbogbo àní èsì wíkì sọ̀rọ̀ kankan mọ́ that's the only slot to blend to Yorùbá actually dem make sure pé I get it for your selfish interest ẹ wọ́n sọ pé ẹ̀yin ẹ̀rí yẹn o ẹ̀rí nǹkan tó ṣe tó bá níbẹ̀ yẹn o ẹ̀ sọ́pọ̀ ọ̀tá Yorùbá ní ọ̀tá Yorùbá ń tà yẹn o ó ṣe dáadáa lójú sí o ẹ̀ sọ́pọ̀ ọ̀tá o ó make sure pé àgbàjẹ̀bẹ́ àmìlà wọ́n fòtì gẹ̀ẹ́sẹ̀ gbogbo àwọn tí a ṣíwájú wà bẹ́ẹ̀ ó ní wọn gbọ́dọ̀ fòtì fún ó ní pé wọn gbọ́dọ̀ fòtì fún wúmà ẹ̀ Yorùbá ẹgbẹ́ wọn that's the only slot ní ẹ̀nà fòtì Fúlàní from Tambawa lè vote fún tàmí ẹ ẹ̀yin ẹ̀rín tàmí ẹ sí ẹ̀rí pé Tambawa jẹ́ Fúlàní tàmí ẹ ó bẹ̀rẹ̀ kakú vote fún Fúlàní yẹn sí kakú vote fún tí wọ́n yẹn náà ṣe bẹ́ẹ̀ fún wa káà náà ṣe ẹ̀gẹ́tù yẹn sí tẹ́gbọ́n bó ṣe lára kakú vote fún Fúlàní yẹn náà kakú wà ní okò ẹrú yẹn tó pé ẹ̀rín tàmí ẹ pé Fúlàní lẹ́fẹ́ kó ẹrú Fúlàní ló máa take over house tàmí ẹ ẹ̀dẹ̀ ló vote fún ẹ̀gẹ́tù Yorùbá ẹgbẹ́ yín ó wá ti yín sí ẹ wá sọ pé Yorùbá ò da ìkànnì Yorùbá kí ló tẹ̀ fi vote fún Fúlàní tàmí yẹn against Yorùbá kí ló dé ṣe tàmí ẹ káwọn náà kó ṣe ìgbó bẹ́ẹ̀ ní ṣe ṣe tàmí káwọn náà ṣe bẹ́ẹ̀ fún yín sí náà kó wá ìtẹ́bọ̀ bó ṣe lára pé ìkànnì àtẹ̀ṣe against Yorùbá ẹgbẹ́ yín ẹ rò pé kò dáńtà ẹ káwọn náà kó wá ṣe fún yín kákú kó ìbò wa bóyá àtúgbò ni o àbí kí ló kọ máa yẹ máa tó jáde kọ́ńgọ́sọ kákú kó òde fún kàkẹ́ bó ṣe lára kẹ́ bó ṣe ń pèèyàn lára pé ìkànnì tó ẹ má sọ pé Yorùbá kan kò lè ọ̀tá Yorùbá pé ọ̀tá kan Yorùbá gan ẹ má sọ pé ọ̀tá ṣé ẹ̀gbọ́n mi ẹ má sọ pé Yorùbá kò ń bọ̀ ẹ má sọ pé ọ̀tá Yorùbá kan ọ̀tá Yorùbá ẹ má ti gbọ́ ẹ̀yin náà ẹ̀yin náà ẹ̀yin náà ṣe tẹ́lẹ̀ tó gbàtí tí yín sí ẹ wá mọ̀ pé Yorùbá lè ta Yorùbá nǹkan tó yín ṣe fún kíkà náà ká náà pay yín back kẹ mo ṣe lára sọ ẹ mọ̀ pé ọjọ́ mi kò dá kéèyàn máa ṣe kà kẹ mọ̀ pé kò dá kéèyàn máa ṣe kà ṣé múlíkà náà sí ìjọba àlẹ́ ní sí inú àdùn ṣé inú àwa Yorùbá dùn inú wa ọdún tàmí ẹ tẹgbẹ nǹkan tẹgbẹ fún múlíkà ń tẹgbẹ fún Tambawa ẹ wá ti sí yín sí àwọn ọdún àwọn fòtù fún yín àwa fi ok àwa náà sí ada òbí àbí Fúlàní àbá fòtù fún ẹ bó ṣe lára káwọn bó ṣe lára ẹ mọ̀ pé ìka ọ̀dà pé wọ́n ṣe kà kákú kọ́mù òbúlì pé kéya tó ẹjọ́ mi á lè kọ́ lómi lọ́gbọ́n pé kò yá ká má ṣe pé ká má dálẹ̀ Yorùbá kò má gbé for our selfish interest pé torí nǹkan fẹ́ gbà ń bẹ̀ lókè mo fẹ́ gbà ń bẹ̀ ká tó ti tèmi náà kò yẹ kó rí bẹ́ẹ̀ ìyá ń jẹ Yorùbá wọ́n pa á lọ́tún lọ́sì wọ́n fi àjẹ wá ẹ refuse tó pé ẹ fẹ́ di nǹkan lórí iwájú ẹ ẹ tiẹ̀ rí rárá ẹ sọ sí ẹ wá tàn yẹn ni pé ẹ jẹ́ ká sí bẹ́ẹ̀ ẹ mọ wọn ni ẹ mọ wọn àdínsè pé ìbẹ́ bẹ̀rẹ̀ ogun ó pẹ́ kó lọ fún ọmọ Ghana ilẹ̀ kẹ̀kẹ́ lọ fún ọmọ Ghana ń di ọmọ àti ìbáwọ̀ fún wa ẹ lọ fi gbé fún ọmọ Ghana ń di so ẹ̀yin mi ṣe ní tí wọ́n bá jáde lọ́la wọ́n máa realize pé nǹkan táwọn ṣe pé àwọn ti dalẹ̀ Yorùbá àwọn ti ṣe nǹkan tó dà fún ilẹ̀ Yorùbá wọ́n ló ní forgiveness lọ́wọ́ animasọ̀rọ̀ náà sọ imú but he has to come out first pé òun ṣe mistake ó dẹ̀ lè pé mistake pé mo ṣe mistake ẹ̀ dáríjì mẹ́yìn ọmọ Yorùbá gbogbo àti ẹ̀ ń jẹ́ ìgbò dá sí mo lọ sóńdó mo lọ pé wẹ́ẹ̀ di cow mo gbogbo ẹ̀ mo sọ lóńdó ló ń pa mo bàbá leader Yorùbá mo lọ sọ nǹkan mi bẹ́ẹ̀ mo lọ sọ PDP tó ń sọ yẹn Túndé PDP ló sọ yẹn Túndé PDP náà pàtì Nàìjíríà ni ó bá jẹ PDP tó bá jẹ PDP lọ ẹgbẹ́ lóde ṣé ẹ̀yin APC tó wà ní ṣé PDP wá sí wà dáadáa ni PDP ti bẹ́ta yìí rẹ́pẹ́ PDP yóò ṣe é ní ó bẹ̀rẹ̀ kó dì fún PDP dàn pé ṣé kadu àpàdé pé àti ó tẹ̀jà síwájú
a normal right thinking man between wọn lálọ́ bẹ́ẹ̀ alọ́ ìlú tó pàtó tó fura sí wàhálà àwọn náà yìí alọ́ àtẹ̀ká fún. No, apart of aṣáájú wọn ẹ̀rí jáde under the party ṣé party tó bá tilẹ̀ ayé wa jẹ́ ǹsìn alọ́ àtẹ̀ká fún. Àti ẹ̀ ní ìdíyẹn ǹsìn Yorùbá nation is the answer so ẹ má gbé yẹn wá síbí so àwọn tó bá fẹ́ dìbò kọ́nù dìbò ń tí wọn lédè lókàn mi ò ní ìbò nǹkan but àwa lẹ́nu a ní voice àdèmọ̀ àwọn tí ò mọ̀ tí ò bá máa là wọn lójú pé ẹ̀wá ẹ̀yà ara yín brain alẹ́nu àdèmí voice pé ok àwọn tí ò mọ̀ ẹ̀jẹ̀ jẹ́ pé ọkùnrin yóò ọ̀tá yín ni ó gò ìgéṣì yín dáńgbà àwọn tí wọ́n kó tó wá jáde tó wá jáde wá apologize pé òun ti ṣe Yorùbá ok àdèmọ̀ òkè ó yá ẹ̀jẹ̀ ká dáríjì bò tó lọ lónìí rẹ̀ dáríjì lọ́wọ́ àbá àti ẹ̀ vote àníṣọ́ nǹkan pa ìbọn pé mo ṣe mistake táwọn múlíkà o tí mo jẹ́ kó di speaker o mo lọ kọ́kọ́ ìgbésẹ̀ o ẹ̀ dáríjì mi gbogbo àti ń pààyàn lé Yorùbá o tó ń pààyàn sí Sunday Igboho mi sọ sí gbogbo àti iná ń jó lẹ́kọ̀ọ́ mi ò àwọn ṣọ́ọ̀bù gbogbo ṣọ́ọ̀bù tó ń jó lẹ́kọ̀ọ́ mi ò mọ̀ fún ọkọ̀ bọ̀ bọ̀ mo lọ fún wọn lówó ní north ẹ̀fọ́rẹ́jì mi Kaduna mọ̀ kówó lọ Kánò mọ̀ kówó lọ tẹ́jú ojú mi fún wọn lówó àwọn jàǹdà gbogbo sangros jó mi fún wọn kọ́ bọ̀ mi fún wọn égbè níbẹ̀ Kaduna Sókótó mọ̀ kówó lọ ẹ̀ tẹ́lẹ̀ pé Yorùbá ni kí lè fi wá pè náà ẹ̀yin kan wá jẹ́ kẹ́lẹ́ pé kíni kan ọ̀ntì tẹ bá rí i pé nǹkan tó ṣe wrong we are ready láti forgive pé òkè o ààrẹ láti forgive ẹ jẹ́ kó jáde kí bàbá yìí jáde pé òun ti ṣe Yorùbá ẹ dáríjì mí then from there àwọn ọ̀pọ̀ òkè ríà ẹ̀yin Yorùbá ẹ ti bá fẹ́ àwọn tí wà Yorùbá nation làwọn wà after àti fún election ẹni pé mi ní ẹni wá sọ̀rọ̀ mi ní wá sọ̀rọ̀ yẹn bí mọ́ ọ́ ti bá wọn lọ́dọ̀ ó ti apologize ẹni bá ṣe kí wọ́n ṣe Yorùbá nation ní after but tí ẹ báyìí yìí sí pé àwọn akọ́jáde àwọn tó pé no lọ́dọ̀ ẹ̀ ṣe ẹ̀rọ̀n ok díẹ̀ ẹ̀rọ̀n ó yá pínlẹ̀ gbóhùn sókè ìyá nǹkan tó parí ètò. Ṣe mọ̀ pé àwọn tó jẹ́ campaign manager bàbá ṣe mọ̀ àwọn gan mi rò pé bóyá wọ́n ronú dáadáa ṣe rí nǹkan tó wà níbẹ̀ pé I don't even think bóyá àwa ọmọ Yorùbá la máa decide destiny bàbá bó ṣe ń lọ yìí because when you look at the handwriting on the wall for me I think the odds is against him wọ́n ṣe tó mẹ́rẹ́kù náà nìkan ló máa jẹ́ kán wọlé because tẹ́ bá wò Igbo ò ní dìbò fún bàbá that is the truth wọ́n á dìbò fún Peter Obi àwọn Hausa náà wọn dẹ̀ ní dìbò fún bàbá no matter what ṣe mọ̀ pé ilé ayé yìí tíní when it comes to things like this everybody mọ olùkàdùkù mọ bí tí ẹbí ẹ wà ṣe mọ̀ so táwọn gbogbo àwọn Hausa bá dìbò fún tó ń dìbò fún Àtíkù táwọn Igbo dìbò fún Peter Obi táwọn Yorùbá kan dìbò fún bàbá táwọn kan míì náà tún lọ dìbò fún Peter Obi ṣe mọ̀ ló bá tán. It is better for us as Yoruba people to sit down and do the mathematics and know that the best option for us is Yoruba nation. We should not waste our money, we should not waste our vote, we should not waste our time fighting or trying to vote for any Nigeria kinikan. It's a waste of time. It's a waste of resources. Ẹ jẹ́ kí gbogbo wa ká kó gbogbo owó wa yẹn, gbogbo time wa yẹn, gbogbo energy yẹn ta fẹ́ lò fún Nigerian PDP, APC, whatever, Labour Party, wherever. Ẹ jẹ́ ká kó gbogbo energy yẹn ká fi campaign fún Yorùbá nation, ká fi campaign fún Odùduwà nation, kí gbogbo wa àwọn ọmọ Odùduwà kí gbogbo wa ká come together, ká ṣera wa lóṣùṣù ọwọ̀, ká fight for what will make our life better, what will make our generation life better. Ṣẹ́rí eléyìí, we are just wasting our time. Kò sí bí bàbá ṣe máa win. Kò sí bí bàbá ṣe máa win. Mi ṣe pé o ẹ̀yin APC ẹ má dẹ̀ bínú but ẹ̀yin náà ẹ jókòó kẹ́ ṣe mathematics yẹn. I'm not against bàbá at all. Wọ́n tí mo sọ earlier on ni pé tí bàbá bá dìde lẹ́ni tó bá sọ pé òkè ẹ̀yin ọmọ mi, we are now going home. À ń lọ sí ilẹ̀ wa, a fẹ́ create Odùduwà Republic wa nation wa, Yorùbá nation wa. I will follow Baba gladly. Màá dẹ̀ ní kí bàbá kan wá lo gbogbo orí wọn yẹn, agbárí wọn yẹn, gbogbo brilliance wọn yẹn. He's a brilliant man. He's actually a very, very
tough, rugged man, and you're too smart, to they were courageous. And I would want him to come and use that one to lead us. We need him. We need Babu Angu and Fashola. We need Fashola. You know, imagine Fashola as our president. Just imagine that brilliant. You understand? But come out waste energy one. Confession for Nigeria. What can waste energy? Both our Yoruba, Taba launch APC, PDP, we're wasting our time. Because if I say, I want to go, I want Fulani Hausa, don't want to get us around. Emi o ṣe mi ṣe pastor me dey more anything, but I think Atiku is your next president. So tabada mọ̀ pé ẹ fẹ́ bá wọn wà ní Nàìjíríà, ẹ jẹ́ kí gbogbo wa ká kúkú fight fún nǹkan tó máa benefit àwọn ọmọ wa. Yes, a lè jẹyà nsìn, but a mọ̀ pé òkè o, ìyà tá à ń jẹ fáwọn ọmọ wa ni. We don't want to go through this cycle of 80 years of problem. We don't want to go through that. Let us just work together now. Let us know kò sí baby ṣe rí gbogbo handwriting on the wall. Kò sí bí bàbá ṣe fẹ́ wọbẹ̀. Because the southern vote is already divided. It is already divided. Had it been kò sí Labour Party in nsìn, maybe we even gone, knowing the way our brother from the east is, one, he voted for Baba. Don't let us deceive ourselves. They will not. And some of our own Yoruba people too, the way they are feeling, they probably will know. Some will just sit at home. Instead of them voting for anybody, they will sit at home. Think, okay, any point? But the Hausas, they will vote for their own kind. Thank you, my Gani. Thank you. This time that's why you going to know something. I want you to be kábí ilẹ̀ kìí ẹlòmíì àwọn àwọn nǹkan káwọn náà gbọ́ wọn sì díẹ̀ kọ́mọ fi ilẹ̀ kìí ẹlòmíì tí àwọn náà wọ́n tó mọ́ tó wọn ọmọ tí wọn náà ókè àwọn àbádọ́ ọmọ tí wọn kábí ilẹ̀ kìí dídí ọmọ tí yín àbí tí wọ́n lẹ̀ gbọ̀n wọn àwọn òpònú ni wọn àwọn náà àfọ ọmọ tí wọ́n lẹ̀ ọmọ tí yóò ti bẹ̀rẹ̀ àwọn àti ẹni ọmọ tí yóò ti bẹ̀rẹ̀ àti ilẹ̀ kìí ẹlòmíì gbé ọmọ tó yẹ ká bóòtù ọmọ tó wà Hausa náà bó ṣe máa ń náà ní ẹ like what you just said now pé àtìmúnà election yẹn ọwọ́ Ọlọ́run ló wà mo gbé ìṣeré pàápàá àtìmúnà election pàápàá mi rí nǹkan lè gẹ́ tó lè gẹ́ tó tọ́ọ̀dù mi mọ́ bá ifẹ́ ṣe because now Kwangwado ti jáde nsìn Kwangwado wọn ló ní ìbò north ó máa divide ìbò Àtíkù fúnra ẹ̀ ní north ó máa split Kwangwado bó ti wà ní north pàápàá mo fẹ́ ìbò ó fẹ́ ìnà Àtíkù afẹ́ ìnà bẹ́ẹ̀ mọ́ ìkéré ni bí bébì ni ọjọ́ ọmọ ẹ̀ ló ti lè dìbò eré àyẹ̀mú so ìyẹn tí ó divide ìbò nìyẹn ti bí náà bí nsìn. That's when they will come together at the end. àwọn yìí tura náà ti dé èké sí bàbá aṣíwájú náà bíi kí náà ti dán ọ̀hún yẹn ti east mo ti predict kí ni láti over 4 or 5 years ago kó máa happen pé ká fi mọ̀ṣọ̀ kan I'm telling you pé gbàyà tètè bẹ̀rẹ̀ Yorùbá nation mo sọ dáìmọ̀ ní ó bẹ̀rẹ̀ ká filẹ̀ fún àwọn Ìgbò pé ká lè gbára wọn lọ́wọ́ àwọn adigunjẹ́ra yìí mo sọ ti àwọn tó pé no mo ní ọgbọ́n agbọ́dọ̀ bẹ́ẹ̀ pride wa àmọ́ wọn bí o like wa wọn like wa but ká fẹ́ pride ká lè gbára wọn lọ́wọ́ àwọn Fúlàní yìí pé because wọ́n mọ̀ pé àtàwọn méjì máa wà divided kò sọ pé àìfẹ́ gba ara lọ́wọ́ mo ní Ìgbò ló kọ̀ ní táìmù ẹ̀ mo ní àwọn ìṣe pé aláàjì Ìgbò wọ́n ti wọ́n fi àjẹ́ wátàbí Jonathan náà irú Paul Ayan sì ọdún bá ti wá jẹ́ mẹ́ tọ́jú pé àrí nǹkan tó tí kò bá dé iwájú ìbáyìí wọn gbọ́n yọ ti lọ́gbẹ́ Yorùbá wọ́n hate wa bí ìgbẹ́ ni but àmọ́ yẹn but ọgbọ́n náà fi gba ọlọ́wọ́n bí làánú ìdí ń sìn ok ẹ jẹ́ ká gbọ́ ẹ jẹ́ ká bẹ́ẹ̀ pride wa pé ok àwọn bá ń bi wọn láì gbọ́ ẹ jẹ́ ká gbọ́ ara wa náà dẹ́ àmọ́ bá ti máa ṣẹ́mọ̀ ẹ máa kọjú sí àwọn eléyìí ká méjì ká work together ẹ ká fún wọn láàyè àwa ti ṣe tiwa ẹ má jẹ́ kí everybody jáde gẹ̀ẹ́sì wọn táìmù yẹn àtẹ̀tí bẹ̀rẹ̀ Yorùbá nation táìmù yẹn o mo ti sọ̀rọ̀ yìí mo ta 5 years ago mo ti sọ̀rọ̀ yìí fún àwọn tó bá ń tẹ̀lé mi kí wọ́n wo previous video mi mo ti sọ pé Yorùbá kọ́ ló kàn Ìgbò ló kàn iṣẹ́ Yorùbá kọ̀ọ̀kan ló kàn mo ti sọ tipẹ́tipẹ́ pé Ìgbò ló kàn tẹ́wọ́n tó pé ẹ fẹ́ kí Ìgbò di president Nàìjíríà ẹ jẹ́ kó máa lọ Ìgbò dáadọ́ pé Ìgbò lè wọ́n di pọ́tàpù kan tó ń jà fún wọ̀ọ́rí ẹ̀sùn wọn ti second class citizen why they keep on that injustice against these people pé ẹ̀fẹ́ kí Ìgbò di kankan ẹ̀dẹ̀fẹ́ kí wọ́n sí Nàìjíríà tí wọ́n àǹfààní pé ẹ̀rọ kí wọ́n ẹ̀yẹ́ kọ́ máa lọ́nà wọn náà ẹni wọn fẹ́ kọ́ ẹni wọn lè dẹ́ni tí ẹ̀dẹ̀fẹ́ kí wọ́n sí Nàìjíríà tí kan bá ti bọ̀ Yorùbá dúró síbẹ̀ pé àwọn máa wọn dùn ní. nǹkan tí àwọn Fúlàní ṣe fáwọn náà làwọn ṣe fáwọn Ìgbò náà làwọn náà ṣe fáwọn Ìgbò this reality àwọn náà sọ pé àgbà ẹ jẹ́ kí káàjọ gbà ẹ jẹ́ kí àwọn pé ẹ jẹ́ kí àwọn kẹ̀lẹ́bù ká kọjọ sí pọ̀ náà from there adéwà pín ọkọ̀ àgbà lọ́nà lọ
agbọ́dọ̀ kó gba ọlọ́run àbú yìí ná agbọ́dọ̀ kó gba ọlọ́run náà àwọn èèyàn sọ pé láíláíláíláí àti wájú lórí ọjà àti olófin the president kí ló fi lè fún ibo kí ló yẹ ká support àwọn ibo ní táìmù ká ti gba ọlọ́run àbú yìí ná ká gba ọlọ́run ọmọ yìí ti wọn àti ẹ̀sìn nàìjíríà ní táìmù àwọn ọgbà ọlọ́run ní táìmù we vote together middle belt máa support wa south africa náà àwọn náà support láti vote fún kìíní bá dẹ̀ sí láwọn méjì bá jọ tàbá tí wọ́n yí ní ti máa láàrin wa maybe 100 years wọ́n lè má dọ̀wọ́ àwọn obìnrin mọ́ tí táwọn tí ìrẹ̀bí ní southern kaduna pẹ̀lú middle belt pẹ̀lú jẹ́mọ̀ tó ní agbọ́n àwọn kọ́ọ̀tù láti àdán kóra wọn agbọ́n àwọn kọ́ọ̀tù kóra wọn láti gbàgbá ẹ̀ tán tí middle belt pẹ̀lú south and south west tájọ ṣiṣẹ́ together the south east tájọ ṣiṣẹ́ together ó máa ń tì fún àti gba lọ́wọ́ àwọn wọ̀nyí bọ̀dá kọ̀ brilliance ò jẹ́ ká gbà brilliance ni pé èmi ló kàn mí nígbà ibi yorùbá ni olúbàdébìlẹ̀ ilé ọwọ́ náà ló wà sí àfẹ́sí nàìjíríà ló fi àjẹ́ wọ̀nyí àfẹ́sí nàìjíríà sí bọ́dọ̀ bá ó máa ń ṣe fún wa pé ẹni wá kò kí mo sọ dà mí ẹni wọn ní àwọn onígbà ibo náà ibo ń sọ ibo you never vote for us we never vote for wa àwa náà ṣe alẹ́ àdìgbò I never vote for ibo ṣé yorùbá nìkan lè gbé ọmọ àtúnwọ̀ wọlé ni kò lè gbé wọlé májì kò lẹ́fi ṣé àwọn tí náà àwọn náà yìí ní chance wá lọ because ìbò nàìjíríà àwọn yẹn ló pọ̀ sí jù ẹ̀fọ́ Kánò gbẹ̀dọ̀ wà pápá tó dé wà mẹ́rin sí àdúgbò náà tó wá àdúgbò náà tó wá so tó bá di kàránkì lágbẹ́ wọn gẹ́ẹ̀tì two of them wọ́n lè tọ́kọ́ lè fọ́ọ̀mù gọ́ọ̀mù national unity wọ́n ti bá di kàránkì yẹ́ ẹ̀tọ́ méjì akọ̀ fọ́ọ̀mù ẹni méjì akọ̀ fọ́ọ̀mù ẹni tó pé kò wọ́n lé ọkọ̀ wà dànù wọ́n lé ọkọ̀ wà dànù. I'm telling you, I'm making phone together. No, to the north. They can do it. They can do it. I can phone I took Balu, and the former Tony, never say, is that the one law, the former. Talking about the here we want for a baba. Couldn't get the total, whatever, okay, and the phone, and the family, and the former. Ó tán ni ẹ wọ́n ti máa ṣe ẹ̀sìn náà sí ni ẹ bó tó pé àwa greatness máa pé àkọ́ àfẹ́ kí ìbò débẹ̀ àwa ló kàn àwa kò dẹ̀ kàn wá ọba ó ti lo slọ́ọ̀sì tiwa àti èrò pé ọba bá àti ẹ̀gẹ́ nìkan bẹ̀ ó ti lo tiwa ẹ̀ kà ní sùúrù kàkú tí bá dé pé àwọn àlè wọ́ọ̀dù gẹ́gẹ́ bàbá yàrá nígbà tó sọ̀rọ̀ òṣìṣẹ́ ọ̀dẹ̀ bàbá yàrá nígbà òṣìṣẹ́ ọ̀dẹ̀ náà wọ́n ṣọ̀dẹ̀ náà bàbá yàrá nígbà òṣìṣẹ́ ọ̀dẹ̀ náà wọ́n sọ pé kíní kan ọmọ kan náà ṣe náà torí pé wọ́n mọ̀ pé ọgbọ́n rẹ̀ dàbí gbára lọ́wọ́ àwọn obìnrin yẹn ní táìmù yẹn even though I have not even supported any election kankan but at the same time káwọn ọmọ ṣe wá nígbà bá bọ́sùn méjì tí ọmọ ẹ̀ náà kọ́kọ́ ló ṣe tiẹ̀ so but àwọn oyin wa wọ́n refuse to understand Nàìjíríà ò lè work láíláí forever kò lè work forever kò sọ́gbọ́n ẹ̀ ni àgùntàn pàṣẹ lámẹ́ta àgbà máa pariwo ń bí náà ni àwọn aṣáájú ní wọ́n ti jókòó àwọn dání wọ́n pè ẹnu wa ò lè kó ṣé ọmọ ìnáwó wọ́n pè ẹnu wa ò lè kó ẹnu wa ò lè kó lọ́dọọdọ́ torí pé àwọn greedy politician wa nílẹ̀ Yorùbá lè wọ́n ti ṣe díẹ̀ pé àwọn èmi lókàn bí aṣáájú lọ nílẹ̀ àgbẹ̀ àbújáde ìbájú àgbà yìí ti ẹ̀ ń sìn ẹni náà àbújáde adéwé èmi lókàn ṣé Ìgbò kì í ṣe Nàìjíríà ni ẹ jẹ́ kó máa lọ náà ìjọba ti ń bọ̀ ní south ìnáwó gan bẹ́ẹ̀ náà ní àwọn southern Kaduna so I mean north west báwọn north west lọ́wọ́ gan ni ẹni tí bá ti ń bọ̀ north west lọ́wọ́ gan ẹni tí bá ti bọ̀ north west ànáwó gan bẹ́ẹ̀ nǹkan dáwà náà ṣe south west náà fẹ́ máa náwó gan nǹkan dáwà ti ń bọ̀ ní south so we are in trouble carry the other way by my side Nigeria that's the only way out but ibi kan tí ààrẹ ṣe léyìn ní ìṣẹ̀lẹ̀ máa help wa out wọn kò lè ṣẹlẹ̀ díẹ̀ àpò máa help wa out pé à ń ṣe election àyíká àwọn ayẹyẹ àgbàgbé election gbẹdẹ gbọmọ lè work so gbọmọ tó bá fẹ́ kí ọdún kan máa campaign nìṣó kò lè work pé pẹ̀lú election ẹ mọ kó dá ẹ mọ mi fẹ́ sọ nǹkan bóyá military government ìlànà ní àti nìkan military government àbí ọ̀ afọ méjì. Money, I'm telling you, I don't know. Tí wọ́n ti jẹ̀bi ló ń délé de tẹ́lẹ̀.
ó ti sùn ó ti wá jíǹsì ó ti sùn ó ti jí Peter Moyo Adéyẹsí Adéwọlé padà tún láti jẹbi òun ló di eléde tẹ́lẹ̀ ó ti wá oríṣiríṣi ẹ lọ àwọn Tinubu yìí ò ní pa mí àwọn náà mú yìí ìgbọ́dọ̀ kan dùn pé ẹni pé kí ni yóò dáadé support yìí ó ní ẹbí bí wàá fọmọ fẹ́ gbin lára ni ẹ̀ẹ́dẹ̀ ni pé ìlú dẹ̀ ń bàjẹ́ lọ ẹ̀tẹ̀ fẹ́ kíá ó ga o anyway ẹ̀yin èèyàn mi àti try ìdálẹ̀ ṣe Ọláyínní how are you I try ìdálẹ̀ ṣe but àwa ò ní change ways wa àwa ò ní change agbọ́dọ̀ ẹ jẹ́ kí àtúwájú jáde jáde bá ti jáde tó bá ti apologize fún ọmọ Yorùbá pé àwọn ṣiṣẹ́ wa ẹ dáríjì mi ní pé mo support the Yorùbá nation but máa ń dé báyìí ni pé òkè bá ti kọ́ dé sọ pé instead tí mo bá dé pé kọ́ dé wá ọgbọ́n kan pé ẹ dáríjì mi ó ti pè yín báyìí à ń sọ ọgbọ́n pa mọ́ pé ó gbọ́ ẹ kí ẹ tí mo máa dáríjì owó ọkọ̀ jáde náà pé òun ti ṣe Yorùbá pé òun ti ṣe Yorùbá òun ló ń ṣe Yorùbá o ìyẹn ìdáhùn pé yes lóòótọ́ máa yìí rẹ̀ ọ̀tẹ́ báyìí claim pé tẹ́ẹ̀rí nǹkan tó ṣe tẹ́ báyìí ṣáìdì àwọn máa go after him tó báyìí fẹ́ máa gbé ẹ̀kẹ́ tó bẹ̀ mọ́ ẹ̀mọ̀ kò tí ò dá ẹ̀mọ̀ pé nǹkan tẹ́ ń ṣe ìwòdá ẹ̀fẹ́ máa gbé ẹ̀mẹ́ gbẹ́rẹ́ ẹ̀mọ̀ wa lókun ẹ̀mọ̀ bí ìbẹ̀bẹ̀rẹ̀ ó ní a máa fi ilẹ̀kẹ̀ àwọn lọ fi Ghana ń di Ghana lọ́mọ sí di Ghana lọ́mọ fi ilẹ̀kẹ̀ sí di tẹ́lẹ̀ ọmọ wa tí ò ṣe dáadáa lẹ́fẹ̀ẹ́ ilẹ̀kẹ̀ lẹ́fẹ̀ẹ́ fọmọ ọmọ tó ṣe dáadáa ẹgbẹ́ kámẹ́rà síwájú dáadáa ní ọmọ yọ ẹgbẹ́ kámẹ́rà yẹn síwájú so ṣe ní kọ́ni fẹ́ sọ sí ọmọ ìkàtó kúrò nínú ètò ṣe ní kọ́ni fẹ́ sọ ìkàtó kúrò nínú ètò. Kò sí much ju pé kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá gbogbo wa pé kí n dúpẹ́ lọ́wọ́ wa pé gbogbo wa ṣe àkúṣẹ́ gbogbo àwọn tó lọ fún riot ní ṣé on the 12th thank you very much money riot protest thank you very much gbogbo àwọn tó ń contribute one way or the other fún wa láti gba ilẹ̀ wa ẹ ṣeun àdúpẹ́ ẹ jẹ́ ká continue pé kí gbogbo wa anything tá a bá ní láàrin ara wa ká parí any wàhálà tó bá wà láàrin ara wa ká má jẹ́ pé kí èdè àìyedè kó wà àárín wa iṣẹ́ ṣì pọ̀ fún wa láti ṣe ibi tá à ń lọ jìnnà mọ́ o but àwọn nǹkan díẹ̀ ṣì wà lọ́nà wa so don't let us give up let us keep marching on we can see our glorious nation is just right there we must not give up we must try our best to ensure that we get to our destination and I believe pé ní agbára Ọlọ́run Elédùmarè àmàdélé lérí pé kí a ṣera wa ní ẹyọ kan ẹ má jẹ́ ká ní ẹni wàhálà láàrin wa mọ́ ẹni ìjà ẹ jẹ́ a parí ẹ̀ let us work together ẹ ṣé gan ni o thank you very much everybody thank you sir for inviting me as well thank you Akogun thank you very much sir. Báyọ̀ kìíyá kankan láti wá kọ́lé ayọ̀ lọ́dọ̀ ọ̀rọ̀ ọ̀rẹ́kùn àrà ọ̀tọ̀ tí ò ní já ọtílẹ̀ the king of property and multi-biz concept ọ̀pọ̀ tó ti fẹ́ràn tí wọ́n ló ti ń kọrin ọpẹ́ tí wọ́n sì ti dorí lé tara wọn èyí tó wá sí kọ́kọ́rọ́ tó ìwọ náà wá jẹ́ alábàápín nínú ọ̀fàdé aláìlẹ́gbẹ́ láwọn estate king of property the living gold estate mọ̀lárèrè ìdíròkò ní first terminal bridge bọ́líyà Ìbàdàn ọkọ̀ sì tún ní living gold estate fọlárin sẹ́ríkì tó fún phase 3 living gold estate òun òṣà ọkọ̀ tìmí mọ́líyà Ìbàdàn pẹ̀lú èyí tó wà ní ìdó ẹ̀rú àrò agbègbè ológun ẹ̀rú ní Ìbàdàn èyíkéyìí tí a bá yàn láàyè ìrọwọ́rọsẹ̀ lẹ́mọ̀ gbalẹ̀ yín pẹ̀lú owó péréte àǹfààní sọ díẹ̀ installmental payment ó wà lọ́wọ́ king home property àjẹpẹ́gbogbo ọ̀bájìnà lákìíkò ẹ kàn sí king home property lónìí ní Kushas shopping complex Mania junction off Akínyẹlé local government secretariat Ìbàdàn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08030943013 tàbí 08033770513 pẹ̀lú king home property and multi-biz concept wà kọ́lé ayọ̀ nírọ̀rùn. Princess Moyo. Thank you very much, sir. Princess, thank you, sir. Sir. Thank you, sir. Yes, sir. Thank you, sir. Yes, sir. Sir. Now, ẹ̀yin wọ́n ṣe rí àti sọ́dọ̀ àti sọ́bọ̀ wọ́n kò sọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ẹ̀mí kọ̀ máa yẹn torí pé
àdìsọ láti nǹkan dára bá ṣe rí sí àdìsọ ó lè má dùn mọ́ lómi nínú gbogbo àwa òótọ́ làwa ń sọ àdìsọ. Welcome to David Hamilton, voice 234, the voice of reason. Telling the story as it is. Analysis that hits home to people that matters globally from London, England. I am your host, the man behind the microphone, Mr. T. For all your social media advertisement and all your events screened live, contact us and you will be glad you did. Follow us on our Facebook and YouTube channels. Let's kickstart the show as you sail away with us. Enjoy the stream. Let's go.